gbé ogun ẹ̀ wọlé ó máa jáde nísìn ẹ wò lọ́dọ̀ ní straight. Mo kí gbogbo wa nínú ilé, mo kí àwọn èèyàn, mo kí àwọn bàbá, mo kọ́ ọmọdé, mo kágbàlagbà, mo kọ́kùnrin, mo lè kí obìnrin. Gbogbo wa pátápátá la kí o fún ọjọ́ ti tòní. A máa bẹ̀rẹ̀ tó ti alẹ́ òní. A lè má pẹ́ rárá because kò pẹ́ púpọ̀ táwa náà dé láti lọ ṣiṣẹ́. Orí bẹ́ẹ̀ àtúnjáde bá àti ìjẹun alẹ́ bọ̀ kò sí wàhálà. Iṣẹ́ ìran wa là ń ṣe, iṣẹ́ yìí ó ṣe kókó gidigidi gan, ó ṣe kókó gidi gan. Elédùmarè ọlọ́jọ́ tòní kò wá ní fi wálẹ̀. Gbogbo àwa táwa tí wọ́n bá wa pín tó yẹ, bá wa pín tó yìí síta, bá wa like tó yẹ, bá wa subscribe lé lórí, tẹ́ bá ti subscribe. Tí máa ṣe ń sọ, àní Elédùmarè ọlọ́jọ́ tòní kò ní fi gbogbo wa sílẹ̀. Bọ́ká tó wá máa lọ sórí ètò ní títa lẹ́ òní, mo kí ìyá wa Mrs. Modúpẹ́ Onítìrẹ Aya Abíọ́lá, màmá tó ń ṣiṣẹ́ takuntakun. Gbogbo ọmọ Yorùbá ló mọ̀ lóore pẹ̀lú gbogbo iṣẹ́ tí màmá ń ṣe. Elédùmarè á máa wà pẹ̀lú wọn, jíjáde wọn, wíwọlé wọn, ààbò Ọlọ́run á máa wà lórí wọn. Gbogbo ẹ̀yin ọ̀tá tẹ̀ ń wá màmá, gbogbo yín lẹ máa filẹ̀, ẹ máa fi ṣaṣọ bora láṣẹ Elédùmarè. Bẹ́ẹ̀ ni gbogbo yín pátápátá ni kò ní kọ èèyàn kan. Gbogbo yín pátá báyìí ni a máa jàkàrà yín, àwọn ò ní jàkàrà yín, àwọn ọ̀tá, àwọn ara yín náà lẹ máa jàkàrà ara yín. Ó ti di dandan bẹ́ẹ̀. Mo wá kí gbogbo àwọn ìyá wa àtàwọn bàbá wa tó ń jọ ń ṣiṣẹ́ pẹ̀lú màmá, tán ò gbójú síta, àtèyí tó gbójú síta, àtèyí tó gbójú síta, gbogbo yín pátápátá ni mo kí ni pé à ń kí yín takuntakun. Gbogbo yín ibikíbi tẹ́ bá wà, ìlú oríṣiríṣi tó ní kálukú wà, gbogbo yín pátápátá, gbogbo àwọn màmá wa àtàwọn bàbá wa, ẹ̀gbọ́n àtàbúrò àtọmọdé àtàgbàlagbà, gbogbo wọn pátápátá là ń kí pé ẹ ṣe gidigidi wọn pẹ̀lú gbogbo iṣẹ́ tẹ̀ ṣe. Elédùmarè ọlọ́jọ́ tòní kò ní wá fi ilẹ̀. Mo wá kí bàbá wa Black Lion. Bàbá, gbogbo ọmọ Yorùbá ló mọ̀ lórí. Ọmọ Yorùbá tó bá mọ̀ lórí, mo máa sọ kó larí mọ́lẹ̀ kó kú dànù. Ó kù sí wọn lọ́wọ́, ìyẹn kù sí wọn lọ́wọ́. Bàbá, gbogbo ọmọ Yorùbá ló mọ̀ lórí wípé ẹ ṣe iṣẹ́ tẹ̀ ṣe takuntakun, iṣẹ́ tẹ̀ ti ṣe láti ìbẹ̀rẹ̀. Wọ́n ní pé tọmọ kékeré bá tẹ́rí sí orí àpá, gbogbo iṣẹ́ tẹ̀ ṣe pátápátá ẹ ṣáàjà máa wò lọ. Bàbá, ẹ ṣe gidigidi gan pẹ̀lú gbogbo iṣẹ́ tẹ̀ ṣe. Elédùmarè á máa fi ààbò tó nípọn látòdì ọ̀run, á máa fi bò yín nínú kíbi tẹ́ bá wà. Elédùmarè á máa wà pẹ̀lú yín, jíjáde yín, wíwọlé yín. Alágbára Elédùmarè Ọlọ́run kò ní fi yín lẹ̀. A máa tan ìmọ́lẹ̀, a máa fi yí yín ká. Mo wá kí bàbá wa Ìjìnlẹ̀. Bàbá Ìjìnlẹ̀, bàbá ẹ̀yin náà ń ṣiṣẹ́ takuntakun o. Èèyàn tó bá mọ̀ lóore ni ò mọ̀ lóore o. Ṣe pé kéèyàn jáde síta kó wá máa gbé ohùn sórí afẹ́fẹ́ ni, àbí kó jókòó kó wá máa sọ̀rọ̀ lórí afẹ́fẹ́ ni. Ṣé ó rẹ̀ pé ó easy ni? Kò yé àwọn èèyàn kan anyway. Àwa tó yé ló yé, àwọn tí ò yé ni ò yé. A kí yín gidigidi gan pẹ̀lú gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe. Elédùmarè á máa wà pẹ̀lú ẹ̀yin náà, kò ní fi yín lẹ̀. Jíjáde yín, wíwọlé yín, ààbò Ọlọ́run á máa wà lórí yín, lórí ọmọ, lórí ìyàwó, lórí gbogbo ẹbí tó bá súnmọ́ yín pátápátá. Gbogbo wọn pátápátá Elédùmarè á máa wà pẹ̀lú wọn. Mo wá kí gbogbo àwọn ìyá wa náà tó ń gbóhùn sórí afẹ́fẹ́, tí wọ́n sùn tọ́lọ́run fún wọn ní agbára tó fi ń ṣiṣẹ́ yìí, àtàwọn bàbá wa, gbogbo wọn pátápátá ni mo kí, tí mo yọ ẹnìkankan sílẹ̀. Ọlọ́run á máa fi ààbò, á máa fi bò yín. Ohùn tẹ́ máa gbé sórí afẹ́fẹ́ tó máa bí ọmọ aráyé nínú, Elédùmarè ò ní jẹ́ ẹ sọ. Ohùn tẹ́ máa gbọ́ tó máa ṣí gbogbo etí ọmọ aráyé, Elédùmarè á máa fi sí yín ní ọkàn. Agbára àti òkun rẹ̀ Ọlọ́run á máa fi fún yín láṣẹ Elédùmarè. Mo wá kí yín gidigidi gan gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe ni pé ọmọ Yorùbá ló mọ̀ lóore. Ibikíbi tẹ́ ẹ bá wà, ọmọ Yorùbá mọ̀ lóore. Ẹ ṣe gidigidi gan. Mo wá kí gbogbo àwọn mídíà, èyí tó gbójú síta àti èyí tó gbójú síta, ibikíbi tó ti wà tó ń ṣiṣẹ́ yìí, gbogbo ọmọ Yorùbá ló mọ̀ lóore. A kí gbogbo yín pátápátá ní pé Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Ọmọ Ọlọ́run Elédùmarè á máa wà pẹ̀lú yín. Mo wá kí bàbá wa, mo wá kí ìyá wa bíbí ọmọ Yorùbá pẹ̀lú gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe. Gbogbo yín pátápátá ni mo kí. A kí yín gidigidi gan. Mo kí bàbá wa ọmọ ìlú Ìṣẹ́yìn. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn tí mo bá lè dárúkọ, bàbá Bíkí Báàsì, bàbá wa Olúṣọlá Honorable, gbogbo wọn pátápátá, everybody mo kí ní pé iṣẹ́ tá ń ṣe, iṣẹ́ takuntakun. Àti ìyá wa Timi J, mo kí àwọn náà. Gbogbo pátápátá ni mo kí. Èèyàn tí bá rántí lórúkọ màá kí yín ní pé tá iṣẹ́ tá ń ṣe. Mo dẹ̀ kí ìyá wa Àjàkáyé náà, mo kí àwọn náà. Mo kí gbogbo wa pátápátá tá à ń ṣiṣẹ́ takuntakun yìí, gbogbo wa pátápátá ni mo kí ní pé Elédùmarè ọlọ́jọ́ tòní kò ní fi wálẹ̀. Mo wá fi kíkí mi wá fi parí. Mo wá fi kí bàbá Ades, ọmọ Yorùbá mọ̀ lórí pẹ̀lú gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe. Jíjáde yín, wíwọlé yín, Elédùmarè á máa fi ààbò ẹ̀ tó nípọn látòdì ọ̀run, á máa fi bò yín. Gbogbo wa pátápátá ni mo kí. Mo wá kí àwọn tó máa ń comment lórí ètò yìí, tó
tó ń encourage wa, àwọn náà dẹ̀ encourage wọn, à ń ṣí wọn lójú, à ń ṣí wọn lọ́kàn, gbogbo wọn pátápátá ni mò ń kí ní pé Ọlọ́run ọlọ́jọ́ tòní kò wá ní fi wọ́n lẹ̀, jíjáde wọn, wíwọlé wọn, ààbò tó nípọn láti òde ọ̀run á máa fi bò wọ́n. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ náà ni à kí yín náà, bọ́ gbogbo iṣẹ́ tẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ bá yíwà padà ẹ máa filẹ̀, ẹ máa fi ṣaṣọ bora láṣẹ Elédùmarè. Mo kí yín, mo tún kẹ́yìn náà bẹ́ẹ̀, mo wá kí ìyá wa tó wà lórí ètò báyìí tó jẹ́ pé àwọn náà alákọ̀ọ́kọ́ tó kọ́kọ́ comment. Mo kí yín ìyá wa Anna, mo kí yín pé ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò títàlẹ́ òní, ni pé Ọlọ́run Elédùmarè ọlọ́jọ́ tòní a máa bá yín gbé ibikíbi tẹ́ bá lọ, níwájú, lẹ́yìn, lápò ọ̀tún, lápò òsì, Elédùmarè a máa tẹ̀lé yín kiri. Ẹ ṣé gidigidi gan. Àtẹ̀yìn tẹ́ ẹ̀ tún comment sórí ètò náà tó jẹ́ pé abẹ́ ètò lẹ́wà, gbogbo yín náà la kí ń pọ́ Ọlọ́run a máa wà pẹ̀lú yín, tó tẹ̀ jẹ́ pé ẹ̀yin ọ̀tá lẹ pọ̀ jù nínú orí ìrìn àjò yìí. Èmi á máa gbàdúrà fún yín pé Ọlọ́run ẹlọ́jọ́ èní tó ń ka wákàtí báyìí á wá lo agbára ẹ̀ látòdì ọ̀run, á fi kàn yín láyà, sódà àyà yín á lè ṣe ohun rere fún ìran ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ náà ni mo kí yín, gbogbo wa pátápátá ni mo kí pé Ọlọ́run kò ní fi wálẹ̀ o. Mo kí gbogbo wa o, gbogbo wa pátápátá, mo kí ìyá wa Dayọ̀, mo kí ìyá wa Ẹniọlá, mo kí bàbá wa The True Set You Free, gbogbo wa pátápátá ni mo kí. Àtàwọn tá a tún sì máa padà wá náà, gbogbo wa pátápátá ni mo kí nípa Ọlọ́run kò ní fi wálẹ̀ o. A máa fẹ́lẹ̀ máa fi bẹ̀rẹ̀ ètò ti alẹ́ òní náà, bẹ́ẹ̀ dá sí bẹ̀rẹ̀ ní àná, a tún máa fẹ́lẹ̀ yìí tún bẹ̀rẹ̀ ètò títàlẹ́ òní. Bọ́ká tó wá fi eléyìí bẹ̀rẹ̀ ètò títàlẹ́ òní, ká tó fi eléyìí bẹ̀rẹ̀ ètò títàlẹ́ òní, mo kí wa lẹ́ẹ̀kan sí pé Ọlọ́run Elédùmarè ọlọ́jọ́ tòní kò wá ní fi yín lẹ̀ o. Ẹ bá wa pín ètò yìí síta, ẹ bá wa like ètò yìí, bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́ ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe sórí ètò yìí, ẹ má gbàgbé láti bá wa fi ọwọ́, ẹ bá wa fi subscribe sí orí ètò títàlẹ́ òní. Àwọn tó wá ń pín ètò yìí, àwọn tó ń like, àwọn tó dẹ̀ ń subscribe sí lórí, ọwọ́ yín láṣẹ Elédùmarè ẹ̀ ní fi gbọ́mọ sí o, ẹ̀ ní fi gbọ́mọ sí. Jíjáde yín, wíwọlé yín kò ní ṣe kí ni, kò ní di ìbànújẹ́ fún yín. Tẹ́ bá ṣe ń wọlé, tẹ́ ṣe ń jáde, ire ayọ̀ ló máa tẹ̀lé yín lọ́jọ́ ayé yín gbogbo. Kò síbi tíbi tẹ́ dé, kọ́ bá pé igba mo wà pẹ̀lú Abacha láṣẹ Elédùmarè Ọlọ́run á wá wà pẹ̀lú gbogbo wa. Mo kí wa o, mo kí gbogbo wa pátápátá ní pé Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ máa fi eléyìí pẹ́, mo tún mọ iṣẹ́ síwájú, ẹ jẹ́ àfi eléyìí sáré fi bẹ̀rẹ̀ ètò. Ó ní tàbá fi eléyìí bẹ̀rẹ̀ ètò, àwa gbọ́ ọ̀rọ̀ láti ẹnu bàbá wa Adélé, lórí Adélé, àìtún gbọ́ àwọn ọ̀rọ̀ ti update. Ó ti wà níta o, bọ̀ a tún máa play lórí ètò yìí alẹ́ òní, ká tó wá máa ṣe kí ni, ká tó máa play àwọn nǹkan tó yẹ ká play lórí, ká tó wá ṣe kí ni, ká wá kán sórí ojú àgbàmì. Bàbá Ades náà wà lórí ìjókòó, wọ́n lè má ti wọlé, àwọn náà ń gbọ́ wá báyìí. Lẹ́ẹ̀kan sí, mo kí wa o, gbogbo wa pátápátá ni mo kí pé Ọlọ́run ọlọ́jọ́ èní tí mo máa ń sọ́sẹ̀ kò ní fi gbogbo wa sílẹ̀ o. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa like ètò yìí, ẹ wá máa bá wa ṣe kí ni, ẹ máa bá wa subscribe lé lórí. Iye hour tá máa lò, iye wákàtí tá máa lò, ó ṣe kókó. A lè má pẹ́, tí mo ṣe sọ, a lè má pẹ́ lórí ètò, a ní pẹ́ lọ títí, bọ́ èyí tá máa lò, à lò lásìkò tó yẹ ká lò. À ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe lórí ẹ̀ pápápá lé lórí. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ ṣé gidi gan. Ẹ máa bá wa ká lọ lórí ètò títàlẹ́ òní. Fídíò arákùnrin ó ti di dandan ká máa play ẹ̀, ó ti di dandan ká wà máa play ẹ̀ nígbà lẹ́kọ̀ọ̀kan, a máa play ẹ̀, ẹ̀rí pa play ẹ̀ lánàá, a tún máa play ẹ̀ lálẹ́ òní. Gbogbo ẹ̀yin ọ̀tá, gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wà ní ilẹ̀ Yorùbá, tẹ́ ń pa àwọn èèyàn, àwọn tó bá ti fẹ́ yọ ọmọ Yorùbá kúrò nínú oko ẹrú, tẹ́ máa ń pa wọ́n. Ọlọ́run sọ fún yín, Elédùmarè rán mi sí yín pé the game is over. Gbogbo àwọn tẹ́ ti pa, wọ́n ń béèrè ẹ̀san ni gbogbo wọn ń béèrè báyìí. Ẹ̀san gidigidi gan ló ń béèrè. Ẹ̀san tó dẹ̀ ń béèrè yìí, wọ́n máa gbẹ̀mí yín náà lọ. Wọ́n máa gbà yín, ẹ̀yin náà lọ bá wọn padà, ẹ̀yin lọ bá wọn níbi tó wà ní. Ẹ̀san yẹn ló ń béèrè báyìí. Ẹ lọ béèrè lọ́wọ́ gbogbo àwọn babaláwo yín, ẹ lọ béèrè lọ́wọ́ aláàfáà, ẹ lọ béèrè lọ́wọ́ oníṣègùn, ẹ lọ béèrè lọ́wọ́ wòlíì, ẹ lọ béèrè nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀san ló ń béèrè. Ẹ̀san ló ń béèrè.
àní ọmọ Yorùbá mo tún wá ń sọ fún yín pé ọmọ Yorùbá ti kúrò nínú oko ẹrú ó lè má yé yín bọ̀ ọmọ Yorùbá ti kúrò nínú oko ẹrú mo wá fẹ́ rán tẹ̀ má ti lọ síbi yẹn tá bá ti bẹ̀rẹ̀ tó máa kán sórí yẹn ó yá ẹ máa bá mi ká lọ ná ẹ ṣe kọ́. ó ti tó àti lódodo tí mo bá ṣiṣẹ́ èmi ni ọ̀rọ̀ pé kí wọ́n take life Abraham Sanya ó gbé mi sínú carton fridge lọ fi cargo mi wá sí Nàìjíríà láì ṣe ẹrù because I had so far lásán nígbà tó ń sọ ọ̀rọ̀ yẹn fáwọn tó máa pa Sergeant Kenneth ó wà nínú wọn ó ní màmá yẹn ní kíní táwọn obìnrin mọ̀ fi ń yarun ìlàrí ọlọ́wọ́ mẹ́ta onígi yẹn tó bá ti ń jáde lọ ó máa yà kìbọ̀ àrùn ẹ̀ tó bá ti wé gèlè mọ́ kò sí irú mọ̀tẹ́lẹ̀yìn tó lè bá a. wọ́n gbọ́ Eddie Musa Gagash Kọ́nẹ́kúrè Bishi Magaji and Bamayi himself equal since Abacha is dead let's kill Abiola too so that the question will balance. But you got to emphasize aṣọ tábìlà wọn bẹ̀rẹ̀ kọ́ lọ kó aṣọ yẹn wá ń dọ́rọ̀ aṣọ yẹn dọ́là. Abdulsalam, you know what he did? Ó mọ tó ṣe Abdulsalam Abubakar mọ tó ṣe apànìyàn làwọn arábí. Wọ́n ti báyé Yorùbá jẹ́ kọjá ibi tó yẹ lọ. That day, Tabiola kú, the death has not announced to any of us kọ̀ọ̀kan gbọ́ pé bàbá ti kú. Plane tó wá ń jọ yẹn, Abdulsalam order fún. There is a money tó gbà láti CBN ń jọ yẹn. Tó ṣe fáwọn èèyàn. They should go back to the record. Ìjọ Tabiola kú, owó tó jáde ní CBN. That very day and the following day, ìjọba ìjìnlẹ̀ fi gbowó yẹn jáde ní CBN. Kí ló fowó yẹn ṣe? Owó ẹ̀mí Abiola ni. Let Abdulsalam Abubakar, former commander-in-chief, GCFR, let him come and defend the death of MK Abiola. Babangida ní ní ọkàn láti gbé ìjọba yẹn lẹ̀. Ṣùgbọ́n àwọn àgbààgbà mẹ́fà ilẹ̀ Yorùbá ló dìde against MK Abiola. Sójà wà lẹ́ ọ̀hún pa Boko Haram. Bàálù dẹ̀ tún lọ ń fún wọn ló jẹ́ ń bẹ̀. Ta ló fún bàálù yẹn ní airspace to move? Ṣé kò ṣe yẹn kan ni? Boko Haram in the military. They are in the army. They are everywhere. Ó fún Boko Haram pé bó ṣe máa wọlé bí tó máa gbà wọlé. Clark ẹ̀dẹ́gbọ̀ obìnrin. He was a woman sergeant. Pé ọ̀gá ó dẹ̀ yọ pistol ó fire again ó pa ọmọbìnrin yẹn. Ṣé kò ní sọ̀rọ̀ ni? Tí wọ́n gbọ́dọ̀ lágbára ti sọ̀rọ̀ wá jáde wá sọ̀rọ̀ náà. For years ago, èmi ti mọ̀ pé Nàìjíríà ṣe máa dojúrú. Yíbo iṣẹ́ ni tí yẹn ń gbẹ́kẹ̀lé o. Yíbo tó pé Yíbo sọ pé àwọn fẹ́ lọ pé káwọn náà sọ pé a fẹ́ lọ. Bọ́lá Tinubu ò ṣe dáadáa o. Ṣé tó bá ti wá di àsìkò ẹlẹ́sẹ̀ nìkan lè máa tó jáde máa mú gbálẹ̀ lọ́wọ́? Wọ́n á náà yín gbálẹ̀ lórí o. Tẹ bá mú gbálẹ̀ lọ́wọ́ tí sàmàrà wọn á kó yín gbálẹ̀ lórí o. Òótọ́ mo sọ fún yín. Èmi kọ́ ni INEC bẹ̀rẹ̀ tí Bọ́lá ilé Tinubu bá jáde is F9 failure. Ṣe ti gbọ́ báyìí F9 failure òun ni gbogbo ẹ̀ á ti mọ̀ ó yé wa gbogbo wa ló ti yé ni pé F9 failure ni bọ́ ẹ jẹ́ a máa bá ètò yìí lọ ọ̀rọ̀ ẹ jẹ́ a máa bá ètò yìí lọ tàṣí ń ṣe kí ni tàṣí ń bá ètò yìí lọ ẹ wá máa bá wa pín sẹ́ ẹ bá wa pín ẹ̀yin tẹ̀ bá ti pín ẹ bá wa pín ẹ bá wa like ẹ bá wa ṣe kí ni ẹ bá wa gbé ọwọ́ lé orí kí lórúkọ orí subscribe button ẹ bá wa subscribe ní lórí Elédùmarè tí mo máa ń sọ kò wá ní fi gbogbo wa sílẹ̀ mo fẹ́ jẹ́ a ṣe kí ni ẹ jẹ́ a gbọ́ títí ìjọba àdìlé títí òní tòní ẹ jẹ́ a gbọ́ ilé òṣèlú kókó Elédùmarè máa wà pẹ̀lú wa gbọ́ òye tán bóyá ẹ jẹ́ a wò ilé ẹ máa bá mi fi kálọ̀ ẹ jẹ́ kí mi dákẹ́ mi báyìí.
kájọlá. Ìṣọ̀kan àti ìlera. Ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ òdìdé bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Olódùmarè fún àánú àti ààbò rẹ̀ lórí àwa ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti lẹ́yìn odi pé a kú ìrọ́jú. Ó tún wá kí ìyáàfin wa, ìyá wa Chief Mrs. Modúpẹ́ Onítìrí Abíọ́lá, ẹni tó ṣe tagbátẹrù orílẹ̀-èdè Yorùbá, èyí tí a fi ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2024. Mo kí gbogbo àwọn ọmọ ogun wa tó wà ní àhámọ́ Nàìjíríà lábẹ́ ìṣèjọba Tinubu àti Ṣèyí Mákindé. Ìkìlọ̀ dẹ̀ tún rèé fún wọn wípé kinní kankan kò gbọdọ̀ ṣe àwọn ọmọ ogun wa. Àwọn ọmọ ogun wa yìí ní Nàìjíríà ṣe ìkọlùkọgbà wọn ní ọjọ́ 13 oṣù kẹrin ọdún 2024 tí ìjọba Nàìjíríà sì fi àwọn agbésùmọ̀mí wọn láti lọ fi wọ́n pamọ́ sí àhámọ́ Nàìjíríà. Èyí tí Nàìjíríà tàpá lòdì sí òfin àjọ àgbáyé lẹ́yìn ìgbà tí a ti di orílẹ̀-èdè lábẹ́ ìgbìmọ̀ àjọ àwọn àgbáyé. Gbogbo ẹ̀rí máa jẹ́mi yìí ló wà lábẹ́ ìjọ àgbáyé torí pé Nàìjíríà yóò jẹ́jọ́. Ìlú Nàìjíríà jẹ́ ìlú tí wọ́n ti ń ṣe mùjẹ̀mùjẹ̀, tí wọ́n sì ń gbé nípa, tí wọ́n sì ń fipá gba ohun tí ò kì í ṣe titi tiwọn. Ìjọba Nàìjíríà ń fi ipá agbára láti máa fi ṣe ìjàmbá sórílẹ̀-èdè Yorùbá. Ìjọba Nàìjíríà ti ṣe ìkọjá àyè àti ohun tó lòdì pátápátá sí òfin àjọ àgbáyé nípa ṣíṣe ètò ìdìbò lórílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè sórílẹ̀-èdè, Nàìjíríà ti rúfin àgbáyé. Orílẹ̀-èdè Yorùbá ní agbára ìṣèjọba tirẹ̀ lábẹ́ òfin àgbáyé. Ìjọba Nàìjíríà mọ eléyìí, ṣùgbọ́n wọ́n tàpá sí òfin àjọ ìmọ̀ àgbáyé yìí. Nàìjíríà sì máa jẹ́jọ́ lábẹ́ òfin àgbáyé fún àwọn ẹ̀ṣẹ̀ ńlá tí wọ́n ń dá sórílẹ̀-èdè wa. Nítorí ara àwọn ẹ̀rí máa jẹ́mi nìṣó wọ̀nyí la fi ṣọwọ́ sí ẹ̀ka òfin àjọ àgbáyé. Ìjọba Nàìjíríà rán àwọn Fúlàní agbésùmọ̀mí láti wá ṣekú pa àwọn ènìyàn wa, èyí tí wọ́n pa àwọn ọkùnrin àtobìnrin, ọmọdé àti àgbàlagbà pẹ̀lú aláboyún pẹ̀lú oyún rẹ̀ níkùn. Àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tí a wà yìí, èyí tí a ti fi àwọn ẹ̀sùn wọ̀nyí ṣọwọ́ sí ìgbìmọ̀ gbogbo àjọ àgbáyé, èyí tó jẹ́ gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́mi nìṣó. Ìjọba Nàìjíríà tún fi owó kún owó epo, èyí tí ó jẹ́ ọ̀wọ́n gógó epo rọ̀bì, tí wọ́n sì tún kó epo lọ sí òkè ọya, èyí tí wọ́n jẹ́ kí epo wá sí ọwọ́ ìsàlẹ̀ láti lè fi ìyà jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá. Ìjọba Nàìjíríà tún ti gbogbo ibodè èyí tó súnmọ́ apá orílẹ̀-èdè Yorùbá láti lè jẹ́ kí ebi pa gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Ìjọba Nàìjíríà lábẹ́ ìṣàkóso Tinubu ó ń fi ara ni ará ìlú gidi gan, débi wípé kò sí ààbò, gbogbo nǹkan wá di iṣu atayanyan. Gbogbo àwọn ẹ̀rí yìí náà ni a ti kó sí abẹ́ ìgbìmọ̀ àgbáyé. Nítorí náà, mo fẹ́ kí gbogbo wa jáde lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, àgàgà àwọn ọ̀dọ́, kí a jáde lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n láti àwọn ìpínlẹ̀ méjèèje láti wá fi ọwọ́ sowọ́pọ̀ kí a lè gbé iṣẹ́ yìí dé ibi tí ó ti láàmìlaka. Àti ní àwọn ètò ńlẹ̀ tí iṣẹ́ sì ti ń lọ. Èyí tá à ń fẹ́ sìn ni wípé kí a fọwọ́sowọ́pọ̀ kí iṣẹ́ yìí lè lọ kíákíá, kí a tètè débi tá à ń lọ láì bojú wẹ̀yìn rárá. Àwa Yorùbá àtàtà, àgàgà àwọn ọ̀dọ́, alágbára ni wá, akíkanjú sì ni wá pẹ̀lú, a kì í ṣojo. Nítorí náà, ẹ dìde, ẹ jẹ́ kí a ṣe
iṣẹ́ tí a ní ṣe ní kíákíá. Lára àwọn ohun tí à ń gbé ṣe ni ètò lórí ṣíṣí àwọn ìbodè wa kí oúnjẹ wọlé tààrà sí gbogbo ìpínlẹ̀ méjèèje ti orílẹ̀-èdè Yorùbá. Ètò lórí ìwé ìrìnnà, ọrọ̀ ajé, iṣẹ́ ṣíṣe àti owó ilẹ̀ wa. Nítorí náà, kí gbogbo àwa ọmọ Yorùbá ní ìpínlẹ̀ méjèèje kí a parapọ̀ láti wá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa ní olú ìlú Ìbàdàn kí iṣẹ́ lè túbọ̀ máa tẹ̀síwájú sí i ní kíákíá. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, àwọn ọmọ àtàtà, a kò fìgbà kan dúró. Nítorí náà, àkókò wa ní láti bẹ̀rẹ̀ sí máa jẹ̀gbádùn kí a wá lo àyànmọ́ wa ní orílẹ̀-èdè baba wa. Mo dánu dúró ná kí Ọlọ́run kí ó bùkún orílẹ̀-èdè Yorùbá, kí Ọlọ́run kí ó bùkún àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, fún ilẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé láti bẹ̀rù làgbọ́gbọ́. Ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Is Nigeria an orílẹ̀-èdè? Let us start with the understanding of the word èdè. The main word there is the word dè, and it means to bind. It is from that word we got the word èdè, which means bondage. A Yoruba saying goes èdè la fi ń dè èrò, and that gives us an insight into how the Yorubas see language. Before words are spoken, they first have to come to our minds as thoughts. It is language that we use to bind those thoughts into something that can be spoken. Èdè la fi ń dè èrò, ohun tó ń dè nǹkan là ń pè ní èdè. And what are we binding? We are binding our thoughts into spoken words. But more than that, èdè is what binds a people together. When a group of people speak the same language, they share a very different kind of bond. To speak the same language already means we think alike, because the pattern of the thinking of a people is always embedded in their language. So ohun tó dè wá papọ̀, òun ni èdè wa. And that is why the Yoruba word for nation is orílẹ̀-èdè, orí ilẹ̀ tí a ti ń sọ èdè kan náà. A geographical expression within which a mutually intelligible language is spoken. And that is why the word tongue can be used in place of nation, because what makes a nation is the fact that they speak the same language. And this sameness of language is always responsible for the greatness of any nation. England understands this fact, and that is why they have pushed the English language to where it is today. Russia understands this, and that is why they seize every opportunity to speak their language. The Chinese understand this importance of language, and that is why their own language is the language of all their technological products. Ashalewa also understands this fact, and that's why they have devoted their lives to promoting the culture and language of the Yoruba people. There is no telling the greatness that the people will experience if only they decide to speak their language aggressively. That saying goes, èdè la fi ń dè èrò. Ẹni bá ń sọ èdè elédè, èrò elérò ni ó máa rò. Ẹni bá ń ro èrò elérò, ìṣe oníṣe ni ó máa ṣe. Ẹni bá ń ṣe ìṣe oníṣe, ìwà oníwà ni ó máa wù. Ẹni bá sì ń wo ìwà oníwà yóò jẹ́wọ́. Our ancestors came up with that because they understand the importance of speaking one's own language. As I have said earlier, a people's way of thinking is found in their language. Their culture, their concepts, their reasoning, everything about them can be found in their language. You can't be a proper Yoruba if you are not speaking the Yoruba language. So if you are watching this and you can't speak the Yoruba language, you've got to do something urgent about it. Ashalewa is an institute that teaches everything about being Yoruba. They teach the language, how to speak it and how to write it. They also teach the culture and the history of the people. You should take advantage of this for yourself or for your children, especially for those of you outside Nigeria. If you want more information about how they run their programs, please send a DM to this Instagram handle or contact this number on WhatsApp. Trust me, this is the decision you're going to be glad you made. Washiri.
Yorùbá bọ̀ wọ́n ní ọmọ tó bá sọ lẹ́nu ó ti sàpò ìyàkọ́ wá ń bí ọ̀rẹ́ wa. Ọmọ Yorùbá ni ọ́ ṣùgbọ́n o ò gbọ́ Yorùbá. O ò lè sọ Yorùbá. O ò lè kọ Yorùbá débi tí wàá kà á. Kí ló dé? Yorùbá dùn lédè. Àbọ̀ mọ̀ pé àwa là ń fi èdè kọ́mọ ní àṣà àti ìṣe lọ́nà tó dáńgájíá. Bẹ́ẹ̀ kò sí ní tó wà nínú èdè Gẹ̀ẹ́sì tí kò sí nínú èdè Yorùbá. Òyìnbó ní tongue twisters. Àwa náà ní ọ̀rọ̀ alọ́niláhọ́n. Tóyìnbó bá sọ wípé Betty Butter bought some butter. Yorùbá sọ wípé ká méyìn sọ́wọ́ ọ̀tún, ká méyìn sọ́wọ́ òsì, ká fẹ̀yìn rìn láti ìlú Ìsẹ́yìn títí dé ìlú Ìyìn Èkìtì. Ẹni tí ò ní fi ṣẹ́yìn ni ò ní fi ṣẹ́yìn ni. Gbìyànjú láti sọ léraléra lẹ́ẹ̀mẹwàá. Tóyìnbó bá sọ wípé àwọn ní proverbs, àwa náà ní òwe. Àwọn òwe tí ń kọ́ni lọ́gbọ́n. Tóyìnbó bá sọ wípé charity begins at home. Yorùbá sọ wípé líla tí ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ṣé o ti wá rí i pé Yorùbá dùn díẹ̀ fún ẹ láṣìírí kan? Èdè Yorùbá lọ́lọ́run á fi ṣèdájọ́ ayé. Kò wá ní dáa kó o máa jẹ owó gọ̀ọ̀dù lọ́jọ́ ìdájọ́. Àlàáfíà fún yín o. There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to be. Yorùbá lápapọ̀ bóyá kárẹ̀lẹ̀. Ọmọ Yorùbá ká dìde bóyá kárẹ̀lẹ̀. Gbogbo àkájọba délé wọlé bóyá ṣẹ́yà kárẹ̀lẹ̀. Ní ọ̀dọ́ Yorùbá ẹ̀yin ló kàn. Ó pẹ́ tí a ti ń sọ wípé ẹ̀yin ní ògo ọjọ́ iwájú, wípé ní ìgbà tó bá yá ẹ̀yin lẹ́ ó máa wà nípò. Àṣé àwọn àgbààgbà ìkàntàn yẹn lásán ni wọ́n mọ ohun tí wọ́n fẹ́ fi ní ṣe. Àbí àti wá ń gbọ́ báyìí wípé ẹ̀yin ọ̀dọ́ Yorùbá kọ́ṣẹ́mọṣẹ́, níṣe ni ẹ fi ń gun márúwá, wípé ẹ kàwé gboyè, níṣe ni ẹ fi ń gun ọ̀kadà. Wọ́n sọ yín di oní POS ní ẹ̀gbẹ́ títì. Ẹ̀yin ọmọkùnrin wá di yahoo. Wọ́n wá ń sọ ẹ̀yin ọmọbìnrin wá di olóṣó. Wọ́n fi yín ṣe ìṣekúṣe káàkiri. Àwọn ọba yìí jẹ́ àgbààgbà ìkà àti àwọn olójẹ̀lú arógbòbògbò jẹ́. Wọ́n fi ògo yín tọ́jú ògo àwọn ọmọ tiwọn. Àwọn ọmọ tí wọ́n ń fò lókè. Wọ́n kó àwọn ọmọ tí wọ́n lọ sí ilẹ̀ òkèèrè láti lọ kàwé. Bí wọ́n bá kàwé tán, wọ́n á fi wọ́n jẹ olórí nílé iṣẹ́ ńlá gbogbo. Bẹ́ẹ̀ ni wọ́n sọ ẹ̀yin di ọ̀rá ìsàsí títì. Wọ́n ní kí ẹ máa ṣe agbèrò nírònà káàkiri. Bẹ́ẹ̀ ìbí ò sì jù bí. Àparò kan kò ga ju àparò kan lọ. Ó ṣe wá jẹ́ tí àwọn ọmọ tí wọn kì í tọrọ bárà lójú títì. Ó jẹ́ wípé ẹ̀yin àti àwọn òbí tiyín ní ṣàgbé kí ẹ tó jẹun. Àsìkò wá ti tó wà yí ẹ̀wẹ̀ tí ìtàn ẹ̀yin ọ̀dọ́ Yorùbá yóò yí padà sí rere. Ẹ̀yin ọ̀dọ́ Yorùbá ẹ dìde nílẹ̀. Agbára tí yóò gba ògo yín padà fún yín ti dé. Kí ẹ̀yin náà lè gbé ilé ayé ṣe rere. Ìjọba orílẹ̀-èdè tiwantiwa ti Yorùbá ó ń bọ̀ lọ́nà. Ìjọba ẹ̀yin ọ̀dọ́ nìyí, nítorí gbogbo ìlànà tí a ti là kalẹ̀ nínú ìṣèjọba orílẹ̀-èdè Yorùbá. Àǹfààní ẹ̀yin ọ̀dọ́ ni ó pọ̀jù níbẹ̀. A fẹ́ máa gbóhùn ẹ̀yin ọ̀dọ́ Yorùbá lókè. A fẹ́ kí òkìkí yín kí ó kàn káàkiri àgbáyé. Níbi ẹ bá ti ń gbé ohun ribiribi ṣe, bí ẹ bá ti wá gbọ́ pé ìjọba délé orílẹ̀-èdè Yorùbá ti dé, ẹ̀yin ọ̀dọ́ ẹ túyàyà bọ́ sóde. Kí ẹ wá gbé ìjọba yín wọlé, kí a gbé àṣẹ ìlú lé yín lọ́wọ́, kí ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní ṣe ìjọba. A ní ìgbàgbọ́ nínú ẹ̀yin ọmọ ọlọ́lá ológo ọ̀dọ́ Yorùbá wípé ẹ lè ṣe ìṣèjọba ilẹ̀ Yorùbá kí ó dára. Ìjọba orílẹ̀-èdè Yorùbá nìkan ni ó lè fún yín nírú àǹfààní yìí tí ẹ̀yin náà yóò fi rógolo gbé ilé ayé ṣe rere. Ìjọba délé orílẹ̀-èdè olómìnira Yorùbá ń bọ̀.
ẹ̀yin odò Yorùbá kí lẹ tún dúró mú ẹ dìde nílẹ̀ kí ẹ ṣègìrì ẹ̀yin ló kàn. àwa ti gba gbogbo sọnù padà àwa ni ọmọ orílẹ̀-èdè Yorùbá. àìtètè jí mi lénìí kì í ṣe tàsùnpara. ọ̀rọ̀ orílẹ̀-èdè mi ló mú mi lọ́kàn tí ṣe orílẹ̀-èdè Yorùbá. orí ìrònú yìí ni mo wà tó oorun fi mú mi lọ o. ní kété tí oorun mú mi lọ ni mo bọ́ sójú àlá. ohun tí mo rí lójú àlá mi ó yà mí lẹ́nu. gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá ẹ bá ń wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kẹ́ ẹ máa bá mi kà lọ. ní kété tí mo bọ́ sójú àlá sójú ìran, mo rí ọ̀pọ̀lọpọ̀ arúgbó tàwọn tómijé lójú, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn pẹ́ẹ̀rẹ̀, mo rí ọ̀pọ̀lọpọ̀ aláboyún, ọ̀pọ̀lọpọ̀ amúkùn lọ́kùnrin àti lóbìnrin. kí ni gbogbo wọn ń ṣe ni wọ́n ń sunkún o. wọ́n ń bomi lójú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, wọ́n ń sunkún bí ọmọ tuntun. àmọ́ ohun tó wá yà mí lẹ́nu tó jọ mí lójú ni wípé kàkà kómi ó máa jáde lójú àwọn tí wọ́n ń sunkún yìí, ẹ̀jẹ̀ tó nípọn ló ń jáde lójú wọn. mo dúró mo wòye mo wò sùn. ṣàdédé ni mo rí ọkùnrin kan ló dúró tì mí. ó ní ọmọ, ó ní ǹjọ́ rí àwọn tí wọ́n ń sunkún yìí. ó ní lára àwọn tí wọ́n ń sunkún yìí, àwọn tí wọ́n ti fi ikú oró tí wọ́n ti fi pa ń bẹ lára wọn. àwọn tí wọ́n ń sunkún yìí, àwọn tó jẹ́ wípé nípa ìbímọ ni wọ́n gbà lọ sọ́run àṣàǹtẹ̀ ó ń bẹ lára wọn. àní àwọn tí wọ́n ń sunkún yìí nípa pé à ń jà fún òmìnira orílẹ̀-èdè lọ́pọ̀lọpọ̀ wọn fi sọ ẹ̀mí rẹ̀ nù. ọ̀pọ̀lọpọ̀ àwọn amúkùn tó rí yìí nítorí wípé wọ́n fẹ́ kí orílẹ̀-èdè wọn di òmìnira ni wọ́n fi di amúkùn. ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tuntun tó rí yìí níbi tẹ́lòmíì ti ń sá àsálà fún ẹ̀mí rẹ̀ ń ló ti fi ilẹ̀ ṣaṣọbora o. ọ̀pọ̀lọpọ̀ fọjọ́ ọlọ́jọ́ lọ nítorí ẹ̀ṣẹ̀ tí wọn ò mọ̀dí. wọ́n kàn ṣàdédé mú ẹlòmíràn, wọ́n fi rọ́pò ẹni tó ṣẹ̀ ní ọgbà ẹ̀wọ̀n, wọ́n dájọ́ ikú fún, wọ́n sì pa á lábàádì. oríṣiríṣi ọ̀rọ̀ ni bàbá yìí sọ ìdí tó fa ìdí tí àwọn ẹni wọ̀nyí fi ń sunkún, tó sì jẹ́ wípé ẹ̀jẹ̀ ló ń jáde lójú wọn. mo wá kọjú sí bàbá ẹ̀, mo ní ǹjọ́ wá lè túmọ̀ sí wípé ẹkún tí wọ́n ń sun yìí ló máa mú òmìnira wá bí? bàbá ẹ̀ mi rí, ó ní ọmọ, ẹkún ẹ̀san ni, torí pé ẹ̀jẹ̀ wọn, ìṣẹ̀dá wọn ó ń béèrè fún ẹ̀san. mo mí kanlẹ̀, mo ní lórílẹ̀‐èdè mi tí ṣorílẹ̀‐èdè Yorùbá. bàbá yìí tún wá sọ fún mi, ó ní kí n wò ó, ọ̀pọ̀lọpọ̀ sì wà nínú oko ẹrú síbẹ̀, ṣùgbọ́n mo rán áńgẹ́lì mi sí wọn, bí wọ́n bá lè gbọ́ bí wọ́n bá lè gbà, torí pé mo ti tú wọn sílẹ̀ lọ́jọ́ tó ti pẹ́, kí wọ́n ó kàn dìde láti fi òmìnira wọn sójú ìṣe ni. èyí ló tún mú kí n tún gorí afẹ́fẹ́ wá láti wá sọ fún gbogbo ọmọ Yorùbá wípé láti òkè ọ̀run mímọ́ lọ́lọ́wọ́n bá mi ti ṣètò màmá wa tí ṣe Chief Mrs. Modúpẹ́ Ọlá Onítìrí aya Abíọ́lá, àní láti tú gbogbo ọmọ Yorùbá sílẹ̀ kúrò nínú ìdí ẹrú tí wọ́n fi wá sí lọ́jọ́ tó ti pẹ́ o. ìdùnnú bẹ̀ wá rèé o. oṣù kọkànlá ogúnjọ́ ọdún tó kọjá lórílẹ̀‐èdè Yorùbá ti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀‐èdè káàkàn fi òmìnira wa sójúṣe lókù o. ìyẹn ni wípé láti gbé àwọn adelé wa wọlé kí wọ́n bọ́ sójú iṣẹ́. gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tó yẹ kẹ́ ẹ dìde kẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ dákẹ́, tẹ́ ẹ ṣe bí ẹni wípé kò kàn yín, tẹ́ ẹ dágun lásọ̀rọ̀ wa, ẹ̀yin nù o, Ọlọ́run nù. gbogbo ẹ̀yin ọba aládé tó yẹ kẹ́ ẹ dìde sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, tẹ́ ẹ kọtí ọ̀gbọ́n yín, tẹ́ ẹ dáhùn, ẹ̀yin nù o, Ọlọ́run nù. gbogbo ẹ̀yin alẹ́nu lọ́rọ̀, ọ̀jọ̀gbọ́n, ọ̀mọ̀wé tó yẹ kẹ́ ẹ dìde sọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, ẹ̀yin nù o, Ọlọ́run nù. gbogbo ẹ̀yin tọ́rọ̀ yìí kàn ṣùgbọ́n tẹ́ ẹ dágunlá, ẹ má gbàgbé bàbá yẹn sọ wípé ẹkún ẹ̀san ni.
ẹ̀san ò sì gbóògùn ó dájú dandan wípé ẹ̀san á ké. Black Lion ló ní kí n máa sọ eléyìí fún gbogbo mùtúmùwà pátápátá akíkanjú ọkùnrin lójú ogun ni. Láìpẹ́ ọjọ́ ẹ tún máa gbúròó mi o. Mo dé bí mo dúró ná adélé wọlé tán o. Ẹ jẹ́ akéde rẹ̀ fún gbogbo ènìyàn. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá láti gbòmìnira. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Gbogbo ipá sani kò sá o ọmọ Yorùbá láti gba ẹ̀tọ́ ẹ. Gbogbo ọgbọ́n sani kò lò ọmọ Yorùbá láti gbòmìnira ẹ. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Gbogbo ọ̀dọ́ ẹ dìde ẹ múra láti jà àsìkò yín dé. Gbogbo ọ̀dọ́ ẹ múra láti jà o ẹ múra láti jà àkókò yín dé. Àwa lọ́mọ Yorùbá alẹ́ tọ̀ láti gbà òmìnira wa. Ọmọ Yorùbá ni wa àwa ló nílẹ̀ àwa lọ́mọ ìlú o. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Mo dúpẹ́ onítìrísà lọ́lọ́run lò aya Abíọ́lá akínkanjú obìnrin. Mọ́remí àsìkò yìí ni gbogbo ayé ẹ̀ mọ̀ pàtí gbòmìnira wa. Wọ́n bú títí síbẹ̀síbẹ̀ o ó tẹ̀ pamọ́ o ó bá wa gbòmìnira wa. November 2022 o lọ́mọ Yorùbá láti dorílẹ̀-èdè o. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Ọmọ Yorùbá ẹ kú ojú lọ́nà o fún ìjọba orílẹ̀-èdè tọmọ Yorùbá. Ìjọba Yorùbá ṣe bó máa yàtọ̀ síbi tá ti ń bọ̀ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Iná fẹ́ ṣálá ó máa lò ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀ o. Oúnjẹ ò ní wọ́n ní orílẹ̀-èdè ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀ o. Ìwòsàn fẹ́ ṣálá ó máa gbà ní orílẹ̀-èdè tọmọ Yorùbá. Ilé ìwé ọ̀fẹ́ fáwọn ọmọ wa o ọmọ Yorùbá ẹ lọ fọkàn balẹ̀ o. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé. Dìde tán ìmọ́lẹ̀ rẹ̀ ọmọ Yorùbá àkókò rẹ̀ dé.
mo dúpẹ́ onítìrí àyàbíọ́lá mo dúpẹ́ onítìrí o ṣé o mo dúpẹ́ onítìrí àyàbíọ́lá mo dúpẹ́ onítìrí o ṣé o gbogbo ọmọ Yorùbá ló sọ wípé o ṣé o o ṣé o àwọn bá wa wọ́n ń dúpẹ́ o ṣé o o ṣé o gbogbo ìjòyè wọ́n ń dúpẹ́ o ṣé o ṣé o gbogbo ìyálọ́jà wọ́n ń dúpẹ́ o ṣé o ṣé o gbogbo baálẹ̀ wọ́n ń dúpẹ́ o ṣé o yeye o ṣé o akínkanjú obìnrin o ṣé o obìnrin bí ọkùnrin o ṣé o mo dúpẹ́ onítìrí o ṣé o ṣé o gbogbo àwọn tó ń bẹ lókè òkun o ṣé o adúpẹ́ o ṣé o gbogbo ọmọ Yorùbá tó dáwó ṣé o ṣé o àtọmọdé àtàgbàlagbà ṣé o gbogbo ìlú o ṣé o Olódùmarè àtúndúpẹ́ ṣé o bàbá mi lókè ṣé o alágbádá ńlá ṣé o ẹ̀yin alálẹ̀ ṣé o Olódùmarè ṣé o àwa ń dúpẹ́ o ṣé o mo dúpẹ́ onítìrí ṣé o ṣé o. ó ti wá dé point nsìn báwọn èèyàn ti wá lanu fúnra wọn èmi ò tẹ́ mọ̀ pọ́n lè sọ o tó tọ́ mo sọ fún yín èmi ò mọ̀ páwọn aráàlú lè sọ ibi tẹ́mi ti mọ̀ pé ibi tọ́nà wà nìyẹn torí àkọ́kọ́ gbà tá a sọ wọ́n ní ṣèbọn ti gbé fún Yorùbá kí n dẹnu kúrò mbẹ̀ gbà tó tún yá tẹ́mi bọ́n tún jáde tí mo ní mo fẹ́ dìbò wọn ò tí ì rí ipe ìyà wọn understand nǹkan tó ń ṣẹlẹ̀ torí gbà ń kàn sọ kò sówó kò sí bò kò sówó kò sí bò mo ní Ọlọ́run o àwọn aráàlú yóò mọ tó ń ṣẹlẹ̀ o so ìgbà tí mo wá rí i pé kì í ṣe pé èèyàn kankan ló fún wọn lówó kì í ṣe pé èèyàn kankan ló pè wọ́n fúnra ara wọn ni wọ́n dìde náà ní ó yá ó ti tó gẹ́ báyìí to thy turn to Israel ṣebí náà bá dé àwọn òṣèmọ́ àwọn ń padà lọ ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ọmọ Israẹli ni tí wọ́n lọ bá ọba wọn tí yẹn ní tán ní àyà tó ń jẹ àwọn ìkíní kan ṣé wàá ṣe kó rọrùn ó lè ṣe bẹ̀rẹ̀ ìyà àwọn ló ti dà kò lè tó bẹ̀ tó dà tẹ́ ń tó Israel kóníkàkù máa lọ́ọ̀lù ẹ̀ kóníkàkù kó lọ jórúkọ bàbẹ́ ẹ̀. so ìgbà tí mo wá rí i pé àwọn fúnra wọn náà dìde wípé ọmọ aládé làwọn mo ní wọ́n ti rí pé ọmọ aládé ni wọ́n àwọn ò ní jìyà mọ́ àwọn ò ṣe mọ́ àwọn ń lọ ní ọ̀nà nìyẹn o òótọ́ ni mo sọ fún yín àìmọye nǹkan tẹ́pọ̀ náà tó jẹ́ pé màá sọ àwọn èèyàn máa ní eléyìí bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹni tí ò bá tí ì gbàgbọ́ ó má sọ̀rọ̀ ẹ̀dí fẹ́rò tí ó ti yẹ yín ó má sọ̀rọ̀ ẹ̀dí fẹ́rò nítorí ẹ̀jẹ̀ àìmọye ó ń ké ẹ̀jẹ̀ àìmọye ń ké ẹ̀jẹ̀ ogun sweat àwọn èèyàn tó ń làágùn tó yẹ kó máa làágùn tí ìyà ń jẹ ó ti pọ̀ jù tí ó ti yẹ yín ṣe é rí ibi tó dé yìí ẹ jẹ́ ń sọ nǹkan kan fún yín tó fi jẹ́ pé ọ̀nà nìyẹn àwọn tó ń béèrè fún orílẹ̀-èdè tiwọn kì í ṣe Yorùbá nìkan gbogbo wọn ni mo support torí àti sọ́ńbì kó máa ṣẹlẹ̀ èmi ò mọ̀ kó máa tiẹ̀ wá ṣẹlẹ̀ mi ò believe ẹ̀ bí àwọn èèyàn máa dìde láti sọ pé àwọn fẹ́ gborílẹ̀-èdè àwọn mi ò tiẹ̀ gbọ́ pé ó lè ṣẹlẹ̀ láéláé bọ̀ǹgbà tó ti wá jẹ́ pé fúnra àwọn èèyàn ó tún wá jẹ́ youth tá a sọ́njọ́ sí ìgbà tí mo máa dé mo ní youth ló tún béèrè Ọlọ́run máa tóbi lọ́ba o àṣẹ tá a sọ́njọ́ sí ó máa ṣẹlẹ̀ mo fi wá mọ̀ pé yes àsìkò ti tó ṣẹ́ẹ̀dẹ̀ wá rí ṣẹ́ẹ̀rì nǹkan àṣírí tó wà ń bẹ̀ ni pé ṣẹ́ẹ̀rì yẹn orílẹ̀-èdè kọ̀ọ̀kan wọ́n ti bàtà bó ṣe sọ Yorùbá yẹn wọ́n ti bà nǹkan jẹ́
nínú orílẹ̀-èdè kọ̀ọ̀kan nídìí pé wọ́n fẹ́ mú everybody amúnisìn wọ̀nyí wọ́n fẹ́ mú wọn sìn wọ́n fẹ́ fìyà jẹ wọ́n ti bà orílẹ̀-èdè kọ̀ọ̀kan jẹ́ torí ní orílẹ̀-èdè kọ̀ọ̀kan àwọn èèyàn kàn máa ń sọ kankan létí mi ò understand wọ́n á ní ẹ Yorùbá ẹnu wọn ò lè kò wọ́n ń dara wọn wọ́n ń ṣe gbogbo anybody ni o ṣé ẹ ní tẹ bá délẹ̀ Ìgbò ẹ̀rọ àwọn tó ń dalẹ̀ ń bẹ̀ tẹ bá délẹ̀ Haúsá ẹ̀rẹ́ tó ń dalẹ̀ ń bẹ̀ ṣé gbogbo wọn lẹnu wọn kò ní human being ni ìwà ọmọ ẹ̀dá mi mọ́mọ́ ṣe ń sọ ẹlẹ́ran ara òun nìyà wọ́n dẹ̀ wọ́n á ń sọ bẹ́ẹ̀ ní pé Yorùbá nìkan ni ẹni wọn kò kíní kan ò ṣe irọ́ o ìgbà tẹ́mi dẹ̀ ti rí pé àwọn yẹn mo ṣáà ń wo ni pé mo ní òkè mo ní ìmọ̀ràn tí máa fún wọn ṣá wípé ọ̀nà ni o ẹni tí ò bá ẹ gbà lẹ́nu mi sẹ́ ẹni tí ò bá tí ì gbà pé ọ̀nà ni ẹ jọ kó lọ sùn dáadáa kó jí ọ̀nà ni. bẹ́ẹ̀ni. ọ̀nà ni wọ́n lọ o ó lè má wàá táwọn kan lọ́rùn o bẹ́ẹ̀ bákan náà ṣe ń ṣe bákan náà ṣe bó máa ṣe wọ́n náà mà ló ń ṣe nǹkan ẹ̀. bẹ́ẹ̀ni màmá. kásìkò ẹ̀ bá yá bó ṣe òun ló ṣe máa ṣe nǹkan. bẹ́ẹ̀ni. so àwọn orílẹ̀-èdè tó náà wọ́n ń lọ àsìkò ti tó. àsìkò ní o. wọ́n dẹ̀ need láti ṣe bẹ́ẹ̀ kí ìlú lè lọ síwájú. èmi dẹ̀ wá aṣọ nínú bíbà ike tó bá máa yá tó bá ṣẹlẹ̀ ẹ̀yin sójà ẹ má lè fẹ́ pààyàn kankan o ẹ má lè fẹ́ gbógun tèèyàn kankan wà níbí wá transfer ẹ̀ síta. bẹ́ẹ̀ni. ẹ má lè fẹ́ pààyàn kankan torí mi ò tí ì gbọ́ rí mi ò rí rí láwọn ìlú tọ́lọ̀ tí ní àìmọye ìlú kí n lọ ike ológun bẹ̀ sójà bẹ̀ ó ń kógun jàrá ìlú ẹ̀. possible. nǹkan ogun táràlú fowó kójọ tí wọ́n rà pé kẹ́ ẹ fi ṣààbò yí àwọn ká nǹkan ogun yẹn wá dojúkọ aráàlú. ṣẹ́rí ìjọba sójà ìjọba Abdulsalam torí mi ò pè ní ìjọba Abdulsalam tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí tó yẹ kó Abdulsalam ó gbẹ́rù ru Buhari lórí ìjọba Abdulsalam tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí ó ti pín Nàìjíríà. bẹ́ẹ̀ni. wọ́n pín Nàìjíríà nígbà tí ẹ̀làjú ó ti wá dé point nsìn báwọn èèyàn ti wá lanu fúnra wọn èmi ò tẹ́ mọ̀ pọ́n lè sọ o òótọ́ mo sọ fún yín èmi ò mọ̀ páwọn aráàlú lè sọ ibi tẹ́mi ti mọ̀ pé ibi tọ́nà wà nìyẹn torí àkọ́kọ́ gbàtà sọ wọ́n ní ṣèbọn ti gbé fún Yorùbá kí n dẹnu kúrò mbẹ̀ gbà tó tún yá tẹ́mi gan tún jáde tí mo ní mo fẹ́ dìbò wọn ò tí ì rí ipe ìyá wọn understand nǹkan tó ń ṣẹlẹ̀ torí gbà ń kàn sọ kò sówó kò sí bò kò sówó kò sí bò mo ní Ọlọ́run o àwọn aráàlú yóò mọ tó ń ṣẹlẹ̀ o so ìgbà tí mo wá rí pé kì í ṣe pé èèyàn kankan ló fún wọn lówó kì í ṣe pé èèyàn kankan ló pè wọ́n fúnra ara wọn ni wọ́n dìde náà ní ó yá ó ti tó gẹ́ báyìí to return to Israel ṣebí táwọn bá dé àwọn ò ṣe mọ́ àwọn ń padà lọ ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ọmọ Israẹli tí wọ́n lọ bá ọba wọn tí yẹn ní tán ní àyà tó ń jẹ àwọn ìkíní kan ṣé wàá ṣe kó rọrùn ó lè ṣe bẹ̀rẹ̀ ìyà àwọn ló ti dà kò lè tó bẹ̀ tó dà tẹ́ńtò Israel kóníkàkù máa lọ́ọ̀lù ẹ̀ kóníkàkù kó lọ jórúkọ bàbẹ́ ẹ̀. so ìgbà tí mo wá rí pé àwọn fúnra wọn náà dìde wípé ọmọ aládé làwọn mo ní wọ́n ti rí pé ọmọ aládé ni wọ́n àwọn ò ní jìyà mọ́ àwọn ò ṣe mọ́ àwọn ń lọ ní ọ̀nà nìyẹn o òótọ́ ni mo sọ fún yín àìmọye nǹkan tẹ́pọ̀ náà tó jẹ́ pé màá sọ àwọn èèyàn máa ní eléyìí bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹni tí ò bá tí gbàgbọ́ ó má sọ̀rọ̀ ẹ̀ di fẹ́rò. Yorùbá ló ní apá kan Benin Republic Yorùbá ló ní apá kan Togo Yorùbá ló ní apá kan Abidjan tó fi mọ́ etí kan ní ilẹ̀ Ghana tó jẹ́ pé Aláàfin tilẹ̀ Yorùbá ọba ìlú Ọ̀yọ́ ló ń darí tó sì ń pàṣẹ fún wọn ṣé ẹ ò gbàgbé ọ̀rọ̀ aṣòfin Bìrìtìkó ọ̀nà ló jìn ló jẹ́ kí n mú ní kéékèèké ní kúkúrú bí Yorùbá ti bọ́ sí oko ẹrú ìgbàlódé àwọn Bìrìtìkó lẹ́gbọ̀n pábánbárì nítorí ètò ìlànà ohun ẹ̀kọ́ ìmọ̀ àti ọ̀làjú tí Yorùbá ti ní kí àwọn òyìnbó tó dé ń kọ wọ́n lóminú wọ́n sì ti sọ wípé bí àwọn ṣe kán Yorùbá léegun ẹ̀yìn làwọn ń wá ẹ jẹ́ kí n sọ kínní kan kó yé eyín dáadáa gbogbo ọmọ Yorùbá àwọn Bìrìkó ti rí Yorùbá gẹ́gẹ́ bí ẹ̀dá tó lajú tó ní ìmọ̀ tó ní òye torí pé irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ yóò ṣòro láti jẹ gàba lé lórí ìdí nìyí tí wọ́n fi da Yorùbá pọ̀ pẹ̀lú Fúlàní àti Haúsá mọ́ Ìgbò àwọn 6 péré ni wọ́n ti ọwọ́ bọ ìwé àti ìṣepapọ̀ ọ̀hún
ìlú Sùngẹ́rù tó wà ní ìpínlẹ̀ Niger lónìí ni ìjókòó náà ti wáyé torí pé ibẹ̀ ni àwọn òyìnbó British fi ṣe ibi àṣẹ ìjókòó wọn láti ọdún 1902 títí dé 1916. àwọn mẹ́fà tí wọ́n ti ọwọ́ bọ ìwé àṣepọ̀ fún 100 ọdún náà nìyí léyìí tó jẹ́ pé àṣẹ ìtọwọ́pọ̀ náà fún wọn ní àǹfààní àti ṣepọ̀ fún 100 ọdún péré. lẹ́yìn 100 ọdún orílẹ̀-èdè tó bá fẹ́ lè kọ ìbáṣepọ̀ pẹ̀lú Nàìjíríà. ní èdè kúkúrú tí a kì í gbọ́n tó ẹni tí ń tan ni ìwé àdéhùn tí wọ́n tọwọ́ bọ̀ ìwé àdéhùn títa Nàìjíríà fún British kò ní o. àwọn tí wọ́n jókòó lọ́dún náà nìyí His Imperial Majesty Ọládìgbòlù ọba aláàfin tilẹ̀ Yorùbá tí wọ́n sọ di aláàfin ìlú Ọ̀yọ́, His Royal Majesty Mataurera Isakin Mùsùlùmí Sultan of Sokoto, Sakitoyi Àjàsá agbẹjọ́rò lòun, Usman Dam Majey tó padà wá di emir tìlú Kano òun lẹ́nìkẹ́ni tó wà lórí ìjókòó, His Royal Majesty R. Enshaw Obong tìlú Calabar, Shehu Ọ̀bọ̀rọ̀nú Alhaji Abubakar. àwọn 18 ló wà lórí ìjókòó lọ́dún ọ̀hún, 6 tó jẹ́ ọmọ Nàìjíríà nù, àwọn 22 tó kù ọmọ Britiko ni wọ́n. bí ọmọ Yorùbá ṣe wọ inú oko ẹrú ìgbàlódé tí àwọn Britiko lẹ gbọ́hùn ẹ ṣáà máa fi làákà ìbámi bọ̀. nígbà tí wọ́n so wá pọ̀ tán ní ọdún 1914 ní ọdún 1951 ní àwọn òyìnbó pín Nàìjíríà sí region 3: Western Region, Eastern Region, Northern Region. àǹfààní dé fún ẹlẹ́yàmẹ̀yà láti ṣe ìjọba lórí ara wọn. Western Region ti àwọn ọmọ Yorùbá ni, Eastern Region ti àwọn Ìgbò ni, Northern Region ti àwọn Fúlàní Haúsá. àsìkò tí kó wa wọn yóò ṣe ìjọba ara wọn. kíá ni àwọn ọmọ Fúlàní rọ́wọ́nú ẹgbẹ́ MPC tí wọ́n sì ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ wọn. ọ̀rọ̀ kò rújú fún Eastern Region rárá. gbọ̀ngbọ̀n ni àwọn Ìgbò dúró ti ara wọn nínú ẹgbẹ́ wọn. tí ọmọ aládé ọmọ káàrọ̀ òjíire nìkan ló jọni lójú púpọ̀. àwọn ọmọ Yorùbá bíi Adéníran Ògúnsànyà ti ìlú Ìkòròdú, Adélabú Adégòkè Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́sì àti àwọn aláìro àtúbọ̀tán tí wọ́n bá Azikiwe lọ fún fẹ́ kí Azikiwe tó ti lérí léka pé Ìgbò ni yóò máa ṣe olórí fún Nàìjíríà. wọ́n fẹ́ kí Azikiwe wá jẹ́ premier fún Western Region. wọ́n fẹ́ kí ọmọ Ìgbò wá bá wa ṣe olórí ìjọba Western Region. ọ̀pẹ̀rẹ̀gun orí ìrókò ojú ọdẹ dá. Chief Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀ ọkọ̀ dídé olú pẹ̀lú gbogbo ọmọ ẹgbẹ́ AG bá pètèpèrò ara wọn pọ̀. wọ́n bá sopọ̀ pẹ̀lú Ìbàdàn People's Party láti lè fi ẹ̀yìn àwọn tí kò fẹ́ kí Yorùbá gbérí lélẹ̀. ní January 1952 ẹgbẹ́ Action Group ló ní ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nínú ilé ìgbìmọ̀ asòfin. Awólọ́wọ̀ ni olórí ẹgbẹ́. ikú Bọ̀dé Thomas ló sì fún Akíntọ́lá ní àǹfààní àti jẹ igbákejì Awólọ́wọ̀. ẹgbẹ́ tó sì ní ọmọ ẹgbẹ́ tó pọ̀ jùlọ nínú ilé ìgbìmọ̀ asòfin yóò jẹ́ olórí ìjọba bí Chief Ọbáfẹ́mi Jeremiah Awólọ́wọ̀ ṣe di olórí ìjọba Western Region lẹ́tí gbọ́ yìí. ogun àìníṣọ̀kan tí ń ja Yorùbá ọjọ́ ti pẹ́ kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ṣùgbọ́n mo fi ẹnu àṣẹ wípé ó ti dópin. gẹ́rẹ́ tí Awólọ́wọ̀ gba ọ̀pá àṣẹ olórí ìṣèjọba ní gbogbo nǹkan ti yí padà sí rere fún ọmọ Yorùbá. èyí ni àwọn nǹkan ribiribi àní gudugudu 7 àti yàyà 6 tí ìjọba Awólọ́wọ̀ ṣe. iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́ fún 1,400 àwọn ọmọ ọ̀dọ́ wẹ́wẹ́wẹ́. èyí ló sì mú Yorùbá jẹ́ orílẹ̀-èdè àkọ́kọ́ ní ilẹ̀ Áfíríkà tó kọ́kọ́ jẹ́ aṣíwájú nínú ẹ̀kọ́. 1959 Western Region ló ní èrè oko rọ́bà tó pọ̀ jùlọ ní gbogbo ilẹ̀ Áfíríkà. pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn Lebanese ni wọ́n fi dá àwọn ibi ìgbafẹ́ àti ìwòran sílẹ̀ fún àǹfààní àti ìgbádùn ọmọ Yorùbá. Casino Cinema ní Abat Macaulay nílùú Yaba, Corona Cinema ní Ìtafájì nílùú Èkó, Queen Cinema ní Èkó Tẹ̀dó ní ìlú Ìbàdàn, Rex Cinema ní Tẹ́wọ́gboyè Street ló wà nílùú Oǹdó, Lapa House ní Igbóṣeré ní ìlú Èkó, Western House ti Broad Street ní ìlú Èkó, 26-story Koko House ní ìlú Ìbàdàn, Ìkẹjà Airport Hotel ní ìlú Ìkẹjà nílùú Èkó, Rubber Plantation láti Ìkẹ́nẹ́ tó fi wọ ìlú Oǹdó. Ilé-iṣẹ́ amóhùnmáwòrán àkọ́kọ́ irú rẹ̀ ní gbogbo Áfíríkà kódà síwájú France 31 October 1959 ni wọ́n dá a sílẹ̀. Àwọn olórí orílẹ̀-èdè àgbáyé ń wá ń gba ìtọ́jú ní UCH ní ìlú Ìbàdàn. Olympic World Standard Stadium
ní ìlú Ìbàdàn tá a mọ̀ sí Liberty Stadium ní ọdún 1959. Owó ìṣúná ìṣàkóso Western Region jẹ́ £55 million nígbà tí owó ìṣúná gbogbo Nàìjíríà lápapọ̀ jẹ́ £50 million. Ṣe rí i pé kò jọra wọn rárá. Ìjọba Awólọ́wọ̀ ló dá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásítì ti Ilé-Ifẹ̀ sílẹ̀ ní ọdún tí àwọn akẹ́kọ̀ọ́ gboyè jáde. Gírèdì wọn ṣe rẹ́gí pẹ̀lú àwọn yunifásítì tó kù lágbàáyé ni. Kò sì tí ì sí yunifásítì tó ní àgbékalẹ̀ ní gbogbo Nàìjíríà tó ti Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásítì. Ẹ débẹ̀ kẹ́ lọ gan ni. Ìjọba Awólọ́wọ̀ ló ṣe títì ọlọ́dà rẹpẹtẹ, wọ́n faná rogodo, omi ẹ̀rọ aláìníye, ilé ìgbádùn rẹpẹtẹ. Western Region wá di ohun tí àwọn òyìnbó ń jowú. Western Region ti wá ń ṣe ayé ní kàyéfì. Gbogbo ohun mèremère tí Awólọ́wọ̀ ń ṣe ló ń kọ àwọn bìrìtìkó lóminú tí ẹ̀rù sì ń bà wọ́n àti lè gbé ìjọba fún ọlọ́pọlọ pípé bí Ọbáfẹ́mi, torí pé bí idán ni gbogbo ohun tí ó ń ṣe. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ rí? Tàbí ẹ̀yin ti ẹ̀ mọ̀ pé Nigeria Embassy tó wà ní ìlú London lónìí, Western Region ló ní ilé náà. Owó orílẹ̀-èdè Yorùbá ni wọ́n fi rà á. Ọmọ Yorùbá mélòó ló ń ṣiṣẹ́ ńbẹ̀ lónìí ń dán? Mo sì ní kí n rán yín létí pé Abuja House Mansion tó wà ní Kensington ní ìlú London, Western Region, ọmọ Yorùbá orílẹ̀-èdè Yorùbá ló ní. Awólọ́wọ̀ ló rà á fún ìgbé ayé ìdẹ̀rùn fún àwọn ọmọ Yorùbá tó bá wá sí òkè òkun láti mọ̀ rí lò. Ẹ gbọ́ ná, ọmọ Yorùbá mélòó ló wà níbẹ̀ lónìí? Ẹ sọ fún mi. Àbí ẹ̀yin ò mọ̀ pé ibi tí Nàìjíríà ń lò fún àwọn alálàájì àti alálàájà tí wọ́n bá lọ sí ìlú Saudi láti lọ ṣiṣẹ́ Allah, ìjọba Awólọ́wọ̀ ló rà á fún àwọn ọmọ Yorùbá tí wọ́n bá lọ sí Saudi. Gbogbo rẹ̀ ni wọ́n ti sọ di ti Fúlàní. Ọmọ Yorùbá mélòó ló ń dé síbẹ̀ lásìkò yìí? Mo fi Elédùmarè tó ní ẹ̀mí mi búra pé gbogbo rẹ̀ pátápátá ni Yorùbá yóò gbà padà. Iṣẹ́ wa ẹ̀wà orílẹ̀-èdè wa kàgbéga. Mo kí gbogbo wa nínú ilé o. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá. Gbogbo wa pátápátá ni mo kí. Gbogbo ẹ̀tọ́ wa pátápátá ni ọmọ Yorùbá máa gbà padà. Ó ti di dandan kí ọmọ Yorùbá kó gba gbogbo ẹ̀tọ́ wa padà. Gbogbo pátápátá la máa gbà padà. Mo kí wa o. Mo fẹ́ jẹ́ ká wo fídíò kan ká tó lè máa sọ̀rọ̀ rẹ̀ lórí. Ẹ máa bá mi ká lọ ná. In African culture, is a place where producers of diverse kinds of products comes to sell and exchange goods. A market in African culture is never a place where people get goods from foreign land and comes to sell to frustrate all the local producers and make everyone money dependent. If you look into the pictorial view of your ancestral market system, you will discover that in a market day, every man begins to come to the market with the product he produced in his own indigenous home. Maybe his plantain, maybe his yam, maybe his palm wine, maybe his abo, maybe his fan, anything, maybe his blacksmith something, maybe his ogene, anything at all that was locally produced by the people. And therefore the people comes to sell, and on account of that, the people are dependent upon themselves to reproduce the things they need, the things they use, and the things that are sold in the market system. Immediately the white men came and introduced a marketplace system where people goes to foreign land, bring foreign products, and come down to the market center to frustrate the indigenous producers. Automatically, Africans has been made to shift their gaze from productivity to money. And therefore, money now makes us money dependent. And the problem is that money don't solve problem. Money encourages trading and establish poverty in a nation. Because money has begun to do for us things that we are supposed to do for ourselves. And that's why high level of inflation is ravaging Africa today, because we have been pushed or changed from the age of productivity to sell. And a man today beats his chest and tell you, I'm a businessman. Then you tell the man, what business are you into? He says, I'm into generator. He says, wow. So where are you producing generator? The man says, the 20,000 feet container generator is on the sea. It's coming down. Sir, where are you producing it? He says, no, I'm just going out to bring it into my nation. It's an embarrassment to our current intelligence. If the education system that was brought was actually meant to be productive, it was supposed to be in a way that if they are building that place, you will be building generator here.
If they are producing car, we will be producing car here. If the engineers are building bridge, we will be building bridges and constructing road. When they want to construct road, they go and bring an Arab and bring the white people. It's because the education system they give you have no functional knowledge. It have no application. It's just making you to read and not to reason and not to solve any human problem, because anytime education is not solving problem, it makes you totally dependent. So the education was actually a way of trapping the productivity lifespan of the youth, so that the youth or the society can be dependent on money. When the society depends on money, we become useless. That's the reason why anytime dollar is rising and we are panicking. Dollar have no effect on people that are producing what they are using. In the days of your ancestors, when they produce their food, when they produce everything they need in their home, if dollar is rising, it's none of their business, because they are not dependent. But when dollar is rising, you remember your foreign rice is going to come down from there. Your heart skip. When dollar is rising, you remember your phone is going to come down from dollar. Your heart skip. When dollar is rising and you remember everything you need in your room, in your facility, is going to be coming down from that place. Automatically, you will lose the peace of life. That's why we all are products of mediocrity under the white man dollar today. They have no business on people that can produce. Our market system was never built on people that know how to do Osafia. Most of 80% of Igbo businessmen today are just Osafia people. You are not a businessman. In business starts from productivity. When you don't produce what you are selling, you are just on your Osafia. It's called middleman. Middleman is just like those people in our Tanzania market that doesn't have a shop. Their assignment is to ask you what you want. They collect money from you, rush to somebody's shop and buy. The same thing that person is doing is something you that have a shop where you are selling that thing is doing. You just travel down to China, buy a generator at a cheaper rate, come down here, you add extra times 2. If you make profits much more than the person that produced the generator, you are a wicked man. And you say you are a businessman. No, you are not doing business. You are just manipulating the sites and making everybody in the system poor. It's time for us to produce that which we use in our economy. If only Africa will become strong again. It's not oratory. Our government can engineer it. When we are talking about African revolution, we are talking about African renaissance, restoration of our way system. Our marketplace is supposed to hold only our products. Òun lẹ ti gbọ́ yẹn o, ọmọ Yorùbá. Ọ̀rọ̀ gidi lẹ ti gbọ́ yẹn o. Nínú ilẹ̀ mo fẹ́ lọ sí gbogbo orí Nàìjíríà, ẹ jẹ́ n dúró lórí ilẹ̀ Yorùbá. Lórí ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, nǹkan mélòó lẹ ti produce? Nǹkan mélòó lẹ ti produce? Wọn ò produce kankan. Wọn ò produce nǹkan kan. Eléyìí ò ń ṣe pé ká máa parọ́ tanra wa. Wọn ò produce nothing, nada. Wọn ò produce. Lórí ilẹ̀ Yorùbá yìí kan náà, àfi kán máa kó ọjà wọlé láti òkè òkun. Even though gan toothpick ìlú yìí kò lè produce ẹ̀. Ìlú tá à ń sọ yẹn kò lè produce ẹ̀. Wọ́n máa kó wá láti China ni. Gbogbo kíní náà ń kó wá láti China, náà ń kó gbogbo ẹ̀ wọlé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Gbogbo kíní yìí pátápátá òun náà ń kó wá láti China. Wọ́n ń kó oríṣiríṣi wá láti England, láti gbogbo Europe pátápátá ló ń kó wọ ilẹ̀, láti ìlú àwọn Arab náà, Arab country ló ń kó wọ ìlú location 419 nílẹ̀ Yorùbá. Tó bá kó débẹ̀, ẹ rí wọn, wọ́n máa gbọ̀n lé lórí pé àwọn ti kó jáde. But ṣẹ́yìn lẹ produce ẹ̀. Ṣé ẹ̀yin fi pé gbogbo nǹkan tẹ́ lọ rà wá yẹn tẹ́ wá ń tà fáwọn èèyàn, tẹ́yìn fi owó tí ń lé lórí, olè ní ẹ̀ ń rọ̀bù àwọn èèyàn ni? Because why? Màá bèèrè lọ́wọ́ yín, màá sọ reason why fún yín. Because ẹ̀yin kọ́ ni ẹ produce ẹ̀, ẹ̀yin kọ́ lẹ lo initiative yín, ẹ lò rárá. Ẹ lo initiative yín láti fi produce ẹ̀, láti fi ṣe kíní yẹn. Tẹ́ bá lo mind yín, tẹ́ bá lo initiative yín tẹ́ fi ṣe nǹkan, ó yàtọ̀ sí pé ẹ lọ gba nǹkan tó yàn míì tó produce àbí nǹkan tó create, tẹ́ wá ń lò ó àbí tẹ́ wá ń tà á. Tẹ́yìn rí pé tẹ́yìn bá ti tà yín make owó, ó mì pé gbogbo ìwé tẹ̀ ń kà is zero. Kò sí ọpọlọ nínú gbogbo ìwé tẹ̀ ń kà. Òun lẹ fi rí gbogbo most of àwọn ọ̀dọ́ wa. Wọ́n láwọn kàwé tán. Fine, àmọ́ pé kò ṣiṣẹ́. Wọ́n láwọn kàwé tán. Èmi tiẹ̀ pé òun lọ ka science ní school. Ó lóun lọ ka science school. Tẹ́ bá gbé omi, tẹ́ bá mú omi tẹ́ bá gbé omi fún, tẹ́ bá mú kí lórúkọ ẹ̀ àwọn chemical yìí, tẹ́ bá ní kó mix ẹ̀ pẹ̀lú omi, kò lè ṣe é. Because knowledge yẹn ò sí ńbẹ̀. Kò lè ṣe é. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò lè ṣe é. Ẹ wá máa pe ilẹ̀
gbogbo ìlú yẹn ni pé giant of Africa giant of Africa bó nìyẹn ẹ jọ giant of Africa bó nìyẹn ibo ni giant Africa yẹn wà ó dàbẹ̀ ń sùn o gbogbo yín sùn gan nílé àbúyé o bọ̀ akọ̀ láti bára wa sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ aláti bára sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ ẹ̀ ń sùn ni o sáà ẹ̀ ń sùn máa ẹ̀ ń sùn gidigidi gan àwọn deceive yín gidigidi gan ni that's why iná máa ń ṣe kéde wọ́n fi kó owó wọ́n bá ti fún àwọn ọ̀dọ́ lówó tó bá ti ẹni pé ẹ tiẹ̀ wo gbọ́n ọ̀dọ́ dìdàkudà nínú kan ṣe yahoo plus àbí kan ṣe hook up kan ṣe hook up kọkùnrin máa ṣe kidnapper oríṣiríṣi àwọn iṣẹ́ ìdẹ̀tí because of kini because kò sí nǹkan tẹ́ ń produce nínú ìlú yẹn kò sí nǹkan táwọn èèyàn ń benefit out of that country nǹkan tó kàn ń benefit out of that country pé wọ́n ń kó ọrọ̀ yín because ó rí i pé ẹ ní initiative ẹ ní ọpọlọ láti fi ṣe kinní yìí káwọn bá ti fún yín ní owó kékeré káwọn bá ti kó gbogbo ẹ lọ àwọn ó máa di owó ńlá lọ́dọ̀ títí wọn àwọn máa lò fún in production wọn máa produce a lot of tó bá produce àwọn náà tún wá kó díẹ̀ wá fún ẹ̀yin á tún máa tà ẹ̀ tún máa dapá sókè pé ẹ̀yin ni giant of Africa how are you be a giant of Africa ṣé ẹ̀ ń produce ni ẹ wo ní jẹ́ kékeré wọ́n ti ń produce iron wọ́n ti ń produce fridge after that wọ́n máa produce motor gbogbo ẹ̀dọ́ máa produce níbẹ̀ ẹ jọ mélòó lẹ́yìn produce nínú kẹ́kọ́ tòkun bọ̀ wọlé kẹ́tù máa bá wọn jà ní port of entry ní port ẹ tún máa ní wọn lára tó bá gbé tòkun bọ̀ wọlé wọ́n lè kó tòkun bọ̀ méjì wọlé tó jẹ́ pé onítọ̀hún rà ní cheap price ní ibi tó ti ń gbé tòkun bọ̀ bọ̀ ẹ̀yin á ṣe kí ni ẹ̀yin á gbé times 2 lé lórí ẹ̀yin máa gbé iṣan ọmọ ni ara nǹkan tá à ń sọ fún wa lélẹ́yìí pé kò sí production nínú ìlú yẹn ọ̀n produce kankan òun ni a fi sọ fún wa pé tí ìjọba àdèlé bá ti ń ṣiṣẹ́ báyìí sí gbogbo kí ni ẹ̀ máa fọ́ọ̀lì ni àwọn tó máa kó iṣẹ́ wọlé kò ń ṣe irú iṣẹ́ pé kinní kan àwọn tó máa fẹ́ wá darapọ̀ mọ́ wa iṣẹ́ dẹ̀ máa wà nínú àwọn náà máa produce àwọn nǹkan kan mọ̀ ní láti máa sọ gbogbo nǹkan tẹ́fẹ́ produce a máa produce nǹkan lórí ilẹ̀ wa màmá náà ti sọ ọ́n náà máa produce nǹkan a ní sáré mọ́ a máa fò ní sáré mọ́ a máa ṣe kí ni a máa fò kí bàbá Alex tó sọ̀rọ̀ fẹ́ pass message kan sí gbogbo àwa ọ̀dọ́ ẹ jẹ́ kí message dọ́dọ̀ wọn gbogbo àwa ọ̀dọ́ ṣe ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Adélé sọ pé kẹ́ jáde síta kẹ́ ṣe kíní kan síta ẹ jẹ́ sọ fún yín àwọn oníbẹ̀ yín o ẹ̀yin ni àwọn ìjọba Nàìjíríà ń fún ní ọrùn wọn fún àwọn lọ́rùn ẹ̀yin náà fẹ́ squeeze ọrùn yín wọ́n fẹ́ gé ọrùn yín já kọ́ tó wá gé yín lọ́rùn já ẹ̀yin ni kẹ́ wá sún ṣòkòtò yín kẹ́ ṣe àtúnṣe ibẹ̀ ẹ̀ ń pariwo pé àwọn èèyàn wálé màmá wálé o àwọn èèyàn kọ̀ọ̀kan náà wálé o wọ́n wá sílé o ẹ̀yin yìí kan náà lẹ́ ń pariwo nísìnyí àwọn èèyàn wálé ẹ̀yin ò jáde tẹ̀lé pé equal ẹ̀yin ò balance that equal is not balance àbí kò yọ báyìí mathematics yẹn ò balance kò correct ibùdó kan ẹ̀ súnmọ́ sàkání ibì kankan rárá ẹ wá ń sọ fún wa pé ìyà ń jẹ yín ìyà ò jẹ yín o èmi máa ń sọ fún àwọn èèyàn pé ìyà ò tí ì jẹ àwọn ará ilẹ̀ Yorùbá ìyà ò tí ì jẹ yín o no tí bá ti rí pé ìyà ti ń jẹ yín tí bá ti rí àwọn èèyàn tó ti ń ṣubú sójú títì dáradára tó ń pọ̀ gẹ́gẹ́ màá ṣe mọ̀ pé ìyà ti ń jẹ yín bọ̀ lọ́wọ́lọ́wọ́ tẹ wà yìí báyìí ẹ̀sìn àwọn kan sì ń ríṣẹ́ ṣe náà wọ́n sì ń ríṣẹ́ ṣe that's why every wọn tó ń kọbi ara sí yín ìyà ò já àwọn èèyàn wà òkè àwọn èèyàn feel fine àwọn èèyàn gbádùn gan wọ́n gbádùn gan gidigidi gan ni o wọ́n gbádùn gidigidi gan bọ́ ó yé mi pẹ̀lú ọ̀rọ̀ tí mò ń sọ àní bẹ́nikẹ́ni ó máa jáde fún ara rẹ̀ voluntary ni ó máa jáde fún ara rẹ̀ ni pé àní gbogbo ìyà tí mo ti jẹ láti ọdún yìí ó ti tó òpin ti dé díẹ̀
máa jáde fúnra rẹ̀ ni bẹ́ẹ̀ ni mo sọ fún yín ó máa jáde fúnra rẹ̀ ni àbí kò yá báyìí ọlọ́run ọlọ́jọ́ èyí kò ní fi wálẹ̀ o kò ní fi wálẹ̀ lórí ibi tí mo padà sí lórí àwọn ìlú yìí tó produce tó ń gapá sókè ìyá máa jẹ́ bastard and stupid sí wọn ní ara bastard and stupid sí wọn ní ara ẹgbàá kan tí mo sọ fún yín lẹ́nu ìyá máa jẹ wọ́n gan gidigidi gan tí ò ń ṣe kékeré ìyà inú pálí ó máa jẹ wọ́n gan ó kàn wá kù sí wọn ní ọwọ́ láti ṣe kíni láti ṣe the right thing ọmọ Yorùbá mo sọ entire Nàìjíríà o gbogbo àwọn ọmọ Yorùbá láti ṣe the right thing àdèmọ the right thing náà ni the right thing ni pé ká jáde síta ká túyáyá that is the only thing tá a lè tí mo kàn lè sọ fún yín bọ̀ pé kí n máa bẹ̀ yín pé ẹ jáde náà ọlọ́ọ̀ni jẹ́ ìgbádùn ẹ̀sìn gbádùn ni ìwọ tí ìyá bá jẹ wàá jáde síta wọn ní kó ẹ kó tó jọ pé irọ́ o mo lá jáde síta o irọ́ tí ìyá bá jẹ tó mú ẹ lójú pálí tó rí mímú àti lọ́wájú wàhálà ni àti wá sẹ́yìn wàhálà ni àwa jáde by force ọ̀ ní kó ẹ ọ̀ tẹ̀lé sọ fún ẹ kó tó jáde gbà kọ́ tí mo sọ fún ẹ ọ̀ ní sọ fún ẹ kó tó jáde síta nobody will say it that arákùnrin yìí fẹ́ jáde síta o ẹ̀ẹ́dá fún ní chance wí kó jáde síta o kò tí a tó kò ní jọ́ àbí kò yẹ báyìí kò ní jọ́ kò tí ẹ̀ ní ṣẹlẹ̀ ní kò ní ṣẹlẹ̀ rárá òun lẹ gbọ́ lẹ́nu arákùnrin fídíò tá arákùnrin ká play bí a brọ́dà wa ni bí a bàbá wa ni ẹ ṣáà ti gbọ́ lẹ́nu ẹ̀ ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ àwọn ọ̀rọ̀ gidi ọ̀rọ̀ pàtàkì ló. àbí kò yá báyìí ọlọ́wọ́n lọ́jọ́ ẹni kò ní fi wálẹ̀ o ẹ jẹ́ fún bàbá dẹ́sí náà láàyè káwọn náà ọgbóhùn sókè nínú ilé ó yá bàbá. ṣé ń gbọ́ mi. ṣé ń gbọ́ bàbá dẹ́sí. fóònù yìí yẹn ó yẹ kó ní o. àbí kò yé wa báyìí. mo yín sọ lọ Elédùmarè ọlọ́jọ́ tòní kò ní fi wálẹ̀ o ẹ̀jẹ̀ apẹ́tò yìí ẹ̀jẹ̀ aláìkètò ẹ̀jẹ̀ ṣí ètò yìí Ọlọ́run a máa fi ààbò ẹ̀ a máa fi bò wá lórí ìrìn àjò táwa yìí a máa bò wá pátápátá ni a bò wá títí tá a máa fi ṣe kí ni a máa fi wà lórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá mo kí wa o mo kí wa gidigidi gan mo kí wa gidigidi gan ó yẹ kí n sọ̀rọ̀ púpọ̀ lẹ́nu bọ̀ orí ara díẹ̀ Abades ó yá ẹ gbóhùn sókè. ṣé ẹ gbọ́ mi sí. yes ó clear. ok ìbọn tó ṣe sẹ́fíìsì yẹn again. mo kí gbogbo ọmọ Yorùbá tó wà lórí ètò pátápátá mo kí wa ní bàbá mo kí wa ní màmá mo kí wa lẹ́gbẹ̀ẹ́ mo kí wa lábúrò mo kí gbogbo ọmọ Yorùbá tàtà pátápátá mo kí ọ̀dọ́ mo kí ọkùnrin mo kí obìnrin a kí gbogbo ọmọ Yorùbá tàtà pátápátá àkàlẹ̀ ẹ káàsán ẹ káàárọ̀ níbikíbi tí gbogbo wa bá wà gbogbo àpáta la kí ní gbogbo àgbáyé ọmọ Yorùbá tó jẹ́ ọmọ Yorùbá tàtà tó dúró sórí òótọ́ gbogbo àpáta la kí o ẹ káàbọ̀ sórí ètò tálẹ́ yìí láti wá sọ̀rọ̀ fúnra wa láti wá ṣe wa létí láti wá gbọ́ ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè Yorùbá láti wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu adarí wa President of Democratic Republic of Yorùbá Adélé ilẹ̀ Yorùbá ó ṣe kókó ó ṣe pàtàkì ìjọba wa ṣe ń lọ lọ́wọ́ àfi tó ra wa létí gbogbo ohun tójú wọn ká tójú wọn rí nípa ìgbésí ayé ọmọ Yorùbá náà fi ń tó wa létí gbogbo ìgbìmọ̀ pápátá tó ń jókòó ṣe náà fi ń tó wa létí ẹ kó mọ̀ pé lẹ́rọ̀lẹ́rọ̀ ló máa ń gbé wá fún wa ṣùgbọ́n ó yé wa lódìndí gbogbo apápátá la kí o lẹ́ẹ̀kan sí ẹ káàbọ̀ sórí ètò ẹ bá wa pín ètò tí alẹ́ yìí ẹ bá wa share ètò ẹ ṣé ká tún wá bára wa sọ̀rọ̀ tọ̀rọ̀ a kí gbogbo ọmọ Yorùbá tó wà lórílẹ̀‐èdè Yorùbá pátápátá
a kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún orílẹ̀-èdè Yorùbá láti bẹ̀rẹ̀. Gbogbo apáta la kí a kú iṣẹ́ takuntakun láì pe orúkọ ẹnì kankan. Gbogbo apáta la kí. A kí gbogbo àwọn tí wọ́n ò wò tí wọ́n ò sùn tó ń ṣiṣẹ́ takuntakun. Kò ní sú yín, kò ní rẹ̀ yín lágbára Elédùmarè. Ìgbà tí ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá bá máa sọ̀kalẹ̀, á ṣojú gbogbo apáta kò ní ṣẹ̀yìn wá. A dẹ̀ tún kí gbogbo àwọn tó ti fẹ̀mí kalẹ̀ fún ìrìnàjò yìí lágbára Elédùmarè, wọ́n á sùn re ni o. Àwọn tó ń pè fẹ́san lágbára Elédùmarè, ẹ̀san yìí á wá sí ìmúṣẹ fún àwọn tó ti ṣiṣẹ́ ibi fún wọn. A dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa tó ti bá wa gbé ìrìnàjò yìí débi tí Elédùmarè ti wá gbé ọ̀pá ìrìnàjò yìí sọ́wọ́ màmá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ Mrs. Modúpẹ́ Onítìrí Abíọ́lá, the true leader. àpò bàbá dẹ̀sùn àdúgbò ìyá báyìí ọmọ Yorùbá ẹ jẹ́ a ṣe kíni, ẹ jẹ́ a remain focus, ó ṣe kókó lórí ìrìn àjò tá a wà yìí. Mo ti sọ síwájú, mo ti máa ń sọ lórí ètò dáradára, mo lè má ti sọ lálẹ́ yìí, mo sọ pé orí ètò tá a máa ń ṣe gbogbo ẹ̀ máa ti ń sọ pé ẹ jẹ́ a remain focus. Ìlú yẹn on produce kankan o, ẹ má jẹ́ kán gbé wa mọ́ra o. Àsìkò wa kọ̀ rèé láti ṣe kíni, láti mọ nǹkan tá à ń ṣe. Láti mọ nǹkan tá à ń ṣe ó ṣe kókó. Nǹkan tá à ń ṣe gangan ló ṣe kíni, ló ṣe kókó lórí ìrìn àjò tá a wà yìí. Ó wà very very important. Ó wà very very important gidigidi gan ni, tí ò ń ṣe kékeré, tí ò tiẹ̀ ń ṣe pé kán máa fi ṣe yẹ̀yẹ́. Ó wà very very important fún gbogbo ọ̀rọ̀ ìrìn àjò yìí. Ẹ má wá jẹ́ ká ṣe kíni, ẹ má jẹ́ ká lose hope, ẹ má jẹ́ ká anybody ṣe kíni kán tàn wá, àbí ká má jẹ́ ká anybody parọ́ fún wa. Ó ṣe kókó lórí ìrìn àjò tá a wà yìí, ó ṣe kókó. Elédùmarè ọlọ́jọ́ tòní kò ní fi gbogbo wa sílẹ̀ o. Àwọn tá ti ń ṣí ètò yìí, tá ti ń like ètò yìí, ẹ jẹ́ a máa share, ẹ jẹ́ a máa like ẹ̀. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ̀ ẹ jẹ́ a máa ṣe kíni, ẹ jẹ́ a máa subscribe lé lórí tá a bá ti subscribe sórí ìkànnì yìí, orí ìkànnì aláyọ̀ yìí. Ẹ jẹ́ a máa ṣe kíni, ẹ jẹ́ a máa subscribe sí. Ọlọ́run ọlọ́jọ́ tòní kò wá ní fi wálẹ̀, á wà pẹ̀lú wa. Ṣé bàbá dẹ̀ sì ti padà wá? Bẹ́ẹ̀ni, nẹ́tíwọ̀kì ẹni ṣe òkèlè mo wà ń sọ ti bẹ̀rẹ̀. Bí ṣe máa ń fluctuate nìyẹn, ẹ má bínú. Nẹ́tíwọ̀kì ni ìdí nìyẹn tá a máa fi ń bọ́ ta. Mo kí gbogbo alẹ́ kan sí o. A kú oríire ti ìjọba àdélé wa. Tó bá aláyọ̀ àtàlàáfíà. A rí gbogbo ọwọ́ tí àwọn aṣebi, aṣetà, aṣọ̀tá tán ti tọ́ka sí ìrìn àjò yìí. Gbogbo ẹ̀ ni olórí adélé wa ti fi bá ẹnu sọ fún wa nípa àwọn ìgbésẹ̀ tó máa tẹ̀yìn àwọn ìgbésẹ̀ tí ìjọba Nàìjíríà gbé, tí wọn ò fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá láti ṣe àṣeyọrí ní àwọn ohun tán fẹ́ ṣe ní mèremère fún gbogbo ọmọ Yorùbá pátápátá, ìyẹn indigenous people of Yorùbá tá a jẹ́. Wọ́n ti jẹ́ kó yé wọn pé ọ̀rọ̀ ti di ìjọba síjọba, tó dẹ̀ yé gbogbo àwọn ọmọ Yorùbá, tó yé wa yékéyéké. A mọ̀ pé ohun tó jẹ́ fún àwọn kan láti gbọ́ wípé ìjọba méjì wà lórílẹ̀-èdè, ṣùgbọ́n wọn ò mọ̀ wípé ìyàtọ̀ wà torí orílẹ̀-èdè ti Yorùbá ti dúró. Ọ̀rọ̀ yìí ló fa ìjọba síjọba láti sọ̀rọ̀ fúnra wọn nípa ìṣẹ̀tọ́, alọ́nilọ́wọ́gbà tí wọ́n ń ṣe, tí wọ́n fi kó àwọn ọmọ ológun ọmọ ilẹ̀ Yorùbá, ìyẹn Democratic Republic of Yorùbá, tán ti tì wọ́n mọ́lé. Wọ́n dẹ̀ ṣèkìlọ̀ fún wọn pé bọ́n ṣe mú wọn gẹ́lẹ́ ni kán ṣe rí o, kára wọn yá gẹ́lẹ́ tán máa fi wọ́n lẹ̀. Àti ohun tó máa ṣe àbábọ̀ ìgbésẹ̀ tí ìjọba Nàìjíríà kọ sí
orílẹ̀-èdè ti ìjọba Yorùbá. Ilé ẹjọ́ wọ́n á ṣèdájọ́ yìí. A dẹ̀ dúpẹ́ pé ìjọba orílẹ̀-èdè ti Yorùbá Democratic Republic of Yorùbá wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ yìí. Ó jẹ́ kí ọkàn àwọn ọmọ Yorùbá balẹ̀ pé ohun tá a sọ pé a fẹ́ ṣe lórílẹ̀-èdè wa, kí justice ìdájọ́ kó wà, ìdájọ́ tó máa dájú fún ọmọ orílẹ̀-èdè Yorùbá. À á fi orílẹ̀-èdè Yorùbá àtọmọ Nàìjíríà à á fi ṣe àríkọ́gbọ́n. Láwọn tó bá fẹ́ tọ̀pá sí orílẹ̀-èdè ti Yorùbá, á fi kọ́ wọn lọ́gbọ́n. Èyí á jẹ́ ohun ìtàn gidi fún wa lọ́jọ́ iwájú. Pé gbogbo ohun tó bá máa gbà la máa fún láti gba òmìnira. Àwọn tó bá dẹ̀ lòdì sí fún wa nínú abẹ́ òfin wa, òfin máa mú wọn mọ́lẹ̀. A dúpẹ́ fáwọn tó ń bá wa ṣe gbogbo àwọn iṣẹ́ yìí tó jẹ́ kó máa dún bó ṣe ń dún. A kí wọn a kú iṣẹ́. Lẹ́ẹ̀kan sí, a tún kí àwọn tó wà lórí ètò, tó ń bá wa pín ètò, tó ń bá wa share ètò. Ẹ má
láyìn bàbá Adès láyìn yìí ẹ má bínú jà láì nìyẹn ló ń ṣe fluctuate. lè sọ̀rọ̀ bàbá Adès. Ṣé ẹ ń gbọ́ mi? Mo ti ń tọ́ láti reconnect padà. Ẹ má bínú láì nìyẹn kàn break mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Láti ló bẹ́ẹ̀ ni mi ò lè ṣe ó ti wọlé padà. mo kí gbogbo alẹ́ kan láyìn bàbá Adès ẹ má a ti sọ nípa ṣèbínú. ok ẹ má sọ̀rọ̀ lọ ẹ má gbóhùn lọ. so a ti rí wípé gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láti máa múra yára kíákíá láti máa fẹ́ máa fi ọwọ́ máa bo gbogbo àwọn ìyà tó ń jẹ àwọn èèyàn wa nílé, gbogbo àwòrán la ti ń rí pátápátá, gbogbo àwọn àfohùnsíta tí wọ́n fi síta, bó ṣe fẹ́ yá wọn lówó, bó ṣe fẹ́ fún wọn lówó, bó ṣe fẹ́ fún wọn ní laptop, bó ṣe fẹ́ gbà wọ́n kò nínú kó máa gbowó láti 35,000 sí 7,000, gbogbo ẹ̀ náà ṣe lójijì. Ìbéèrè táwọn ọmọ Yorùbá béèrè ni pé kí ló wá fà lọ́wọ́ yìí? Wọ́n á ní pé wọ́n ń ya plan bọ̀ ní plan tá a mọ̀ pé wọn ò ní. Nínú náà ń wọlé, wọ́n fẹ́ ṣe ọ̀nà, wọ́n fẹ́ ṣe gbogbo ẹ̀ pápátá náà ṣe papọ̀ láti at the same time. But ó yẹ kó yé wa pé ìlú tó bá wà tó bá ti ní functionality, èyí túmọ̀ sí pé tó bá ti ní ètò tó yẹ pé láti ṣe ìgbéraga ìlú yẹn tí wọ́n ṣe ètò ẹ̀ sílẹ̀, tó dẹ̀ ti máa fi ọwọ́ policy tó máa fi ṣe àwọn ètò yìí, àwọn ìgbìmọ̀ tó máa jókòó láti sọ pé báyìí báyìí náà ṣe máa ṣe tó dẹ̀ máa dá dúró, tó dẹ̀ máa dáyàn lójú. Ṣùgbọ́n ṣé wọ́n lè fi àwọn irú nǹkan báyìí sí ọwọ́ àwọn tó yẹ pé wọn lè bẹ̀ wọ́n lọ́wọ́ wò bó ṣe wù wọ́n náà ṣe ń ṣe. So tẹ bá máa ní ẹ̀ ń ṣe àwọn kankan fáwọn èèyàn, báwo lẹ ṣe fẹ́ implement ẹ̀ ìgbà tó yẹ pé àwọn tó wà lórí tó yẹ kán ṣe àwọn nǹkan báyìí bóyá wọn ò ní ìmọ̀ tó yẹ sórí nǹkan bẹ́ẹ̀ yẹn, àti pé wọn ò kára sí nípa ètò bí owó àbí bọ́n ṣe máa ṣe gbogbo ẹ̀ kò sí, àfi kán kówó jẹ. Èyí wá lọ sórí ebi pípa lórílẹ̀-èdè láìsí oúnjẹ. Nínú fídíò tá a wò yẹn, arákùnrin náà jẹ́ kó yé wa ní àwọn nǹkan tó kà síbẹ̀. Kéèyàn gbé ọkàn sí ìjọba orílẹ̀-èdè láti máa bọ́ orílẹ̀-èdè yẹn. A dẹ̀ mọ̀ pé ìjọba orílẹ̀-èdè yẹn kò ní oko àgbẹ̀ tó fẹ́ lọ máa bu oúnjẹ fún àwọn aráàlú. Èyí fi àyè lẹ̀ láti lọ máa bá àwọn orílẹ̀-èdè ìlú míì sọ̀rọ̀ nípa ètò oúnjẹ ìlú. Kí leléyìí túmọ̀ sí fún wa fún ọmọ Yorùbá? Àti wípé ojú wo ló kọ sí Democratic Republic of Yorùbá fún àǹfààní àwọn tó bá fẹ́ mọ bó ṣe máa lọ lórílẹ̀-èdè Yorùbá nípa oúnjẹ. Nígbà tí orílẹ̀-èdè tẹ bá wà nísìnyí, ṣé pé ìgbẹ́kẹ̀lé oúnjẹ aráàta ló ń fún lóúnjẹ jẹ? Èyí túmọ̀ sí pé ẹ lè bọ́ra yín lórílẹ̀-èdè yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ní ti dry Democratic Republic of Yorùbá, ètò máa wà, wọ́n ti sọ fún wa. Wọ́n á ṣe ohun gbogbo bọ́dà láti rí pé wọ́n gbé oúnjẹ wọlé. Oúnjẹ á lè move within country wa, ní agbègbè wa. Wọ́n á ṣí gbogbo tó jẹ́ pé Ògùn state, gbogbo èyí tó jẹ́ pé kò lè gbà, gbogbo ẹ̀ pátápátá ló máa ṣílẹ̀ fáwọn èèyàn láti lè food transportation, gbogbo ẹ̀ máa wà, lètò ẹ̀ máa ṣílẹ̀ fáwọn tó máa fẹ́ nípa oúnjẹ and distribution. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá jẹ́ pé foreign dependent ló jẹ́, ẹ lè ṣètò oúnjẹ yín even lórílẹ̀-èdè Áfríkà, ṣùgbọ́n láti lọ síta láti lọ gba oúnjẹ láti wá bọ́ orílẹ̀-èdè yẹn. Lórílẹ̀-èdè Yorùbá, gbogbo wa la mọ̀ pé a ní ètò táwọn onígẹ̀ẹ́sì ń pè ní marketplace system. Ètò bọ́n ṣe ń ṣèrò ọrọ̀ ajé wọn, bọ́n ṣe máa operate orí system yẹn, àgbékalẹ̀ àwọn àwọn tó mọ̀ ìmọ̀ tó dẹ̀ jẹ́ profession wọn. Ó ní bọ́n ṣe máa gbé kalẹ̀ tó dẹ̀ máa papọ̀ mọ́ ohun tó máa wà nínú blueprint fọ́mọ Yorùbá. Torí orílẹ̀-èdè Nàìjíríà tí arákùnrin yìí sọ̀rọ̀ nípa ẹ̀,
marketplace system tuntun tán gbà wọlé fúnra wọn ó ti yí ọkàn wọn kúrò lórí pé kán máa ṣiṣẹ́ kárakára láti lè rí pé orílẹ̀-èdè wọn dúró patriotism náà wọ́n lè ní productivity ṣùgbọ́n orílẹ̀-èdè ti Nàìjíríà láti máa mọ̀ nípa owó nìkan ni àti bọ́n ṣe ń yáwó àtàwọn tó ń yáwó yìí gbogbo ẹ̀sùn corruption ló wà lórí wọn. Nígbà tí ò bá sí àwọn nǹkan báyìí tí ìlú ò lè ṣe ohun tó lè jẹ fún ara ẹ̀ tó jẹ́ pé láti gbọ́kànlé àwọn tó wà níta aráàta ló máa ṣẹ̀ṣẹ̀ wá máa sọ bọ́n ṣe máa jẹun fún wọn àbí irú oúnjẹ tó yẹ kán jẹ àbásìkò tó yẹ kán jẹun sí táwọn gan ọmọ oúnjẹ tó ń jẹ ẹni tó bá máa ṣe oúnjẹ wàá ṣàmọ nǹkan tó fi ń gbé oúnjẹ wàá lè mọ àsìkò tó máa ká oúnjẹ àsìkò tó máa gbìn ìgbà òjò gbogbo ẹ̀ ni wàá mọ̀ nípa oúnjẹ tó fẹ́ jẹ ìyẹn túmọ̀ sí gbogbo oúnjẹ ìlú ṣùgbọ́n oúnjẹ tẹ́ pọ́n gbé àjà tó mọ bọ́n ṣe ṣètò rẹ̀ gbogbo tá bá ń lọ síta tá bá fẹ́ lọ jẹun á ní ohun tá máa wò nípa hygiene tó bá fẹ́ jẹun níbì kan bọ́n ṣe ṣe bọ́n ṣe tó torí pé kí ni à ń dáàbò bo inú ara wa fún nǹkan tá a fẹ́ jẹ ṣùgbọ́n tó bá jẹ̀lú tẹ́ pé ìtaná ti ń kó gbogbo oúnjẹ wá tó mọ bọ́n ṣe gbìn tó mọ bọ́n ṣe ṣe tá dẹ̀ mọ̀ pé láyé ìsìn tá wà yìí oríṣiríṣi ọ̀nà ló fi ń ṣe oúnjẹ nísìn ibi tí technology dé báyìí kò sí àwọn nǹkan tí wọ́n lè fi ṣe oúnjẹ mọ́ plastic gan ṣe oúnjẹ àwọn oúnjẹ míì táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń jẹ kẹ́míkà wọn pò mọ́ oúnjẹ míì tó dàbí oúnjẹ fáwọn èèyàn lẹ́nu láyé ìtàwá yìí oríṣiríṣi ọ̀nà ló ti ń ṣe ètò àgbẹ̀ nísìnyí nípa oúnjẹ àwọn tó wà ní pharmaceutical company àwọn ti wò ó sí pé oúnjẹ tún jẹ́ delivery system means láti lè máa fúnyàn lóògùn so ojú ti là làjú ti dé fún ọ̀pọ̀lọpọ̀ nípa ètò à ń ṣe oúnjẹ eléyìí dẹ̀ jẹ́ tó túmọ̀ sí nípa food security ìlú ìyẹn gbọ́n yẹ kó jẹ́ national security so tí ò bá ti sílùú tó yẹ pé wọ́n ní productive system nípa oúnjẹ wọn àti marketplace systems wọn eléyìí á jẹ́ kíyàn ní gbọ́kànlé àwọn aráàta foreign dependents wà á gbọ́kànlé àwọn aráàta láti máa fún ẹ lóúnjẹ jẹ ṣe mọ̀ pọ́tọ̀ ni pé kí o tún gbọ́kànlé wọn lórí pa owó wọn nípa dọ́là wọn tó yẹ pé owó yẹn lẹ́ ń ná jù nílùú yín tẹ́ ẹ̀ náwó tí yín ìyẹn gan máa devalue owó yín tí ò dẹ̀ back by nothing tẹ́ ẹ kó yín tẹ́ kó back by good àtọwó tẹ́ ná ẹ̀ back ẹ̀ by anything ẹ̀ kọ́ láìpẹ́ owó ẹ̀ kọ́ gbé capital fiat currency lẹ́kọ̀ọ́ ná owó gbọ́dọ̀ gbé nǹkan owó gbọ́dọ̀ gbọ́kànlé nǹkan náà fi ná is a means of exchange ni láti fi lè fi gbà nǹkan sọ́wọ́ kàkà máa gbé gold àbí silver ló máa fi ra nǹkan ìyẹn lówó jẹ́ so nígbà tó bá replace ẹ̀ pẹ̀lú market structure system ẹ̀ tẹ́ pé profit oníkálùkù á máa wá èrè ló máa wá kò ní sẹ́ni tó máa fẹ́ ṣe pé àyẹ́ kí n tètè ṣe léyìí tí máa gbélé tí máa rà ń bì èrè ló máa jẹ́ fún mi èrè ọ̀nà méjì ló máa jẹ́ fún mi. tẹ́ bá wo orílẹ̀-èdè Nàìjíríà gan sí inflation tó wà ńlẹ̀ tẹ́ pé gbogbo nǹkan ló ti owó ti gun gbogbo orí nǹkan pátápátá nítorí pé àwọn orílẹ̀-èdè yẹn ti ta ẹ̀tọ́ wọn nípa food security system wọn síta fáráàta eléyìí gbé kó jẹ́ security fún àwọn ọmọ onílùú tó jẹ́ indigenous people tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ torí tó bá jẹ́ indigenous gbogbo ohun tó jẹ́ sovereign indigenous yẹn ló jẹ́ tiẹ̀ so gbogbo ohun tó bá máa gbìn sórílẹ̀-èdè yẹn ìwọ ló ní ìyẹn tún jẹ́ property yín ohun ìní yín ara sovereignty orílẹ̀-èdè yẹn ló jẹ́ òun ló máa build marketing system ètò àti máa ṣe ọjà àti oríṣiríṣi torí pé a ní connection pẹ̀lú sovereignty wa àti orílẹ̀-èdè wa tá à ń gbé nǹkan wá sí sovereign rights wa nìyẹn nípa food security but táwọn ará ọ̀run wa tó bá wá tá a gbé nǹkan ọjà wa tá a ṣe mọ́ táwọn tó ń darí tó ń gbé àwọn tó ń fowó replace ẹ̀ ṣe mọ̀ pé èèyàn ti lose indigenous right of food security nìyẹn torí tí inflation bá wọlé
kò sí backup mọ́ láti fi lè fún àwọn èèyàn kan lè jẹun torí gbogbo dependency wọn ó wà lórí aráàta tó ń gbóúnjẹ wọlé fún wọn. Ẹni tó bá máa ṣòwò tá a mọ̀ tó yé wa ó ní láti ṣe pẹ̀lú productivity rẹ̀ láti máa ṣe ohun tó fẹ́ tà yẹn àbí ohun tó fẹ́ polówó yẹn ó láti máa ṣe product wise. Ṣùgbọ́n lórílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ń rí yẹn wọn ò ní production way o, kò sẹ́ni tó ń ṣe nǹkan kan, kò sẹ́ni tó gbé nǹkan ṣe tó ní mo produce nǹkan kan àfi kán máa mú ọmọ Ìgbò tó ṣe mọ́tò yẹn kán mú èèyàn kan nílùú tó ní 200 and something million people largest in Africa náà pé òun ló máa fà tí mínísítà wọn máa bọ́ tàǹgbà yẹn Lai Mohammed pé wọ́n fẹ́ máa ṣe ìṣáná àbí pẹ́ńsù. So kò sí versatile production system, repackage, plants, but kò sí heavy stocks investment and industrialization tó jẹ́ producing plants tó lè produce ẹ̀ níbẹ̀ yẹn ju pé kán máa gba license láti máa repackage. We can repackage, we can rebuckled. Wọ́n á kọ̀ tó wọ́n á gbé mọ́tò wá tó wá ní wọ́n ṣe mọ́tò ní Nàìjíríà. Because báwo la ṣe mọ̀ kò sí nínú educational system ní bẹ́ẹ̀ ṣe lè build on innovation láti lè wá. So irú miracle wo lẹ fẹ́ perform tó bá ṣe tán kọ́ dédé wá máa perform nìkan tí wọ́n ò ní ní production. Mechanical engineering wọn gbogbo ẹ̀ theoretical kò sí production effects láti lè ní huge number percentage of productivity nílùú yẹn kò sí. Individual build up àbáwọn tó bá lówó lọ sí school kan bó ti ṣe tán gan kò sí facility tó ń build fún láti ní pé ẹ fẹ́ máa kọ́ iṣẹ́ yẹn bí àpẹẹrẹ lókè òkun táwọn ọmọ yìí bá wà ní secondary school láti secondary school náà ti máa mú wọn wá sí àwọn warehouses àwọn industries kọ̀ọ̀kan bí àpẹẹrẹ bí àwọn tó ń ta mọ́tò tó ń package mọ́tò ẹ̀ níbẹ̀ tó ń kó parts yẹn wá àwọn ọmọ yẹn láti school náà ti máa ṣe àwọn courses nípa engineering wọn àbí IT àbóríṣiríṣi bẹ́ẹ̀ yẹn wọ́n máa ní time tó máa fún wọn níbẹ̀ tó máa lọ sí technical workshop tí wọ́n máa kọ́ wọn bọ́n ṣe ń buckle engine bí alarm system ṣe ń ṣiṣẹ́ nínú mọ́tò bọ́n ṣe ń check engines wọn latest artificial intelligence innovations lórí inú mọ́tò oríṣiríṣi bẹ́ẹ̀ náà kọ́ wọn ṣe ni pé wọ́n prepare wọn sílẹ̀ fún industry tó ti exist so why is láti tó bá ṣe tán wọ́n á recruit wọn sínú industries yẹn but first of all wọ́n gbọ́dọ̀ mú curriculum tó máa follow teaching editorials wọn kò sí ńlẹ̀ so ẹni tó bá wá ń sọ pé àrá máa sán òjò máa rọ̀ lórí pé wọ́n ń gbàdúrà wọ́n lọ sórí orí ìta lọ gbàdúrà fún Nàìjíríà ṣé ẹ mọ̀ pé lórí asán ni so òun ló fà tó pé nínú structural blueprint ọmọ Yorùbá tí gbogbo ohun tí màmá ti ń ṣàlàyé fún wa tá àgàn ti fojú wa máa rí pé ògo ọmọ Yorùbá máa yọ torí ọ̀pọ̀lọpọ̀ là ń rí wọn tó yẹ pé even with the level of knowledge tó ń ní àǹkan táwọn ọmọ yẹn ń create gan ó look futuristic ó dàbí ọjọ́ ọ̀la pé lọ́jọ́ ọ̀la o wọ́n bá múra sí o tètò bá wà fún wọn táǹfààní bá wà fún wọn wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ ìyẹn dẹ̀ jẹ́ kí gbogbo ọmọ pátápátá máa wò pé tá a bá ṣe nǹkan báyìí ẹ̀bùn wà lẹ́yìn ẹ̀. sórí Nàìjíríà tó ní basic fún business production ideas kò lè build àwọn entrepreneur tó kàn wá tán náà fẹ́ wá invest tán bá invest wọn ò wá invest lórí ìlọsíwájú ìlú yẹn àbí àwọn aráàlú yẹn indigenous people ṣùgbọ́n fún ètò ọrọ̀ ajé tiwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń wá láti invest nílùú kan torí pé kí ni tax wọn nílùú tán ti ń bọ̀ ó pọ̀ jù so cheap labour tax náà máa gbà nílùú tó wà wọ́n dẹ̀ máa tètè lé àwọn àǹfààní láti ní àwọn benefit tán bá ti bájọba wọn ṣe papọ̀ pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ ló tún máa ń fún wọn lówó láti fi run campaign wọn sí fún politics wọn wọ́n dẹ̀ mọ̀ pé ó máa ṣàǹfààní fún báǹkì wọn tó bá gbèrú ọjà bẹ́ẹ̀ wọlé bẹ́ẹ̀ làwọn kan ń lò wọ́n fún money laundry oríṣiríṣi náà fi ń ṣe gbogbo tó ń ṣe yẹn but àǹfààní wo pàtó ló ṣe fún ọmọ àwọn indigenous people ṣé ti iṣẹ́ ìlẹ̀ lépo la fẹ́ sọ ni àbáwọn tó yẹ kí wọ́n gbéṣẹ́ lè wà tán àwọn oil refinery jẹ́ wọ́n ní any refinery tó ń function àgbà tó ń bá bẹ̀rẹ̀ sí ń pariwo náà máa ní wọ́n ti ń kọ́ ní náà ti ń kọ́ ni so kò sí any production means kankan
pàtó tó yẹ kó jẹ́ main revenue income ju pé kó máa drill the resources ilẹ̀ kó máa tà kó máa jí gbogbo ẹ̀ máa tà. Títà tó ń tà gan wọ́n tún mú le fún àwọn èèyàn tó fẹ́ lò fún àwọn tó yẹ pé àwọn ọmọ onílẹ̀ ló ní o tó ń kó nǹkan wọn tán wọ́n á tún wá ní kán tún wá sanwó lé kán tún wá overtax wọn ò tẹ̀ wá rí lò pàápàá but ìta náà ń kó lọ. Ìlú tó yẹ pé tó bá jù lè po tó wá ṣe lọ refine ẹ̀ níta wọ́n ṣe wá padà wá tún tà fún wọn. Lórí tó yẹ pé nǹkan tó fi jẹ́ highest GDP lórí òfò GDP tó ń build àwọn tó bọ́ta ní Lagos State wọ́n náà ní GDP of nìkan billion 154 billion GDP àdàdàdà rédèrèdè òun làwọn kan gbábẹ́ bridge tó ń sọ 250,000 láti gbé abẹ́ bridge tí mọ́tò ń gbà lórí expressway. Ẹni GDP tó high lẹ́ ń destroy property àwọn èèyàn tí wọ́n níbi tí wọ́n fẹ́ gbé. Ẹni GDP tó high lẹ́ ní food security in place in this mass inflation ṣe impose man-made lórí àwọn èèyàn. Ẹni good GDP lẹ́ létò security fáwọn èèyàn tó ń gbé nílùú ṣe pé kidnapper trafficking ló wá dohun tó di pending nílùú. Ẹni GDP tó high làwọn pensioner rówó gbà àbáwọn kan tó ti gbowó oṣù fún almost 6 months lọ́dọ̀ Mákindé lọ́hùn. Ṣé GDP tó lè ṣàǹfààní jẹ́ pé lórí lẹ́tà lórí pépà náà kọ́ sí kí wọ́n láǹfààní tó jẹ́ fún wọn lẹ́yìn GDP lẹ̀ lọ́sítù ẹni GDP lẹ̀ láwọn school tó wà fún láti kọ́ àwọn ọmọ kéékèèké lẹ́kọ̀ọ́ ní school tí ò sí table tí ò sí desk kankan. Tàbá dẹ̀ máa sọ bá àwọn kan ní pé ṣe gbogbo ẹ̀ náà fẹ́ máa rí ni ìyàlẹ́ fi ń jẹra yẹn tẹ bá ti yọ àwọn kan kúrò nínú yín tẹjọ́ mọ ìlú indigenous people tẹ pera ní citizen tó bá ń bá àwọn kan nílùú kan tẹ́yìn bá ní pé kò kàn yín ìyà ti dé pẹ̀lú yín nìyẹn o. Bá ṣe máa fi ọwọ́ ara wa build tyranny fún wa nìyẹn òun ni wọ́n gbé kalẹ̀ yẹn ló di èmi ló kàn sí wọn lọ́rùn lẹ́nu sí. àmọ́ ńgbà yẹn pé àìmọ̀ àìfarabalẹ̀ àìgbọ́ òun náà ni ló pa àwọn èèyàn débi tó ń dé yẹn. Àwọn tó wá ń sọ pé àwọn ṣe entrepreneurship tọ́nà àwọn build class entrepreneurship táwọn lọ ń rajà níta tó wá ń tà ọ̀nà wo làwọn lè fi ní àwọn indigenous marketplace system báwo náà ṣe ń jẹ́ ìnira fún wọn láti ṣòwò tiwọn tí ìlú kan bá wà tó bá ní ohun tó ń ṣe nílùú yẹn tó fi ń sustain ìlú yẹn tó dẹ̀ jẹ́ main source of major income even gan nínú ìlú yẹn gangan fún ara ẹ̀ tó ń generate owó wá fún ìlú yẹn. Tó dé àwọn ìlú kan wà tó jẹ́ pé jẹ́sí tẹ̀ ń wọ̀ táwọn kan wọ̀ káàkiri inú ìlú kan náà ti ń ṣe bọ̀ síta tó ń ta síta wọ́n iye tó ń gain àwọn tó wà lóyún yẹn gan wọn ń wọ̀ rẹpẹtẹ lọ́bẹ̀ àfi tó ń bá ń gbá football but àwọn tó yàwé lórí ẹ̀ tẹ́ pé wọ́n bá rí football FIFA gbogbo ẹ̀ wọ́n sì àwọn ló máa ra jẹ́sí yẹn jù wà lá 1,000 ló máa ń rà. Ìyẹn income revenue wọn nínú ìlú wọn internal income revenue wọn tó tún generate ní sí external síta ṣe mi yẹ income tó máa receive níbẹ̀ yẹn lórí àwọn tó tẹ̀lé football association nìyẹn. Ṣùgbọ́n tí yàn bá wá wà nílùú tó yẹ pé o ò ní nǹkan tó ní tó yẹ kó lè ta síta ṣùgbọ́n kò máa rà ni so àwọn tó ìwọ̀n bá tẹ̀lé ṣe nílùú yín ní agricultural sector tẹ̀lé produce oúnjẹ síta tẹ̀lé produce ẹ pé ìtàlẹ̀ ti ń gbé wá gàrí tó yẹ pé ẹ̀gẹ́ níbí náà fi ń ṣe tó jẹ́ production means tó ń build ẹ̀ just bọ́n ṣe build àwọn Dunlop láyé ìgbà yẹn àbáwọn oríṣiríṣi companies tó ti wà yẹn wọ́n lè sufficiently kárí fáwọn èèyàn wọn nílùú wọn á wà constantly á máa rotate lọ ni ṣùgbọ́n ìwọ tó lọ ń gbéta tó wá ń tà ó máa easy ó pẹ̀lú ní entrepreneurship tó bá ń gbé wá tó bá ń tà ó máa inflate prices lé lórí fún ara ẹ̀ ó máa impose prices lé ó máa gbówó lórí nǹkan tó lọ tà wá nítorí pé plane àbí kíní kan tax wá gbogbo ẹ̀ the same thing tẹ́yàn tó wà nílùú yẹn ń ṣe ṣùgbọ́n torí pé ìwọ ti gbọ́ mọ́tò ṣe everything gbogbo ẹ̀ ó ti fowó sí i. Àwọn tó ń wà ń sìn wọ́n á máa rí pé international brand ló ń rà wọ́n á fẹ́ join international brand local made kò ní lè ní owó kankan tó máa fi
ìgbà tí kò sẹ́ni tó máa fẹ́ participate because á jẹ́ ìrọ̀rùn fún ẹ láti kó lọ rà á ju pé kó máa ṣe lọ. Àwọn nǹkan táwọn arákùnrin yìí sọ síta láwọn àwòrán tá a wò tán la fi ń tẹnu mọ́ pé kán lè understand pé business ideas, marketing place systems, foreign dependency, ìgbọ́kànlé àwọn ìlú kan, marketing place system tó change indigenous rights ẹ pé security rights wa lose ẹ lórí oúnjẹ wa òun ló fara pé inflation dé yìí kò sóúnjẹ àbí kò tẹ̀ sí nǹkan kan rárá àbí láti máa gbọ́kànlé pé àwọn ìlú kan region ìlú kan ló ń ṣe tomato àbí ló ń ṣe iṣu kan máa gbóúnjẹ lọ síbi kan tó yẹ kó rí bẹ́ẹ̀ tó yẹ pé a tó láti lè nítan Yorùbá oúnjẹ ò kì í ṣe ohun tó jẹ́ ohun tó kọjú ìjà kò wá rí ọ̀nà oríṣiríṣi ló wà tó dojú ìjà kò wá kò dàbí tó ń jẹ ó ṣe wá jẹ́ pé lọ́wọ́ yìí ni food system ló wá jẹ́ problem torí irú nǹkan báyìí ló máa ń fa palliative distributing system commerce system palliative commerce system pé kí ìjọba wa máa fún àwọn aráàlú lóúnjẹ ẹ wá gba rice níbí wọ́n á kó oúnjẹ sórí feed wọ́n á kó síbẹ̀ wọ́n á máa pín fún aráàlú palliative system pé wọ́n ń pín oúnjẹ fún wọn so ìyẹn túmọ̀ sí pé wọ́n má ṣe nǹkan kan mọ́ ẹ ṣáà wá máa gba oúnjẹ níbí ẹni tó bẹ̀rẹ̀ lè máa gba oúnjẹ lọ́wọ́ ẹ láti wá máa fún ẹ lóúnjẹ ó ti control ìgbésí ayé ẹ bó ṣe fẹ́ gbé ìgbésí ayé ẹ nìyẹn tó bá tún lè gbowó ẹ náà the same thing ni tó bá dẹ̀ ti gba ó ti gba gbogbo ẹ nìyẹn tó bá ti gbowó gbomi gba oúnjẹ bọ́n ṣe ń kọ́ńkàlù ọ̀nà ńlá pàtàkì kan nìyẹn so ìgbà tó bá lóun máa jẹun ló máa jẹun bọ̀ èèyàn ní pé báwo ló ṣe fẹ́ happen òun ló ti happen yẹn ìgbà tó bá ní owó epo máa wá sókè ló máa wá sílẹ̀ ló máa wá sílẹ̀ tó bá ní kò wá sókè kò wá tó bá ní kò wálẹ̀ kò wálẹ̀ ìgbà tó bá ní kò bọ́ta ló máa bọ́ta yẹn lórí scientist lọ́hùn yẹn so control of everything nísìnyí wọ́n á tún control owó business tẹ̀ fi ń tajà so àwọn ló tún máa kọjá àwọn ló máa yá yín lówó yẹn lónìí so èrè tẹ́ bá ní gbogbo ẹ̀ máa kó wá fún ìjọba àwọn ló máa wá sọ iye tí wọ́n máa gbà àwọn àgbà ètò kù wọ́n ti wá sọ fún ẹ bó ṣe máa ná ètò máa ná yẹn ètò máa ná yẹn bó ṣe máa ná all the unitary control system tó dẹ̀ máa lè sí ọ̀rọ̀ tá a ti ń sọ nípa polyunit system sí multiversal system tó máa lè sí one government one control system one belt road policy ti China náà sọ gbà yẹn pé so kẹ́ bá lè máa mọ̀ bí àwọn policies kọ̀ọ̀kan wà tó yẹ pé ó lè máa integrate ideas tó tẹ̀ ṣàǹfààní fọmọ onídùúró rárá tó yẹ pé ó máa ba oríṣiríṣi nǹkan jẹ́ fáwọn èèyàn àti bó dẹ̀ ṣe máa bẹ̀rẹ̀ ní ti productivity lè lè tárakùnrin yìí mẹ́nu báyìí bó dẹ̀ ṣe lọ káàkiri nìyẹn ìwọ tó bá lè ṣètò bọ́dà ilé ẹ tó mọ bó ṣe bá gáàdì bọ́dà táwọn èèyàn ń gba ìwọlé tó wá ń ṣèjàmbá fún ẹ tó dẹ̀ train àwọn sójà dáadáa láti lè defend orílẹ̀-èdè ibi tó bá náà orílẹ̀-èdè sí ṣùgbọ́n aráàlú ló lọ pè wá irú BlackRock sínsìn àwọn Vanguard àwọn tó bá ń bẹ Wagner group tó pè wọ́n àwọn ló wá secure lu ẹ̀ so lágbára mọ́ because power ẹ̀gbọ́n tó tún fi ń ṣọ̀lógún kò sí lọ́wọ́ ẹ̀ mo ti gbé fún ìlú kan tó tún bẹ̀ secure ìlú tiẹ̀ gan o ò ní ti fi oúnjẹ o ò ní towó o ò ní ti security ìlú ẹ̀ ò ní nǹkan kan so eléyìí wá jẹ́ kó máa yé àwọn tó ní èmi ò like politics o èmi ò ń ṣe government èmi ò like gbogbo nǹkan bí ìjọba mi ò ń fi àmì problem ṣùgbọ́n òun follow economics ìlú yẹn wọ́n control ẹ̀ commerce ìlú yẹn ń control owó ẹ̀ báńkì ń control owó ẹ̀ ìlú yẹn ń control oúnjẹ tó fi ń live tó fi ń rìn káàkiri gbogbo needs wants ẹ̀ tó need ó ń control ẹ̀ but ìwọ ò like láti wo ibi tán ti ń control ẹ̀ because ìwọ kàn máa wo bank account àti pé business ẹ̀ ń wà yield o follow stakeholders láti mọ bó ṣe ń ṣètò policies tó yẹ pé ó lè ṣe jàǹbá òun ló fà á tí inflation dé bá àwọn èèyàn kan kò kàn ẹ́ torí pé kí ni like politics but at the same time under economy passport yẹn ló ń gbé káàkiri tó fi ń travel and everything kò kàn ẹ́ bí ó wà embarrassing bí ẹnìkan ṣe wọ́n ní certificate kò sí nǹkan tó kàn ẹ́ ó kàn wà ṣálá ní Nàìjíríà yẹn ni so ó ní arákùnrin mẹ́nubà torí ètò market structure for palliative òun ló máa bí Tinubu
productive system tó wà ní Nàìjíríà. Mo kí gbogbo àtà lórí ètò lẹ́ẹ̀kan sí o, kò ní sún akọ̀dé rẹ̀ wá. Ẹ kú kalẹ̀ sórí ètò, ẹ jẹ́ ká máa bẹ́tò lọ, àti lọ à ń bọ̀, ẹ ṣeun gan, ó yá bàbá. ṣé gidi gan brothers nínú ìbàdàn ọlọ́jọ́ tó ní wọ́n máa wà pẹ̀lú wa ní gbogbo iṣẹ́ tá à ń ṣe Elédùmarè náà ló máa fún wa ní èrè lórí gbogbo iṣẹ́ tó ní kálukú ń ṣe. Àwọn tá a wà lórí ètò ẹ bá wa pín ètò ìsìta ẹ bá wa ṣí ètò ẹ bá wa láìkì ètò yìí tẹ́ ẹ bá ti láìkì tẹ́ ẹ ti ṣí ẹ bá wa ṣí ẹ bá wa pín kò dáa tó tẹ́ ẹ bá wa pín kò dáa tó ẹ bá wa ṣí ẹ síta. A tún bẹ́tò yìí lọ síwájú ẹja máa bá síwájú lọ lẹ́sẹsẹ. Ó ní fídíò kan náà tá a máa tún sáré ṣòwò wa lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilé. Ṣé bàbá dẹ̀ fẹ́ jẹ́ ká ṣó fídíò yẹn sìn títí bí bíríìjì yẹn? Bẹ́ẹ̀ ni mo rò bí ó máa bá gbogbo ẹ̀ lọ ṣé ti bíríìjì yẹn ok ó kó máa follow kó àwọn tẹ̀lé tá bó ṣe wá ẹ̀ kó tẹ̀lé bó ṣe wà yẹn. ẹ̀jẹ̀ ń play ok gbogbo ọmọ Yorùbá a máa play àwọn fídíò kọ̀ọ̀kan sìn. Àwọn fídíò tá a fẹ́ play yìí mo fẹ́ jẹ́ kí gbogbo wa ká máa fi ẹ̀mí kan máa bá fídíò yìí lọ tá a bá sì ń play ẹ̀. Fẹ́ ò ṣe mo ti gbé wọlé ni ọ̀rọ̀ kan wo gbogbo ẹ̀ wò ní ná. Mo fẹ́ jẹ́ ká máa fi ẹ̀mí kan máa fi tẹ̀lé fídíò tá a máa play àbí kò yé wa báyìí. Ó ṣe kókó. Mo sọ pé àwọn tá a bá tí pín ètò yìí tá a bá tí pín síta ẹ bá wa pín síta ẹ bá wa pín gbogbo ẹ̀ síta ẹ dẹ̀ bá wa ṣe kí ni ẹ bá wa like ẹ̀ bẹ́ẹ̀ dẹ̀ kẹ̀rẹ́ ẹ bá wa subscribe lé lórí bẹ́ẹ̀ dẹ̀ kẹ̀rẹ́ tẹ́ ẹ bá tí subscribe lé lórí ẹ má gbàgbé ẹ bá ti ń wọlé ẹ má bá wa subscribe lé ní orí. Ọlọ́run ọlọ́jọ́ tòní a máa fi ìṣọ́ ẹ̀ a máa fi ṣọ́ wa a dẹ̀ máa fi ààbò ẹ̀ a dẹ̀ máa fi bò wá a máa fi bò wá láṣẹ Elédùmarè ọba mímọ́ a máa fi bò gbogbo wa pátápátá. Kí n má gba àkókò wa jùlọ títí táyé sọ pé àní pẹ́ ní tìtàlẹ́ òní mo fẹ́ jẹ́ ká gbọ́ nǹkan kan lẹ́nu arábìnrin wa kan àti lórí mídíà kan ọ̀pẹ̀rẹ̀ wọn ní blame social media for insecurity in mo fẹ́ máa dárúkọ ìlú yẹn ẹ ti yẹ kó ti yé yín mo fẹ́ dárúkọ ẹ̀ ní nínú ìlú Èrè ni mo máa pè é insecurity tó ṣàwà nínú ìlú yẹn. Mo fẹ́ jẹ́ ká gbọ́ ọ́díò kan fẹ́ jẹ́ ká gbọ́ fẹ́ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ fẹ́ jẹ́ ká farabalẹ̀ gbọ́ ó ṣe kókó a máa ṣó ẹ̀ mo bá sọ pé mo fẹ́ jẹ́ ká farabalẹ̀ gbọ́ bọ́ a máa ṣó ẹ̀ náà bọ́ ká tó ṣó ẹ̀ náà ká tó wá gbé síta láti ṣe kí ni láti ṣe tàṣí máa ń ṣe láti fún wọn ní credit lé lórí a fún channel yẹn náà ní credit wọn kó lè má tí ì jáde síta ó lè má tí ì ṣó ní ìta bẹ́ẹ̀ bọ́ a fún channel yẹn náà ní credit a máa gbé jáde síta sí máa rí bọ́ mo fẹ́ jẹ́ ká fi ẹ̀mí kan ká fi tẹ̀lé fídíò yìí àbí ká máa fi tẹ̀lé ọ̀rọ̀ tán sọ nínú fídíò yìí ká fi ẹ̀mí kan ká máa fi tẹ̀lé nínú fídíò yìí ká máa fi tẹ̀lé lọ ó ṣe kókó. Mo sọ pé Ọlọ́run ọlọ́jọ́ tòní kò ní fi wálẹ̀ orúkọ channel yẹn náà nìyẹn blame social media insecurity in Nigeria. Fẹ́ jẹ́ ká fi ẹ̀mí kan ká máa fi tẹ̀lé fídíò yìí ó ṣe kókó. But I fún wọn ní credit tí mo yẹ sọ credit from this video we give them credit from this video. Mo fẹ́ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ nǹkan tó ń sọ nǹkan tó ń sọ mẹ́rin fẹ́ jẹ́ ká gbọ́ ká farabalẹ̀ ká gbọ́ mo fẹ́ initiate ẹ̀ lọ sí mo fẹ́ tú ọ̀rọ̀ ẹ̀ lọ sí ẹ jẹ́ àfarabalẹ̀ káwa náà gbọ́ fúnra wa ká kọ́kọ́ gbọ́ káwa tó sọ̀rọ̀ lé lórí ó ṣe kókó. Ọlọ́run Elédùmarè lọ́jọ́ tòní kò ní fi wálẹ̀ ẹ máa bá mi ká lọ lórí ẹ̀. Thank you for joining me on the Jessica Brahma channel. Thank you so much. Please, where are all my friends? Where are all my friends who have been telling me, Jessica, say something positive about Nigeria, stop saying negative things? Please, my friends, gather here and tell me what I can say
about Nuhu Ribadu. I mean, the national security advisor of this government that everybody is saying, God help us. Everybody is praying, God help us. Don't let this government destroy us all. And then Nuhu Ribadu, the man we all respected, the former chairman, one-time chairman of EFCC, Mr. Integrity, that everyone had something good to say about, suddenly has become the chief propagandist of this government. This government that is just witnessing the destruction of lives and properties, mass destruction of lives and properties on a daily basis by armed Fulani terrorists. The government has refused to do something meaningful about it. So now Nuhu Ribadu, who should be advising the government on how to confront and bring these terrorists to book, these Fulani herdsmen to book, is busy pontificating about how there are so many levels of the insecurity, and he's just going here and there. Suddenly he has found his boldness to deal with insecurity, and he's telling us that the immediate threat we have now to Nigeria's security, the very immediate threat, is social media. He's supporting the government's decision to clamp down on people who have found their voices on social media, the voices of opposition and activism on social media. That's what Nuhu Ribadu thinks he should be doing as National Security Advisor. I'd like to talk more in detail about this, but I want to give you a background of what is really going on in Nigeria. Just within a weekend, a senior aide to the Emir of Zamfara State, Mr. Shamaki, he sent an SOS from captivity. He said, there are 600 of us here in the terrorist jungle, in the bush. They kidnap us for ransom. He's asking the Nigerian government for help, pleading with government to kindly meet the demands of these terrorists. As usual, government will want to meet their demands, and their demands is usually millions of naira worth of cash they give to these people. When the BBC did the documentary the other time, they asked them, what did you do with the 60 million government gave you for the recent kidnap of students from their school? With the Jangebe schoolgirls still in captivity, Zamfara's government was forced to negotiate. Aka biya, ko me aka yi aka ba da yara? Da mun ce za a ba mu miliyan 300. Daga baya aka haɗa mu da wasu aka yi ta maganganu, shine dai suka ba da miliyan 60 aka fike su. Aka suka bayar. Miliyan 60. He said, oh, government gave us 60 million, we use it to buy more weapons. So the government of Nigeria, with all the military, cannot crush these people just because they are Fulani herdsmen, they are Fulani terrorists. Just because they are Fulanis from outside Nigeria that they have brought in to come and slaughter their way through, destroy the indigenous population and take over the land. Nuhu Ribadu, of course, a Fulani man, is busy pontificating and telling us stories. Do you know that insecurity, everybody knows that is behind the high cost of food items? An ex-governor of Sokoto State, Atahiru Bafarawa, just came out and made a very touching pronouncement about insecurity. On April 29, 2024, a few days ago, he said that he's owned 10,000 hectares of farmland in Kaduna. He said he used to produce maize in large quantities, in very commercial quantity, and to the extent that he had a mill where he used to grind the maize. He said all that has packed up. The mill has packed up. You know, the production of the maize production from the farm is gone because he gave up his 10,000 hectares of farmland to he calls them bandits, of course, to the terrorists. He said he gave them up. He's left that the land completely for them, for his own safety. So when these people are taking over farmlands, the Atahiru Bafarawa himself was a one-time governor of Sokoto State. He's raising a voice and saying, government, all this hunger in the land, the insecurity is leading to hunger, is leading to high cost of food items.
Rather than government declare an emergency on terrorism and flush out these killers, Nuhu Ribadu is saying that the only thing that constitutes an immediate national security problem in Nigeria now is social media. I mean, how cruel can you be, Nuhu Ribadu? How cruel? Kidnappers are daily smiling to the bank. Terrorist kidnappers, they go and sack a whole community. They set everywhere ablaze. They kidnap those they can kidnap. They kill those they can kill. And what happens? Nuhu Ribadu is asking government to forget about dealing with these people and focus on social media. While you're still chewing on that, let me just give you a news item that broke yesterday. There's a man called Mr. Uchenna Mojeku. He's a civil rights activist, and he's the secretary of the Global Integrity Crusade Network. He's the name of the aide to the governor is Dr. Dennis Akura, and the governor is Governor Alia of Benue State. So rather than arrest, rather than investigate what happened or what really made him withdraw the 20 billion naira that should be for the poor people in the local government, for welfare, for roads, for just paying salaries as well. No, what the governor decided to do is to report him to the Benue Police Commissioner, Mr. Hassan, and Mr. Hassan has taken into custody Uchenna Mojeku. He's arrested Mojeku and locked him up. Lock him up for what? For blowing the whistle, for exposing the fraud. That's what is going on in Nigeria. And every day you said to me, stop talking about the bad stories. You say stop talking about the negative stories until it happens to you, until you become a victim of the wickedness going on, until you become a victim of the mass kidnap of innocent people going on. Every day they are killing people in Enugu State, southeast Nigeria. The other day, the governor visited the place. They say mourners, people who were mourning somebody that died, they were just in their village. As they were preparing for burial, they were mourning. They said the Fulani terrorist headsmen just took them unawares, started shooting sporadically. They killed 3 people on the spot. So many people were wounded, and of course, many will still die. They scattered all over the place. People are about to bury their dead. That's just that place, that area of Enugu, between Enugu State and Benue State. Every day, these terrorists who have taken over Benue State, they've succeeded in slaughtering several in Benue State. So now from there, they are encroaching into Enugu State and they're slaughtering people every day. The Enugu State governor thinks the way to appease them is by giving them some large expanse of land for them to dwell there. You give them an inch, they take a mile. They take a mile, they take the whole village. That's what you don't realize, because the governors just want to be in power and they're ready to do anything to please the northern oligarchs, to please the northern military, to please the Fulanis that have taken over the military, the security services, just for them to remain in power. So they don't care about people being killed. They don't care at all. Communities are being taken over in southern Nigeria by these killers. And the governors are not ready to do something to clamp down on these people, to stop this. All the national security advisor wants to do is to clamp down on social media. Those of us that are raising a voice against this wickedness, we are the people they want to clamp down on, just because they don't want the ordinary indigenous population to be at peace, to enjoy the land, the natural resources God has given to them. I'm able to speak because I'm not in Nigeria. If you're in Nigeria, of course, they would have probably locked me up with Mr. Mojeku. Of course, they would have done that. So when you can say, Jessica, focus on the positive, where is the positive? We can't raise our voice for the poor, for the oppressed. And suddenly the National Security Advisor is telling us that is those of us on social media, that the negative threat, and we present an immediate national security danger. I mean, can you imagine? In Abuja, gunmen are still abducting people. They killed a pastor the other day. They abducted 3 others. Everyday killings, and the government is unperturbed. And those of you criticizing me for what I'm doing are unperturbed because you've not been kidnapped yet. I pray you don't get kidnapped. I pray. But the taste of the pudding is in the eating. Thank you so much for joining me. I
appeal to you, please give this video a thumbs up so more people can read it, so that the world can really understand what is going on in Nigeria, that the government are killing their own people and silencing voices on social. Thank you. Hello bàbá. Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀? Mo ti èmi gan ti mú ìtura mi bí. Mo kí gbogbo alẹ́ kan sí lórí ètò. Ẹ káàbọ̀ ìfẹ́ ní sọ́sọ́ ní darapọ̀ mọ́ wa. Mo rò bí a ti gbọ́ audio flash picture audio yìí. Bó ṣe ń lọ, àwọn èèyàn tí ń bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ síta. Ẹ pé arábìnrin ní wọ́n ṣe máa ń wò òun tóun bá ń sọ̀rọ̀. Wọ́n náà máa ń wò mẹ́ni tó rí òun ò pé díẹ̀. Pé kò sí kó má sọ nǹkan burúkú pápápá nǹkan burúkú ló máa ń rí sọ kò ń sọ nǹkan ire. Lòun wá béèrè pé kí ni nǹkan ire tóun fẹ́ sọ nípa Nàìjíríà? Ó ní èwo la fẹ́ mú ká fẹ́ sọ nípa ẹ̀. Ó ní káyé máa tanra wa. Ó ní nǹkan ní ẹ̀ka sòótọ́ ẹ̀ka sòótọ́ sí. Ó ní kẹ́ ẹ máa wo dídì ìlú. Ṣé ẹ gbọ́ nípa gbogbo àwọn ẹ̀rí tí bàbá wa bàbá Ìjìnlẹ̀ nípa gbogbo àwọn ìpàdé tí wọ́n ṣe lẹ́yìn nípa ìrìn àjò yìí? Bọ́n ṣe ń gbìmọ̀ káàkiri. Ṣé ẹ rí pé ó ń bára wọn mu? Ló ṣẹlẹ̀ àwọn Ades láì ní ọmọ láyìn ọ̀dọ́ yìí yẹn ni. Lórí ọ́díò tí gbogbo wa gbọ́ yìí. Ibi tí bàbá Ades sọ̀rọ̀ dé pé àwọn èèyàn ti ń jí, àwọn èèyàn kan ti ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń sọ̀rọ̀. Kò ń ṣe obìnrin yìí nìkan, àwọn kan ti ń sọ̀rọ̀, wọ́n ti ń rí òtítọ́ ní pé òtítọ́ ti ń sọ̀rọ̀ ẹ̀. Ṣé mọ̀ pé a máa ń sọ lórí ètò ńgbà míì pé ṣe rí àwọn tó ń parọ́, tó máa ń parọ́, irọ́ máa kọ́kọ́ ṣe kí ni? Á kọ́kọ́ boom, gbogbo á kọ́kọ́ boom síta. Àbí kò yé wa báyìí? Ṣé rí àwọn tó wá ń sọ òtítọ́ ọ̀rọ̀ yẹn kò ní kọ́kọ́ gbéra, àwọn èèyàn ò ní kọ́kọ́ focus lé wọn lórí rárá ni á wò pé kí làwọn lè sọ. Àwọn tó ń parọ́ yẹn òun làwọn èèyàn máa ń focus lé lórí gan. Ṣé wá rí àwọn tó ń sọ òtítọ́ ọ̀rọ̀? Ìgbà tó bá máa pẹ́, tó bá máa dìde, ṣé rí àwọn tó ń sọ òtítọ́ ọ̀rọ̀ yẹn, òtítọ́ ọ̀rọ̀ yẹn máa wá lékè gbogbo àwọn onírọ́ yìí. Àwọn onírọ́ yìí kò ní sí nǹkan kan tó lè sọ mọ́. Wọn ò ní mọ bí tó yẹ kán sọ̀rọ̀ sí, wọn ò ní mọ bí tó yẹ kán sọ̀rọ̀ sí mọ́. Àbí kò yé wa báyìí? Òun ni ọ̀rọ̀ ìrìn àjò yìí. Tẹ bá wo gbogbo àwọn tó ti kọ́kọ́ gbé ìrìn àjò yìí tẹ́tẹ́lẹ̀, tẹ́ àwọn èèyàn kan rò pé òtítọ́ ló gbé dání, tá à mọ̀ pé irọ́ ló gbé dání, tá à mọ̀ pé wọ́n fẹ́ lọ tà wá fún àwọn olóṣèlú ni. Tó jẹ́ pé ó dẹ̀ wà nínú ọkàn wọn pé àwọn fẹ́ lọ ta ìran titi wọn fún olóṣèlú ni. Àbí kò yé wa báyìí? Tó dẹ̀ jẹ́ pé later la ṣẹ̀ wá ń find out pé àwọn people yìí ń ta gbogbo nǹkan tó fi ń jà fún Yorùbá nation, òun ló ń tà fún Tinubu, ló ń tà fún olóṣèlú, tó dẹ̀ ń kó gbogbo ìran ọmọ Yorùbá, wọ́n fẹ́ kó wọn sínú oko ẹrú. Àbí kò yé wa báyìí? Tí ò bá ń ṣe torí pé Ọlọ́run lo màmá wa Mrs. Modúpẹ́ Onítìrí aya Abíọ́lá, táyé pé kò ń ṣe pé Ọlọ́run lò wọ́n ni, níbo la máa fojú sí báyìí? Ọ̀nà wo la máa wá wò? Ó kàn kù pé kágbé màmá ò jáde ni. Mo máa ń sọ fáwọn èèyàn kágbé màmá ò jáde ni. Most of àwọn tó ní nǹkan ní wọ́n máa tà á dànù ni. Because kò sí tẹ́sẹ̀ lè ṣe, ẹ máa tà. Àwọn náà lè máa, àwọn wèrè tó fẹ́ gbalẹ̀ náà lè máa tà fún o. Wọ́n máa rà á lọ́wọ́ yín. Wọ́n máa rà á lówó burúkú. Owó burúkú náà máa rà. But nítorí pé ìyá yìí ṣe kí ni? Ó ṣe declaration. Ó wá ṣe nínú declaration yìí tó tún wá lọ ṣe reclaim bó ṣe gbọ́ everything tó àwọn necessary thing tó yẹ kán ṣe. Ó wá ń fi ojú aṣebi wọn. Ibẹ̀lẹ̀ tí wá rí àwọn ọ̀tá. Ibẹ̀lẹ̀ ẹ rí àwọn èèyàn lọ́tọ̀ fọ̀tá. Ẹ rí wọn tó yẹ pọ̀. Àwọn ọ̀tá yìí ti pọ̀ jù. Ọ̀tá ilẹ̀ Yorùbá ti pọ̀ jù. Olúwa o. Ó yẹ ká máa gbà ládùúrà pé gbógun ti gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá tó bá ń gbógun ti ọmọ Yorùbá, k'Ọlọ́run máa bá wa pa ogun wọn lẹ́yọ kọ̀ọ̀kan. K'Ọlọ́run máa ojú ọ̀tún wọn ni kó máa gbà. Kó fojú òsì yẹn lẹ̀ kó lè fi rí ire
tó fẹ́ wọ ilẹ̀ Yorùbá ojú ọ̀tún yẹn kọ́lọ́run bá wa gbà á bẹ́ẹ̀ ni ẹ máa gbà á ládùúrà kíkankíkan ìwọ tó wá lè ṣaralẹ̀ gbà á kó bọ́ bàtà lẹ́sẹ̀ kó gbà á kọ́lọ́run bá gbójú ọ̀tún wọn ojú ọ̀tún wọn kọ́lọ́run gbà á kọ́lọ́run gbójú ọ̀tún wọn kọ́lọ́run gba ẹsẹ̀ ọ̀tún wọn kó wá fi wọ́n lẹ̀ ní ààbò ara kó wọ́n lè máa fi ojú kan tó kù kó máa fi wo oore ilẹ̀ Yorùbá báyìí tó jẹ́ pé ilé ayé wọn ò ní lè dé díẹ̀ kó gba agbára lọ́wọ́ wọn àdúrà tó yẹ kí gbogbo àwọn máa gbà nìyẹn bàbá dẹ̀ ọ̀mùtọ̀ra yẹn máa bọ́rọ̀ lọ mo kàn tún fún yẹn kọ́rọ̀ lọ. ṣe wà mẹ́ẹ̀. ẹ fẹ́ 2 minutes mọ́ bàbá 2 minutes. àbí kò yá báyìí ó ní àdúrà tó yẹ kí gbogbo wa máa. ẹ mọ abẹ́ fún 2 minutes bàbá. mo ti gẹ́tì yín ẹ jẹ́ gbogbo wa máa gbà àdúrà yẹn ó ní agbára ẹ jẹ́ máa gbà á ní kíkan gbogbo ọ̀tá ilẹ̀ Yorùbá gbogbo àwọn ọ̀tá tó ní pé kí ilẹ̀ Yorùbá máa lọ freely ká má gba òmìnira ká má gba ìtúsílẹ̀ kọ́lọ́n bá wa gbójú ojú ọ̀tún kọ́lọ́n bá wa gba ẹsẹ̀ ọ̀tún wọn kó gbójú ojú ọ̀tún kó gba ẹsẹ̀ ọ̀tún lọ́wọ́ wọn kó sọ wọ́n di alábọ̀ ara ìgbà tí ilẹ̀ Yorùbá bá máa dúró kọ́ lè fi ojú kan kọ́ máa fi rí oore yẹn sódà tó bá ti lè fojú kan máa rí oore yẹn ẹsẹ̀ kò lè rọrùn lè fi rìn mọ́ because gbogbo èyí tó kù lára wọn ó ti di àbọ̀ ara kò sí agbára mọ́ kò sí nǹkan kan mọ́ ǹgbọ́n tó bá tún wá gbé ọwọ́ kọ́wọ́ kọ́ ní pé nítorí àwọn sì ń rí ojú kan àwọn sì lè fi máa fi pàṣẹ kọ́lọ̀ wá gba ojú yẹn ní ọwọ́ wọn kọ́lọ̀ wá gba ọwọ́ wọn àdúrà ká máa fi sí nìyẹn ẹ jẹ́ a máa gbà á láàárọ̀ ó ṣe kókó ẹ jẹ́ a máa fi sàdúrà ẹ jẹ́ a máa fi sàdúrà ìwọ tó bá jẹ́ pé babaláwo ní ẹ fi sọ̀rọ̀ babaláwo ìwọ tó bá jẹ́ pé kò sí wo jẹ́ tí wàá kọ́ yín ní nǹkan ẹ máa lọ jẹ orógbó ẹ máa fi ṣépè fún wọn orógbó ẹ máa fi ṣépè fún wọn ẹ gbàgbé òbí orógbó ẹni tí mo jẹ́ kẹ́ máa lò tẹ́ bá ti jẹ́ lẹ́nu tẹ́ bá jẹ́ kókókókókókó tó bá inú kékeré tó bá kọ́ jẹ kọ́kọ́ tó bá ti jẹ́ kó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  tó bá ti kó ní gbogbo ẹnu ẹ wàá ju èpè síta fáwọn ọ̀tá yìí ju èpè síta fáwọn ọ̀tá yìí bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ ju èpè síta o kò dídọ́ kó jẹ́ kó mọ orú èpè tó fẹ́ ṣẹ́ ju èpè síta èpè pépé yẹn máa lọ lẹ́sẹsẹ kékeré èpè yẹn máa lọ lẹ́sẹsẹ ó ṣe kókó Elédùmarè ọlọ́jọ́ tòní kò ní fi wálẹ̀ àwọn kan á máa sọ pé kí lẹ́yìn ṣe pé fún kí lẹ́yìn sọ kí ni fún ìwọ tó o tẹ̀ ní bá mi sọ náà nìyẹn ìwọ tó bá mi sọ Ọlọ́run máa kọ̀ déédé gbójú lọ́wọ́ ó máa gbójú lọ́wọ́ ẹ̀ ni àgbà ojú ẹ̀ méjì lọ́nà tí ẹ máa gbà tèmi tó bá bèèrè sọ àgbà ojú ẹ̀ méjèèjì àwa gba ẹnu ẹ̀ ò ní lè sọ̀rọ̀ síta mọ́ wàá di odi ayérayé ló máa di odi ayérayé ló máa di àbí kò yá báyìí ẹ jẹ́ a máa gbà á ní kíkan ó ṣe kókó lórí ìrìn àjò táwa yìí fún àwa táwa ń lé mo ti sọ síwájú tẹ̀tẹ̀ fún àwa táwa ń lé tó jẹ́ ẹ̀rí kan máa bẹ̀ yín pé kẹ́ jáde àwọn ò ní bẹ̀ yín o nǹkan tó máa lé yín bọ̀ tó ti ń súnmọ́ yín ṣe kó a sọ lórí ètò ní ìjẹta àbí ìjẹrin nípa epo máa wọ 1,500 epo ti wọ 1,500 ìwọ tó o bá ti confam tètè máa lọ bèrè ní petrol station ó ti wọ 1,500 ó dẹ̀ sì ń bọ̀ ní 2,000 ṣẹlẹ̀ yìí tẹ wà lẹ́kọ̀ọ́ tẹ ní pé epo yín ò tí ì wọ 1,500 tepo yín ṣe kíní kan ó ń ṣe press up lọ́wọ́ ni tepo tí yín bá máa bọ́ sí 1,500 àwọn ibi tó wà tó ti wọ 1,500 tẹ́lẹ̀ àwọ̀ 2,000 ṣẹlẹ̀ yìí tẹ wá wà 1,500 tẹ́lẹ̀ tó bá máa gbéra báyìí 2,000 ni kò sẹ́yìn kankan tó máa jáde mọ́ ọpọlọ tó ń lò fún yín nìyẹn wọ́n fẹ́ ṣe gbogbo yín mọ́lé wọ́n fẹ́ ká yín lọ́wọ́ kò wọ́n fẹ́ gbá gbogbo agbára yín lọ́wọ́ yín tọ́ nítorí pé kí ni Ọlọ́run ti ṣe ìyanu Ọlọ́run ti ṣe ìyanu nǹkan ìyanu tọ́lọ̀ wá ṣe ni pé kẹ́ ẹ jáde síta kẹ́ ẹ máa ń káṣíìfù dání tẹ́ ẹ bá máa ń káṣíìfù dání ẹ wọ aṣọ funfun kẹ́ ẹ náwó sọ pé àní àṣemọ́ Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì àṣemọ́ àṣe Nàìjíríà mọ́ ẹ káwọ́ yín sókè pé àní àṣemọ́ kẹ́ wá wo nǹkan tí ara tí Olúwa Elédùmarè ọba mímọ́ tó máa dá kẹ́ wo agbára Olúwa kẹ́ wo agbára ẹ̀ tó ṣe máa dìde tó máa ṣí fẹ̀fẹ̀ látòdì ọ̀run tó máa ṣí ẹ wo ara tọ́lọ́run fẹ́ dá nínú ayé yín ẹ gba gbogbo àwọn ẹbí ní pásítọ̀ tó bá máa di Sunday sí ẹ máa sá lọ sí ilé ìjọsìn ẹ gba gbogbo ibi tẹ́ ẹ ń lọ yẹn ẹ̀yin dì sí ìbúra yín ni o ti máa ń sọ kí ní ìfín ìgbà tí gbogbo ibi ilé ìjọsìn tẹ́ ẹ ń lọ tí pásítọ̀ yìí ò bá ti lè mọ̀ pé Jésù tó ń pariwo èèyàn dúdú ni tó ọ̀dẹ̀ sọ nínú ilé ìjọsìn irọ́ náà ń pa fún yín ẹ
ẹ máa bọ́dọ̀ yín lọ. Bóyá. ẹ ṣe gan bàbá ẹ má bínú ọ̀rọ̀ tí fídíò tá a gbọ́ tán tí arábìnrin yìí sọ̀rọ̀ tó fi ìkanra ti kanra sọ̀rọ̀ tó ní àwọn èèyàn máa ń sọ fún òun pé òun ò ń sọ̀rọ̀ tó dáa jù àfọ̀rọ̀ burúkú ṣùgbọ́n jẹ́ kó yé wa nípa gbogbo ohun tí màmá wa ti ń sọ fún wa tí gbogbo wa ti ń sọ papọ̀ nípa security nípa ajínigbé àti àwọn Boko Haram ó yé wa o àwọn tó mú wọn tó ń dáríjì wọn àwọn tó mú wọn tó ń fi wọn sínú iṣẹ́ ológun òun larákùnrin dárúkọ ń sìn over 600 SOS náà ti fi ránṣẹ́ pé kán wá gbà wọ́n lẹ̀ àwọn ọmọ ológun Nàìjíríà tí wọ́n ti kidnap wọn tó ń bẹ Nigeria government wá bá wọn negotiate láti gbà wọ́n lẹ̀ ìyẹn lọ lọ́wọ́lọ́wọ́ obìnrin ní ẹni tó bá bà ló mọ̀ ẹni tó bá kàn ló mọ̀ àwọn tó rò bí àkọ́kàn wọn kọ̀ọ̀kan wọn ó lóun fún wọn nígbà díẹ̀ ó ní á tó yé wọn nígbà tó bá gbé mọ̀lẹ́bí ẹ tó bá gbára lé ẹ ó yẹ kó kú ti mọ̀ pé kò sẹ́ni tó máa lè dáwó pé kán gbà ẹ́ lẹ̀ ó ti rí bó ṣe ń rí sí pé àwọn tó wà ń bẹ̀ ń sìn gan wọn tí gbà wọ́n lẹ̀ àǹfààní lè jẹ́ fáwọn tó yẹ pọ́n ṣiṣẹ́ tún kunkun tí wọ́n ń dúró kán wá máa bẹ̀ wọ́n kán máa fi lù wọ́n pé kán bọ́ta kán wá gbọ́ oríire wọn pé kájọ ṣàjọyọ̀ yìí papọ̀ a mọ̀ pé ìrìnàjò yìí kò ń ṣe ìrìnàjò tó yẹ pé ó ṣojú lásán ṣùgbọ́n tá a bá ní ká kọ̀ ká má ṣe é kò kàn mí á tó kan oníkálukú ní kọ̀ọ̀kan security ló ṣe ètò tó ṣe pàtàkì ààbò fún gbogbo àwọn èèyàn tí ìlú kan bá wà tí ò bá ní ètò ààbò rárá ohun aburú lá máa ṣẹlẹ̀ ní agbègbè bẹ́ẹ̀ yẹn títí á máa tàn káàkiri lọ north la gbọ́ pé wọ́n ti ń ṣe àwọn nǹkan báyìí dáadáa láyé ìgbà yẹn ṣùgbọ́n nísìnyí ó ti wá sí east àti west àti south west south east ó ti wá sí gbogbo ìsàlẹ̀ báyìí ó ti bẹ̀rẹ̀ sí mú oníkálukú lójijì kò sí ìgbésẹ̀ kankan tí àwọn ìjọba Nàìjíríà ń ṣe láti rí pé àwọn mú ọ̀rọ̀ yìí wá sí òpin fún ètò àjínigbé ṣùgbọ́n wọ́n pinnu nínú ọkàn tiwọn láti wá máa bá wọn máa ṣe negotiation sọ̀rọ̀ pẹ̀lú ara wọn láti sọ ohun tó máa gbà wọ́n jọ lọ máa jọ gbé papọ̀ irú àjọṣe wo leléyìí ta ló fọwọ́ sí ìgbéyàwó yìí ǹjẹ́ ìwọ tó jẹ́ ìran Ìgbò ǹjẹ́ o fọwọ́ sí Haúsá ǹjẹ́ o fọwọ́ sí Yorùbá ǹjẹ́ a fọwọ́ sí àwọn tó ń pariwo Muslim ticket ṣé ó ti wá ń yé wa báyìí ládùúgbò gbogbo ohun tó ń ṣẹlẹ̀ káàkiri lórílẹ̀‐èdè yẹn ẹni tó bá máa pariwo epo á pariwo epo ebi á pariwo ebi owó kò sówó kò sómi kò sí ohun kankan lórí ẹ̀ ní National Security Adviser ló rò pé bóun bá bọ́ sórí afẹ́fẹ́ láti lọ wá agbára tí Nàìjíríà ní papọ̀ torí wọ́n jọ ń fi àwọn sípò ní èyí táwọn onígẹ̀ẹ́sì ń pè ní propaganda bóyá á ta olórí wọn Tinubu á lè ta níta tó dáa fún àwọn èèyàn láti ra ọjà ẹ̀ orúkọ arákùnrin ni Ribadu gbogbo ọlá mọ̀ nígbà tó ṣe EFCC ẹ̀rọ ìbí gbogbo ipò tó ń fún ẹ̀rọ ìbí tó bá gbòtọ́ síwájú ẹ̀ eléyìí ò lè mú mi kó dákẹ́ ṣùgbọ́n bọ́ta ó sọ̀rọ̀ ó ní ohun tó fà á tí kò fi sí ààbò dáadáa nílùú ìyẹn ní location 419 nítorí àwọn tó wà lórí social media èyí tó súnmọ́ sí láwọn tá à ń lo àwọn ẹ̀rọ láti bára wa sọ̀rọ̀ lórí fóònù wa àbí laptop ó ní àwọn tó ń sọ̀rọ̀ kíkankíkan nípa àìṣedéédé orílẹ̀-èdè president wọn Nàìjíríà ó ní òun ló fà á ó ní ó tiẹ̀ ti wá le gidi gan o ó ní tán bá ní ohun tó dojú kọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń dàyà tó ń dààmú security wọn òun làwọn tó wà lórí social media yìí irú àwa bí ẹ̀yin tẹ́ ń gbọ́ wa yìí àtàwa tá à ń sọ̀rọ̀ yìí àwa là ń fa insecurity ní Nàìjíríà ẹ jọ̀ọ́ báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀ láwọn tó ń pè ní intellectual ni tá a bá kó gbogbo wọn papọ̀ àwọn kan máa bínú wọn máa kanra àti ní tá a bá ti yọ sentiment kúrò ìyókù ìrọ̀rùn ní ẹ yọ status wọn kúrò ńbẹ̀ ẹ rí wọn nakedly wọn wọṣọ ọ̀pọ̀lọpọ̀ ni kò fẹ́ ru eléyìí torí educational system náà ti brainwash náà àwọn èèyàn tí wàá ka gbogbo ìwé ṣùgbọ́n o ò lè ní ìmọ̀ àti òye láti ronú dáadáa ohun tó ń ka gan kò yé ẹ torí wọ́n ṣe program oníkálukú sí nìyẹn
kíru arákùnrin yìí bọ́ta láti ìgbà tó ti jẹ EFCC chairman gbogbo wàhálà tó ń jẹ káàkiri tí ẹ lè máa pè bí FBI àbí CIA ti Amẹ́ríkà àbí MI6 or MI5 ti UK àbí àwọn SS ti Germany lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tẹ́lẹ̀ máa kà. Òun ní EFCC náà o. Olórí wọn former chairman wọn ló bọ́ta yìí ló sọ fún wọn sí pé ohun tó lè máa fà á káàbò máa sí nílùú òun ni pé káwọn máa tọ́jọ́ lórí íńtánẹ́ẹ̀tì kó wá máa sọ àìṣedéédéé president ìlú wọn. Òun ló fà á tí Boko Haram fi wà. Òun ló fà á tí wọ́n fi ní kí àwọn herdsmen àwọn mẹ̀tí àlà kan máa gbé màálù máa jẹ oko yín. Àwọn yẹn ò fà á o. Kò fa immediate security rárá. Àwọn ajínigbé ajínipa àwọn yẹn ò tiẹ̀ fà á rárá. Oríṣiríṣi orí ibú ló pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, orí ibú burúkú ló pọ̀, oríṣiríṣi ẹ̀ ló wà, orí ibú. Àbí kò yé wa báyìí? Security agency nìyẹn. Ó dà pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jẹ́ Nàìjíríà yóò dà pé wọn ò get memo yẹn. Torí ohun tí wọ́n ń sọ fún wọn nísìnyí pé à ń ràn yín lọ́wọ́. Ìrànlọ́wọ́ tá à ń ṣe fún yín ó yẹ kẹ́ ẹ mọ̀ lóore ta fi ní kẹ́ ẹ má sọ kankan kẹ́ ẹ ti ẹnu yín papọ̀ so kẹ́ ẹ gbà lóore kẹ́ ẹ tún dúpẹ́ lọ́wọ́ wa. Ohun tí wọ́n sọ fún wọn nìyẹn. Ẹni tójú ẹ̀ bá fọ́ ó ń rí, ẹni tétí ò bá di ó ń gbọ́. Ẹ dákẹ́ ká fìyà jẹ yín dáadáa ká pa yín kẹ́ ẹ tún máa dúpẹ́ lọ́wọ́ wa pé à ń pa yín ní bá ṣe ń pa yín yẹn torí ó yẹ ká pa yín jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe túmọ̀ sí nìyẹn. Kò parọ́ nígbà tó ní pé kò sí security pé kò sí security nílùú yẹn. Torí pé kí ni lásìkò yìí kò sẹ́ni tó lè bọ́ta. Àbó nǹkan lọ jọba adélé dé tí kò sẹ́ni tó bọ́ta báyìí. But tó bá jẹ́ pé kán máa yọ àdá síra wọn ni láwọn youth tó wà ní school. Kán máa léra wọn nígbà election, kán máa jà, kán máa fọ́go káàkiri. Ìyẹn yára kíákíá. Ìlọsíwájú wọn kò ń ṣe ohun àkọ́lẹ̀ àkọ́kọ́. Kò ń ṣe priority nìyẹn. Ohun tí ò wà relevant kán máa sọ̀rọ̀ nípa ẹni tí ò lè jẹ́ kílé ayé wọn dáa. Kán máa measure iye tó wà nínú àkáùntì ẹ̀. Irú aṣọ wo ló wọ̀? Mọ́tò wo ló ń wà? Ibo ló máa wà lọ́la? List of country tó ń lọ káàkiri, ibi tó kówó sí. Ọjọ́ òbí ẹ̀, ọjọ́ òkú. Àwọn rádaràda rédèrèdé tó ń constitute nuisance. Ìyẹn náà rí. Ẹ wá jẹ́ a bira wa. Tílùú bá ní insecurity problem, ǹjẹ́ àwọn tá a dárúkọ yìí, ǹjẹ́ ó súnmọ́ nǹkan tó ń jẹ́ security? Àbí àwọn tó ń gbọ́ nǹkan tá a sọ yìí wọn ò mọ nǹkan tó ń jẹ́ security? Ṣé wọn ò mọ̀ pé ètò láti owó tó ń dá sínú báǹkì yẹn gan, ètò security wà lórí ẹ̀? Tó yẹ kó wà lórí ẹ̀, ṣùgbọ́n hacker lè hack inú àkáùntì ẹ̀ kó kówó ẹ̀ lọ. Security nìyẹn, ta ló fẹ́ lọ bá? Wàá expect pé kí báǹkì ní security fún owó ẹ̀ tó ń dá síbẹ̀ àbí? Ṣùgbọ́n láti jáde tiẹ̀ àti wọlé tiẹ̀, o ò ro security ààbò ara ẹ̀. O prefer láti secure owó ẹ̀ ju kó secure ẹ̀mí ẹ̀ lọ. Àwọn tí wọ́n fraud account wọn tó ń kówó wọn, àwọn gan ò rò ó. Àwọn náà máa ní nàláì ni. Ẹni tán fraud mọ̀ pé fraud òun. Ìwọ tó ní Boko Haram wá bẹ́ẹ̀ nàláì. Ṣó dìgbà tó bá bá ẹ débi tó bá rí? Òun lábìnrin fi ń kanra. Tóbìnrin fi ń sọ̀rọ̀ nípa security alert tó ń ṣẹlẹ̀. Ó yẹ kán declare emergency lórí gbogbo nǹkan. But irọ́, propaganda náà ń tà pé everything wà okay. À ń yá wọn loan, à ń fún wọn lówó, à ń fún wọn laptop. Ẹ lọ wo àwọn tó wà lábẹ́ bridge jáde. Abẹ́ bridge náà ti ń san 250,000 lábẹ́ bridge tí mọ́tò ń gbà kọjá. Ó mà ṣe o, sanwó ikú. Kò parọ́. Ìgbà tó ṣe tó lè protest mọ́. Àwọn tó protest lánàá, àwọn ọmọ yẹn wọ́n pa wọ́n ní toll gate. So ìyẹn ò kí ń ṣe threat. Kò sí threat tó ń lé wọn mọ́.
àwọn threat wọ́n ti ń get rid of àwọn threat bí kẹ́ protest wọ́n ti ń get rid of ẹ̀ lè protest mọ́ ẹ̀ lè fẹ́ ẹ̀ lè jà fẹ́tọ̀ yín mọ́. èyí tó bá dẹ̀ rí tán protest yóò máa jẹ́ political pack protest ni èyí túmọ̀ sí tán sanwó fún èyí tán engineer fún ara wọn láti fi máa ta ètò propaganda wọn ìyẹn misinformation. àwọn tó bá bọ́ta láti protest wọ́n máa harass wọn ni tẹ bá rí bọ́kùnrin ọlọ́pàá ṣe máa na obìnrin mi wọ́n máa fún ní ìfọ́rùn ìgbátí ni ìyẹn lóbìnrin woman rights lọ́kùnrin human rights kò sí. èyí tó tún wá jẹ́ indigenous rights àwọn ọmọ onílùú wọ́n á kó gòdògbódò kan wá láti ìlú kan wọ́n á kó wọn sórílẹ̀-èdè ibì kan wọ́n á ní kán fi báṣubàṣu fi ṣayé wọn. lọ́rọ̀ tó yẹ pé ó lọ nípa collective affairs ọ̀rọ̀ tó jọ dùn gbogbo aráàlú papọ̀ tó ń pẹ́nu papọ̀ pé a fẹ́ yọra wa a fẹ́ gbára wa a fẹ́ dá orílẹ̀-èdè wálẹ̀ a fẹ́ dá dúró a ní ẹ̀tọ́ láti ṣe bẹ́ẹ̀ torí ọmọ onílùú ni wá a mọ̀ nítorí pé kíni èdè pa wá pọ̀ a mọ̀ torí pé kíni ó wà ní ìtàn bẹ́ẹ̀ la ní àyè àwòrán sílẹ̀ ìyẹn máàpù wa tó fi hàn pé Yorùbá kingdom Yorùbá nation ó ti wà kan tó bí bàbá wọn ìyáláyàyà wọn kan tó bí wọn ti wà kò sí ẹ̀tọ́ lẹ́nu wọn láti ní pé ibi tí ọmọ Yorùbá máa gbà lélẹ̀ tí ò dẹ̀ jẹ́ ohun tó dáa fún ọmọ Yorùbá tí wọn ò fi ṣe aṣojú ọmọ Yorùbá olórí tó bá ń fi ọmọ ìlú ẹ̀ fi ń lọ́gbá níta ó ń fi wọ́n negotiate láti fi jẹ orílẹ̀-èdè betrayer náà ń pè yẹn àwọn atọ́nipa ọmọ àlè ìlú nìyẹn tí ìran ẹ tí ilé ẹ ń múná tó ń jóná lọ́wọ́ tó wá ní káwọn ará àdúgbò kọ́ máa bẹ̀rẹ̀ máa fẹ̀yìn pé ohun tó dáa ni àwọn aráàlú kan ibi tó rí wọn wá condition dé ibi tó ń fi àjẹ wọn dún àwọn náà tó ń wò bẹ́ẹ̀ pé nǹkan tó dáa ni bẹ́ẹ̀ làwọn ọ̀pọ̀lọpọ̀ ń fi ìbẹ̀rù sọ́kàn láti gba òmìnira láti dìde kò ń ṣe ohun tó ń sọ fẹ́ ni iná tó ń tàn tó ń ràn yìí ni àǹfààní ni kó máa àfikún àfihàn ni kó má já kó má tà sílé onílé kan tá jó gbogbo ilé papọ̀ ṣùgbọ́n tí gbogbo wa bá pinnu papọ̀ tá bá dìde tá bá sọ̀rọ̀ pé enough is enough ọ̀rọ̀ pà ń gba Yorùbá nation kò ń sọ̀rọ̀ protest yìí o ìyàtọ̀ eléyìí jíjáde eléyìí nìyẹn o ohun tó lè fi jẹ́ extraordinary lélẹ́yìí kò dàbí normal one tẹ́ máa ń jáde yẹn eléyìí àwọn tó ń wò wọ́n pọ̀ àwọn tó mọ̀ sí wọ́n pọ̀ àwọn tó ń dúró dè bẹ́ẹ̀ náà ni wọ́n pọ̀ torí pé kí ni wọ́n rí gbogbo ohun tó ń ṣe yẹn torí tí wọ́n bèèrè pé tí ìlú kan bá já rẹ̀ kúrò nínú colony mental state of mind àti system àwọn náà ní àǹfààní láti bọ́ra wọn kúrò ńbẹ̀ àpẹẹrẹ àti rílùú Nàìjíríà Burkina Faso àti Mali wọ́n gbára wọn ní o torí ó yẹ wọn àti wojú tí wọ́n kọ sí ọ̀rọ̀ nípa insecurity nílùú wọn ètò tán múlẹ̀ àti àwọn iṣẹ́ ogun tí wọ́n rà lówólówó rẹ̀bẹ̀tì ńláńlá láti lè rí pé àwọn ṣẹ́gun ogun terrorist tó wà nílùú wọn a rí àwọn èèyàn wọn gan tó yẹ pé wọ́n fi ẹ̀mí wọn lẹ̀ láti rí pé wọ́n ja ìjà òmìnira fún orílẹ̀-èdè wọn wọ́n dẹ̀ show wọn ní ìlú Burkina Faso ṣùgbọ́n wọ́n tún show gbogbo bí ìgbésẹ̀ tó ń gbé pápátá láti rí pé ogun Boko Haram yẹn tó wà káàkiri lọ sí Sahel pé ohun tó máa jẹ́ ohun pàtàkì ohun tó máa jẹ́ ohun ìdálọ́wọ́ tó máa dání lọ́wọ́ dúró láti sọ nípa ètò Áfíríkà láti lọ sókè tí wọ́n bá mú wá sí ìmọ̀ràn gbogbo Áfíríkà pé security threat yìí gbogbo Áfíríkà ló bà pápátá pé yẹ kán wà kán ṣe sí bẹ́ẹ̀ la ní ìlú Nàìjíríà tí wọ́n ń gbà wọn wọlé wọ́n ní kán máa bọ̀ bẹ́ẹ̀ làwọn kan ní kán máa bọ̀ nílùú wọn báwọn fẹ́ gbà wọn wọlé kẹ́ẹ̀tì mà kán wá máa roko nílùú wọn ṣé kò ṣe pé ẹni tó mọlé ló ń fi ọ̀nà han aráàta láti wá jẹ ìjà nínú òkùnkùn ọmọ Yorùbá jẹ́ ká fúnra o ẹ jẹ́ á fúnra ìwọ tó bá ń dúró pé ọ̀rọ̀ protest pé kọ́ bọ́ta lélẹ̀ irọ́ ọ̀rọ̀ pé mo fẹ́ gbára mi lẹ̀ lọ́wọ́ pé o fẹ́ wá pa mí tí mo dẹ̀ ti mọ̀ pé èmi ni tágẹ́ẹ̀tì ẹ̀ jẹ́ ká jọ fojú kojú ra wa níta gbangba ayé máa rí o tó máa bá a dá sí mo kí gbogbo alẹ́ kan sí o mo kí gbogbo Yorùbá jẹ́ ká bẹ́tò lọ àti lọ à ń bọ̀ ẹ ṣeun gan ó yá bàbá.
let's go on. Omo Yoruba. Ẹja máa bá ètò yìí lọ lẹ́sẹsẹ. Ẹja máa bá lọ lẹ́sẹsẹ. Bọ̀. Ẹ máa bá a ṣètò, ẹ máa bá a láìkì tó lọ, ẹ máa bá a bí ọwọ́ lé sórí subscribe button, ẹ máa bá wa gbé lé. Ilé ìgbìmọ̀ ayọ̀ ọjọ́ tó ní ìgbìmọ̀ ayé bí gbogbo ọ̀sẹ̀. Bọ̀. Okay, ẹ jẹ́ ká play ṣé fídíò lè lè ṣá àti tí mo yà fídíò náà. Okay, àwọn fídíò náà lè. Àgbọ̀ má bínú. Hello, viewers. Hello, ladies and gentlemen. Okay. Well, I miss you for okay. So yeah, ẹ bá wọlé. Kò má tàbí ẹ ó máa tọ́nù padà fún ara rẹ̀. Ẹ ṣáà wò ẹ wo nǹkan tó wà wájú wa yìí. Hello, viewers. Hello, ladies and gentlemen. Hello, the world at large. I am Rita Chinemerem Anyego. I am a lawyer attached in Abakaliki here. I'm practicing here in Abakaliki. Over time, I've seen things happen. Over time, I've had things happen. Over time, I've had cases about a lot of injustice. Innocent people detained for no reason. You know, the worst part of it all is that most people are detained because of campaign. Just yesterday and today, like 30 people are innocent people, not just people, but innocent people are detained for just campaigning for people they care about, campaigning for what they believe. Please release them. And I am tired of this injustice. In fact, literally, the entire judiciary is wrapped around politicians. It's wrapped around our executive, which is David Nwezomai. For some reason, he has oppressed them. He has tortured them into believing that he's a god, into believing he's a tyrant. And that is why they don't think they can do anything about it. And now most of them can do nothing but just give an unjust ruling about things and still let it go. Please, if no one else can hear me or do something about this, I am calling on the entire multiverse to help us. Ebony people are crying for help. Ebony people are dying. Ebubago torture and kill someone just for political purposes. No crime committed. Actually, as I'm speaking to you, Chief Linus is in prison now with mocked up charges. Everybody knows he's mocked up charges. But because he thinks he's a political opponent, you decided, or for some reason, you decided to arrest him and detain him for no reason. They are now using judiciary against us. We are the poor citizens. We should be the judiciary is the last hope of common man. Where else do we think we can run to if not to the judiciary? Now judiciary has been politically subjected to weird things, to weird judgments. You think you can appeal? Where else do you appeal? To God, if not Supreme Court? But Tẹ̀lé sọ̀rọ̀ bàbá. Jẹ́ kó gbọ́ tán, ìyá pẹ̀ kó gbọ́ tán, kó gbọ́ nǹkan tó ń sọ. Okay, ó tó mẹ́ẹ̀ta ni àbí? Bọ̀. Arábìnrin tó ń sọ̀rọ̀ yìí lọ́ọ̀yà ni o, ìyẹn ní Enugu Ebonyi. Mo fẹ́ ká wo similarity nípa pé ìyàtọ̀ ò sí láàrin gbogbo wọn tó ń ṣe gọ́vnà dé Mákindé dé Sanwó-Olú dé gbogbo gọ́vnà wọn.
mo fẹ́ ká wo strategically pé nǹkan tó ń ṣẹlẹ̀ níbí yìí ló ń ṣẹlẹ̀ lọ́hùn náà so fáwọn tó ṣe ní To nàláì wear judgment. You think you ẹ jẹ́ ká máa wo lọ get ready àwọn tó ní nàláì ẹ rí i pé mo ní ọwọ́ ń kan wọ́n lẹ́yìn wọ́n mọ̀ nǹkan tó ń ṣe iṣẹ́ tó ń gbé fún wọn náà ń ṣe ẹ máa rí similarity nsìn tábà bẹ̀ sí ń play wọn ẹ máa rí pé the can same thing appeal? ló ń ṣe Where else do you appeal? To God? If not Supreme Court. But still, the same Supreme Court, they have proven to us that we have lost our trust in them. These are the only places we can go and find justice. Fundamental rights. You cannot apply for fundamental rights in Ebony State and get justice. This is a living witness. I have applied for fundamental rights on children of a retired police officer who were badly battered by police command of Ebony State. And guess what I got as a judgment? Tell them not to stand up again. They might be shot to death. A judge gave me this as a ruling in a fundamental suit. Ask any lawyer from Ebony State. They will tell you they don't fight for, you cannot file fundamental suits in a high court in Ebony State now. You know how it is. If you think you can get small justice, it's only in federal high court. We are tired. We need justice back. We need people to speak up for us. They are killing us. We are remaining but few. How then do we expect to train children in this conduciveness? Because that's what they think it is. We are not. It's not conducive for anyone. Kids are coming up. They expect us to grow. We are not growing. We are dying. Please, we need help. Tell David Umahi to debunk Ebubago. There is nothing like Ebubago. They are mostly touts, which I know a lot of them, which I was able to bail from prison. They don't know the law. Why then arm them? And untrained sets of criminals, untrained sets of people, you arm them to be law enforcement agents. What law are you enforcing when you barely know the law? And now, they even went to the extent of making our former government house a tortured zone. Government house, right opposite the High Court. The other day, I saw police officers standing right opposite our High Court, searching children, telling them to bring out their phones in front of court. These are crimes that ordinarily children had in need, which happened during slavery. This The other day, I saw police officers standing right opposite our High Court, searching children, telling them to bring out their phones in front of court. These are crimes that ordinarily children had in need, which happened during slavery. These are our constant order of the day. These are things we feel. I am agitated because I'm tired. I'm a youth. I'm obedient. And I'm tired of this situation. And this is why I need change. I need change. And this change starts with the ability to choose. So please, let's choose. Let's choose. Let us choose. Then on the point of choosing, we will know which one we decided to choose for. You cannot impose APC on us. You cannot insist that Nwifuru becomes the next governor. We have people who have bought our belief, who have made us feel comfortable, who have made us feel that there is still someone out there who can help us. And we are ready. We are ready at any point in time. We are ready to do what it takes for a professor who knows our plight to become the next governor. Do what it takes. Sir David Umahi, you don't know what I go through. You seized my entitlement for law school. These are things you don't know me, but you have killed me. To a great extent, you have dealt with me. And I will go to any length for you to see what you have done to me. And this is it. I'm ready to choose now. And you can't force Nwifuru on me. Nwifuru is my junior in every way. He's my junior. And he should come with his results. I come with my result. Let's do it openly. It's a face-to-face combat. I challenge you. You think you have what it takes? Bring out your next contestant. I bring out my next contestant. You have upheld Nwifuru. At every point in time, I uphold Professor Bernard Odu because he is much more of a man than all of you put together. If you think you're a man, do it properly. Don't come oppressing us from choosing, compelling us to vote for your candidate
would not make the cut. Make changes, and we'll see you happen. Thank you very much, and God bless you. ó yá bàbá mẹ́ta nìyẹn. Hello bàbá ṣe ń gbọ́ mi. Mo gbọ́ yín sìn. Mo kí gbogbo alẹ́ kan sí, mo kí gbogbo àtàwọn lórí ètò ẹ̀ bá pẹ́ ètò ẹ̀ bá ṣẹ́ ètò yìí. A kí wa ò ẹ kúṣẹ́ ọ̀run. A kí gbogbo alẹ́ kan sí o, a kí gbogbo ọmọ Yorùbá tàtà pátápátá. Ọ̀rọ̀ ló mú wa lọ sílùú Enugu. La fi gbé fídíò arábìnrin wá. Lọ́ọ̀yà ló ń ṣe o, lọ́ọ̀ ló study ní school. Ó dùn arábìnrin yìí, ó láti bọ́ta wá sọ ẹ̀dùn ọkàn ẹ̀. Ohun tí ojú wọn rí ní agbègbè wọn, Enugu lọ́hùn. Wọ́n náà sọ fún wọn pé àwọn ọ̀dọ́ ló máa ṣe, pé lọ́nà pa fún wọn, pé wọ́n ti fẹ́ pa wọ́n tán. Wọ́n ní àwọn ń bẹ gbogbo àwọn agbègbè pátápátá lágbàáyé, kán bá wọn kóhun rẹ́ni tó bá wọn sọ sínú ọ̀rọ̀ yìí. Ó ń bẹ̀bẹ̀ ni. Ó ní kò sí ọjọ́ ọ̀la fún wọn. Wọ́n ní wọ́n ń pa àwọn ọmọ wọn. Wọ́n ń pa mọ̀lẹ́bí wọn, wọ́n ń pa ará wọn. Ọmọ tó rí ọjọ́ ọ̀la, tó rí pé táwọn ò bá bọ́ta, kò sí èyí tó máa kù nínú ìran wọn mọ́. Ó yé, ìtaratara ó yé ló fi ń sọ àwọn ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àwọn nǹkan kan tó dárúkọ nínú àwọn ọ̀rọ̀ tó sọ ni pé ta ti máa ń fi ń sọ nípa Nàìjíríà as a whole. Wọ́n ní wọn ò ní ohun tó ń jẹ́, wọn ò ní ìbẹ̀rù fún òfin fún àwọn èèyàn. Respect of human law. Ó ní kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ rárá. Wọ́n ní wọn ò ní òfin yẹn rárá ni. Wọ́n lòdì sí i. Ṣèbóun la rí tán ṣe power of shame, power of force. Bọ́n ṣe é ṣe káàkiri nìyẹn. Ọ̀rọ̀ ara wọn yéra wọn. Wọ́n ní wọn ò ní ìtọ̀nà tó lè lànà fún wọn láti rí, láti mú nínú ohun tó dáa àbí ohun tí ò dáa. Ability to choose. Eléyìí ó dáa, eléyìí kò dáa. Wọ́n ti sọ àwọn èèyàn di zombie. Òun ló lè fà á táwọn kan ní òmìnira Yorùbá ò yé wọn. Wọ́n ti gba Saturday lọ́wọ́ wọn, wọ́n ti gbé Sunday sí wọn lọ́wọ́. Òótọ́ ni. Kéèyàn má ní ability tó dá ẹ lójú pé mi ò fẹ́ ṣe ohun kan báyìí, eléyìí mo fẹ́ ṣe. Mo nífẹ̀ẹ́ eléyìí, eléyìí ni mi ò nífẹ̀ẹ́. Ẹ̀tọ́ tẹ́lẹ̀dùmarè fún gbogbo wa ni. Ṣùgbọ́n ibi tá à ń sọ nípa control, àwọn kan ò fẹ́ kó o tiẹ̀ ní choice. Ohun tán bá ti fẹ́ fún ẹ gangan ni kó o gbà. Òun ló fà á tí mo ní wọ́n á fẹ́ pa ẹ́, wọ́n á tún ní kó o máa dúpẹ́ ní pípa táwọn fẹ́ pa ẹ́. Ìgbà tí wọn ò kọ́yàn láti ilé-ìwé wá, ọ̀nà àti wo ọ̀nà kejì tọ́nà kan ò bá bọ́ sí mọ́. Obìnrin tún fẹnu síta, ó tún sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ti tì sẹ́wọ̀n lórí òótọ́. Ó ní wọ́n wà nínú ẹ̀wọ̀n ńbẹ̀. Ẹ rántí tàkọ́kọ́ play kọjá yìí náà, the same thing nínú àwọn tó wà lẹ́wọ̀n. Gbogbo the same thing ló ti ń lọ round everybody ń pick ẹ̀. La tún fi lọ sẹ́nu kẹ́ bá lè rí pé kò ń ṣe orílẹ̀-èdè Yorùbá nìkan ni wọ́n ti ń ṣe yìí. Àjọṣepapọ̀ wọn ni, ó yé wọn. Àwọn tó ń recruit, tó ń gbà síṣẹ́ ológun wọn ló ń sọ níbẹ̀, abẹ́gẹ́go àbí kíni kan ló ń pè wọ́n. Ó ti pẹ́ ta ti ń gbọ́ nípa àwọn yẹn. Pé wọ́n ń lò wọ́n fún wọn fi security uniform. Tán ti wọṣọ sí wọn lọ́rùn, tán ti establish ẹ̀. Iṣẹ́ tán lọ ń ṣe, kán lọ máa múṣẹ́, kán máa pa àwọn èèyàn ni. Òun náà là ń sọ fáwọn tó dé tán láwọn ti já iléeṣẹ́ ológun kan lẹ̀. Ẹ lọ join iléeṣẹ́ gangan. Ìyẹn àwọn wèrè kan nìyẹn o. Tán láwọn ti ní security uniforms. Ó ń sọ nísìnyí pé àwọn tán náà fẹ́ dálẹ̀, ẹ rántí ìgbà táwọn kan jáde náà tán náà tún fẹ́ dá security agency, security uniform kan náà sílẹ̀. Gbogbo wọn dá security sílẹ̀ káàkiri. Ó ní àwọn tóun mọ̀ dáadáa ni pé ó mọ̀ wọ́n, tí wọ́n gbà síṣẹ́ sísin Islam tó jẹ́ pé extremist ni wọ́n, tí wọ́n gbà ẹ̀sìn sí òdì kejì.
wọn ò kọ́ wọn níṣẹ́ ogun, untrained. Wọ́n dẹ̀ máa ń lo abuse political orientation wọn. Ọ̀gá at the top, ọ̀gá wà lókè, ọ̀gá ló ń pàṣẹ, so wọ́n á ṣe ohunkóhun tó bá wù wọ́n. Wọ́n á pa ẹni tó bá wù wọ́n tán lè pa. Tó bá ṣà ti pe ọ̀gá at the top, ó ti tán, tiẹ̀ ti dáa. Gbogbo àwọn nǹkan báyìí ló ń dun arábìnrin pé òun tóun jẹ́ lọ́ọ̀yà gan, òun sọ fáwọn tó kù pé ẹ ní justice o. Ó ní judiciary tó yẹ kó jẹ́ èyí tó yẹ kó dúró fáráàlú, tó fara mọ́ aráàlú dáadáa judiciary. Ó ní kò sí nǹkan kan àfi tó bá lọ sí Supreme. Supreme tẹ lọ, tí Supreme sọ fún òun pé kẹ́ fi ẹnìkan lẹ́nu ẹ̀wọ̀n. Tíjọba ní rọ́rọ́rọ́ àní sílẹ̀. Láàmì pé kò sẹ́ni tó tẹ̀lé òfin nìyẹn. Òfin do as you like ni. But for certain people fáwọn kan ni. Àwọn ọ̀rọ̀ tí arábìnrin yìí sọ, kẹ́ bá lè rí pé gbogbo ohun tó ń ṣe, ó ní pípa náà ń pa wọ́n o. Wọ́n náà ń pa àwọn ọ̀dọ́ wọn lọ ni. Wọ́n ní àwọn ń kú ni lójoojúmọ́. Arábìnrin tó kọ́kọ́ play, òun sọ nípa àwọn tó lọ sí patí tán fẹ́ lọ ṣòkú. Ibi tán ti ń ṣòkú náà tún wá pa wọ́n mọ́bẹ̀. Ọmọ Yorùbá ṣó ti ń yé wa? Ṣó ti ń yé wa? Òun la fà tá fi ní pé ìjọba dèdè tó wà ńlẹ̀ yìí. Tó bá ti ní ó tún yá o, ẹ tún múra sí o, ẹ jẹ́ ká bọ́ta. Àní a máa bọ́ta bá fẹ́ bí a kọ̀, torí ohun tó máa lé wa síta, ó wà lábẹ́ àdó, ó ń ṣeré lọ́wọ́. Bàbá ìyá ẹ máa bẹ́ẹ̀ tó lọ, ẹ ṣeun gan. Bàbá àgbọ̀ ẹ̀yin ò ṣe ti wá àwọn ẹ ti mute yìí. Mo ẹ̀ṣẹ̀ mo ti mute padà báyìí. Gbogbo ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu bàbá. Òun lẹ ti gbọ́ ẹ̀. Ìkan àwọn fídíò kan náà tún wà. Kí a sáré wò wọ́n, lórí mo mọ̀ pé ọjọ́ ti ń lọ. Kí a tètè wò wọ́n. Àmọ́ tó kúrò lórí ètò. Mo fẹ́ jẹ́ ká wo àwọn fídíò yìí. Mo fẹ́ jẹ́ ká wo gbogbo fídíò yìí tán. Ìyá máa wò pé bàbá dẹ̀ nìkan ló ń sọ̀rọ̀. Mo láti fún wọn láyè kan sọ̀rọ̀. Lórí fídíò tí mo fẹ́ gbé síta padà. A ti wò yẹn. Ẹ jẹ́ á wo eléyìí. Mo ń bọ̀. Ṣé fídíò náà ni ṣá? I think so. Ṣé fídíò ni ṣá? Fídíò náà. Well, all right. Okay. Àwọn fẹ́lẹ́ yìí bẹ̀rẹ̀. Mo ń bọ̀. Ẹ farabalẹ̀. No, fídíò kan. Wá sí lè wò, màá sọ̀rọ̀ síwájú. Ẹ jẹ́ ṣe lè kẹ́ fi lè rí nǹkan tí mo ń wò. Ó lè rí bákan báyẹn, ẹ lè má rí dáadáa. Ẹ lè má rí dáadáa ń bẹ̀. Mo ń bọ̀. Ó lè má clear dáadáa, bọ́. Mo ṣe fídíò wà ńbẹ̀. Okay. Ṣé ẹ rí gbogbo kíní inú ilé? Ṣé àwọn dẹ̀ sí náà rí? Ṣé àwọn èèyàn rí fídíò yìí ṣá? Àbí èmi nìkan mò ń rí nǹkan? Bàbá dẹ̀ ṣe ń gbọ́ mi. Fídíò yóò sọ̀rọ̀ ṣá anyway. Fídíò yóò sọ̀rọ̀.
bá ń gbọ́ mi nílé ẹjọ́ ẹ comment sórí ètò. Bàbá dẹ̀ ti jáde, wọ́n ti jáde lórí ètò. Ṣẹ̀rí ní fídíò tí mò ń fi wọ̀n yìí, lórí àwọn fídíò tí mo fi ń wọ̀n yìí, olórí tí bàtà fi ń ṣò wọ́n sí ìta. Tá bá ń sọ pé àwọn ìjọba Nàìjíríà olófò tó ń bó ológo jà ni wọ́n, ẹ̀yin kan máa sọ pé kí ló dé tá fi ń sọ bẹ́ẹ̀. Àwọn fídíò tí mò ń show yín yìí, gbogbo ibi tí ẹ̀ ń rí yẹn, àwọn èèyàn ń sùn bẹ̀ tí ò sílé, kò síbi táwọn èèyàn máa sùn. Ṣẹ̀rí pé the other video yẹn ò ní audio, ó ní èyí tí màá gbé jáde tó máa ní audio. Mo fẹ́ jẹ́ kẹ́ jókòó ká jọ wo fídíò yìí because ọjọ́ ti lọ, mo mọ̀ pé ọjọ́ ti lọ. A máa tó wò tán láìpẹ́ láì jìnnà, máa wo fídíò yìí tán sí. Màá ṣe pápápá káwọn náà fi lè kúrò ní ẹ̀. Màá ṣe fast nísìnyẹn ṣáà ní sọ fún mi. Is local government Edo State. As you can take a look, children are writing on the floor. You see, they use a slab to lie down. They don't have a single chair. Look at the blackboard. Look at the blackboard. See children on the floor. We are calling on the Edo State government, State Universal Education Board, SUBER, to please come to the aid of our primary school, Ewato. They need chairs, and as well, they need teachers. These children are the futures of tomorrow. So if they continue like this, I don't think we will have the next generations. Please, I'm calling on the Edo State government once again, State Universal Education Board, and all well-meaning Dolite to please come to our aid. Thank you. Ṣẹ̀rí fídíò yìí tí mo show yìí, bàbá dẹ̀ sì yẹ kán sọ̀rọ̀ lórí lọ́wọ́. Ṣẹ̀rí àwọn fídíò yìí tá à ń show, ìlú yẹn ò nídìí new generation kankan rárá. À ń sọ fún yín pé plan wà nílẹ̀ fún gbogbo yín. Wọ́n fẹ́ pa gbogbo, wọ́n fẹ́ wipe gbogbo entire ìlú yẹn tó ń pè ní Nàìjíríà. Wọ́n fẹ́ wipe wọn off. Both these children, gbogbo wọn fẹ́ gbé gbogbo wọn kúrò. Wọ́n fẹ́ wipe gbogbo àwọn èèyàn kúrò láyé. Àwọn kan rè pé bí ayẹyẹ ni plan work, gbogbo plan work tán ti ní táwọn people yìí ti ní sílẹ̀. But nítorí pé Ọlọ́run jù wọ́n lọ, màmá yìí ló block wọn ní a lot of places báyìí sí. Màmá yìí block wọn pátápátá. Òun ni ilé ayé wọn fi bàjẹ́. Wọ́n fi sọ̀sọ̀kúsọ tó sọ nígbà yẹn pé wọ́n gbé owó lé ìyáláyà bàbá wọn ní orí, pé kán máa wá ìyáláyà bàbá wọn kiri. Àbí kò yé wa báyìí? Pé èèyàn tó bá ti rí ìyáláyà bàbá wọn, pé kán bá wọn pa. Àbí kò yé yín báyìí? Òun ni gbogbo ìrìn àjò yìí. Káwọn èèyàn fi lè mọ̀ pé ìrìn àjò yìí ìrìn àjò òtítọ́ ni. Eléyìí kò sí irọ́ bẹ́ẹ̀. Ìrìn àjò tó jẹ́ òtítọ́ ni, òun ni ìrìn àjò tá à ń rìn yìí. Ó lè má yá àwọn èèyàn kan, ó dẹ̀ lè yá àwọn èèyàn kan. Ó dára pé ká gbé gbogbo àwọn fídíò tá à ń gbé síta yìí láti gbé wọn síta. Because ọjọ́ ti lọ mí báyìí. Ó kù aago 5, ó kù 5 minutes kí 2 o'clock ìlú mi àmà tó kúrò. Àmà tó kúrò máa kúrò láìpẹ́ yìí. Mo mọ̀ pé ó dà pé network bàbá Des ó ṣe díẹ̀. Ẹ̀wọ̀n bọ̀ ó ní fídíò tó fẹ́ show yìí, mo láti show fídíò yìí, mo fẹ́ show fún wa nísìnyí. Ẹ̀rí pé mo kàn mẹ́nu bà yẹn, mo kúrò díẹ̀ ni. Ó ní fídíò tó fẹ́ show wa. Mo fẹ́ jẹ́ ká wo fídíò tí mo fẹ́ show wa yìí. Wá ìtẹ́lẹ̀ tó wá sáré rẹ̀ báyìí. Bọ̀ fẹ́ show wa ní fídíò kan. Okay, mo ti show wa níyẹn. Ṣé fídíò tó fẹ́ show wa nílé? No, fídíò kan wà níbi àti ìyá kí show wa. Àbí mo ti show wa dẹ̀ bí mo ti show ẹ̀ kọjá. Má bínú o. Ẹ jẹ́ ká gbọ́ eléyìí náà. Fuel scarcity in 1994 lélẹ̀ fuel scarcity in 1994 lélẹ̀. Ìgbà tí epo wọ́n láyé ìgbà 1994 lélẹ̀.
láyé ìgbà 1994 tí gbogbo nǹkan wọ́n gbogbo ẹ̀ ṣe gbègbègbè ní Lagos gbogbo kìíní ti ṣẹlẹ̀ nígbà ẹ̀tọ́ strike tó oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ mo fẹ́ fi fídíò yìí wọ̀n wá ẹ wo ayé ìgbà yẹn kẹ wá fi wo ayé ìgbà yìí sìn bàbá dẹ̀ ti wọlé last video náà là ń play bàbá play lè kà kúrò lórí ètò mo fẹ́ jẹ́ ká wo fídíò yìí ká tó gbé wọn wọlé mò ń bọ̀ má fi ṣèbínú mò ń bọ̀ ẹ jẹ́ à play fídíò yìí máa gbé wọn wọlé bí apá ti mo rí fídíò náà wà báyìí ok mo ti rí fídíò yẹn padà báyìí ẹ jẹ́ à gbé máa gbé wọn wọlé nísìnyí. Soldiers that come, they buy petrol, they put it in jerry cans, they sell it right in front of these people. It's ridiculous. They get fuel themselves. Why do they have to come here? They don't join the queue, they just buy and they sell right in front of people. It's ridiculous. Something has to happen. wọ́n dẹ̀ tó yẹ gbóhùn sókè káwọn apẹlẹ máa lọ. mo kí ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí mo nígbàgbọ́ pé a wo fídíò alákọ̀ọ́kọ́ yẹn ká tó play lè network ló ń ṣe bákanbákan ẹ wo àwọn ọmọdé yẹn nígbà tá à ń sọ̀rọ̀ nípa productivity táwọn ìlú kan bá ń ta propaganda wọn ìhun túmọ̀ nìyẹn food security productivity security nílùú kò sí leaders of tomorrow ẹ ti mọ̀ pẹ́ tàn ni ẹ wo ibi táwọn ọmọ yẹn ti ń kàwé a kò fi orílẹ̀-èdè tí Yorùbá fi ṣàpèjúwe àwọn ìlú tó ń kọbi ara tó ń sọ̀sọ̀ kó sọ tán ní pé bí àlẹ́ tọ̀ ṣùgbọ́n àwọn ní human act tó ń ṣe yìí èyí tí ò lẹ́tọ̀ọ́ sí òfin àgbáyé nípa èèyàn láti gbé láyé ìrọ̀rùn tí àwọn ọmọ kéékèèké tó yẹ kó jẹ́ ọ̀dọ́ ọ̀la ẹ wo ibi tí wọ́n ti ń kàwé ládùúgbò gbogbo ìwé tí wọ́n kà abájọ lábájọ táwọn ọmọ yẹn bá ṣe tán tó bá ṣe tán NYSC tẹ bá bẹ wọn láwọn ìbéèrè kan tẹ lè béèrè láwọn ìlú kọ̀ọ̀kan tó yẹ pé kíákíá bàbá mo ń gbọ́ ọ̀gọ́ tẹ́ ń play lábẹ́ o. bàbá mo ń gbọ́ ọ̀gọ́ tẹ́ ń play bàbá mo ń gbọ́ ọ̀gọ́ tẹ́ ń play lábẹ́ sẹ̀ ó ń jáde. so àwọn ilé ẹ̀kọ́ tó yẹ kán ti kọ́ àwọn ọmọ yẹn láti ilẹ̀ wá kẹ́ bá lè rí bí wọ́n ṣe mú sí àkọọ́lẹ̀ ẹ̀yìn tó ṣe àkọọ́lẹ̀ iwájú àwọn nǹkan báyìí là ń sọ nípa àwọn bó ṣe ń tí Nàìjíríà ṣe ń run school system majority tí òun ṣe pé bí a fẹ́ máa kàtà àwọn private individuals èèyàn mélòó ló lówó ẹ̀ tó fẹ́ san so majority public schools bó ṣe rí nìyẹn even gan tó jẹ́ private tó bá lówó láti run ẹ̀ báwo ló ṣe fẹ́ lówó àfi tó yẹ pé government ló ń sanwó fún ẹ nìkan ni o lè rẹ́rẹ̀ kankan because àwọn tó fẹ́ ṣiṣẹ́ níbẹ̀ yẹn kò sí productivity nílẹ̀ so wọn ò ṣiṣẹ́ báwo ló ṣe fẹ́ sanwó wọ́n dẹ̀ tẹ̀ ṣiṣẹ́ gan ojú owó gan ò ká owó school fees ọmọ nígbà tí owó tí òbí bá ń gbà ní minimum wage 35,000 ó lọ sí maximum 70,000 tí owó iléèwé àwọn ọmọ gan bó ní méjì sí mẹ́ta kò ká ká tó ní kan ṣé láyé nìyẹn ẹ wá wo fídíò tàgbéwá yìí 1994 ẹ jọ àwọn tó lọ sí yunifásitì gan tó kàwé láti primary school ó ní bó ṣe kà nursery 1 nursery 2 nursery 3
primary 1 to 6 ó di 9 then tó bá máa lọ college bí ó lọ fún 3 years ó di 12 years tó bá dẹ̀ máa lẹ́ pé university ni more 4 13 bó bá ṣe máa kà á sí ni ṣùgbọ́n ẹ̀yin ọmọ tán bí láti 1980 torí àwòrán tá a wò nípa fuel scarcity táwọn kan lè ní generation tèmi subsidy làwọn rí sí 1994 rèé o obìnrin náà ló bọ́ ta báyìí tó ń sọ̀rọ̀ ìtàn lóbìnrin yẹn kọ́lẹ̀ o ṣùgbọ́n àsìkò tó ń sọ̀rọ̀ yìí àwọn kan á máa fi ṣe ẹ̀yẹ́ wọ́n ní kí ló ń sọ gan kó lọ wábi jókòó sí èyí náà tí epo tí wọ́n ni wọ́n máa tó fi epo lẹ́ẹ̀sìn wọ́n á tó release ẹ̀ ó máa tó rọrùn bẹ́ẹ̀ lára àwọn kan nínú ayé ìgbà yẹn ní 1994 yìí tó tò síbẹ̀ tó ti fún wọn ní ìkìlọ̀ tí wọn ò gbọ́ tó dẹ ohun yà sáwọn èèyàn lára àwọn kan lá máa sọ fóbìnrin pé kò ní nǹkan ṣe pé welcome to Nigeria bá a ṣe ń gbé láyé wa nìyẹn èèyàn ọmọ tí wọ́n bí ní 1990s tó bí sínú iṣẹ́ yìí náà tó bí sínú pé kò sépo yìí inheritance tẹ gbà lọ́wọ́ àwọn òbí sọ́wọ́ ìjọba àwọn darí yín ní fídíò ẹ̀rí yìí ẹ wá wo èní generation tí yín ti bẹ̀rẹ̀ sí ń pariwo kò tún sépo generation tó wà lẹ́yìn sí 20 century láti 19 wọ́n ti bẹ̀rẹ̀ sí ń pariwo pé kò sépo nísìn tẹ́ bá yẹ pé lè ronú dáadáa ni tẹ́yìn bá inherit ẹ̀ kí lẹ fẹ́ fílẹ̀ fáwọn ọmọ tí yín lọ́jọ́ ọ̀la ariwo kò sépo náà ni àìfàìmọ̀ ní kí gbogbo àgbáyé ti fi ìlú yẹn lẹ̀ wọ́n ṣe ti fi rẹ̀ wó gan kò sí nǹkan kan torí ìlú tó plan ni kò plan nǹkan kan kó ṣáà máa wá ni you no dey finish àwòrán 1994 rèé o àwọn bàbá àwọn kan àwọn ìyá kan àwọn ẹ̀gbọ́n àwọn kan àwọn àbúrò kan ló ń rìn ní ayé ìgbà yìí tó ní ilé ayé le tó níra tó ní ìgò bẹ̀tá ìjọ kí ni ìyàtọ̀ 1994 nísìn sásìkò tá a wà yìí ṣé 10 years later ni ẹni tó lọ sí secondary school tó ṣogbo ẹ̀gán ti graduate bóun máa ríṣẹ́ nílùú tá a dẹ̀ mọ̀ pé tí ò sépo tí ò sí means kò sí nǹkan kan báwo lẹni ẹ ṣe fẹ́ ronú ọjọ́ ọ̀la báwo làwọn tó ń bí sí àsìkò yìí máa ṣe mọ̀ pé ọ̀nà míì wà àbáyọ míì wà tá a ní láti wá máa tò fún epo tí wọ́n tún dè wọ́n mọ́lẹ̀ ní 1994 ni ẹ̀yin tẹ́ ń dè wọ́n ẹ kú iṣẹ́ o ẹ̀yin tún dèèyàn láyé ẹ dèèyàn láti 1994 pẹ̀lú epo ẹ tún dè wọ́n dé subsidy adúpẹ́ lọ́wọ́ Elédùmarè adúpẹ́ fún màmá wa fún ojú lílà tó ń fi là wá lójú yìí àti ìlànà tó ń gbé sílẹ̀ fún ọmọ Yorùbá adúpẹ́ lọ́wọ́ ìjọba adelé wa fún ìgboyà àti àtìlẹ́yìn láti rí pé ilẹ̀ Yorùbá dúró ó bọ́ lóko ẹrú láti gbé àwọn ìgbésẹ̀ yìí wọ́n fi mú dájúdájú fún ọmọ Yorùbá pé oko ẹrú ti tán o ilé aláyọ̀ la wọ̀ yìí o ilẹ̀ Yorùbá olómìnira lágbára Elédùmarè gbogbo ohun tó máa jẹ́ iṣẹ́ fúnlẹ̀ Yorùbá á ṣe iwájú gbogbo wa kò ní ṣẹ̀yìn wa àwọn tó ń gbìmọ̀ yìí tó ń ta ọfà tó ń ṣe ohunkóhun àfàyín lé ìdájọ́ lọ́wọ́ Elédùmarè àti ti aráyé pàápàá jùlọ tí ọmọ Yorùbá indigenous Yorùbá people ọwọ́ agbára tẹ́tí lò mọ́ wa lágbára Elédùmarè á yí sí yín padà lọ́wọ́ kò ní jẹ́ ṣe fún yín o lẹ́yìn Yorùbá ò ní parun gbogbo aláwọ̀ dúdú ọmọ Yorùbá àwọn gbogbo aláwọ̀ dúdú pátápátá kò dé kú títàn là máa tàn títí ayérayé á kí wa lẹ́ẹ̀kan sí o ẹ kú kalẹ̀ sórí ètò àní pẹ́ ṣùgbọ́n a ti pẹ́
ṣùgbọ́n nísìnyí àwa ń kí wa látọ̀dọ̀ wa ń bí o ó dàárọ̀ o, ẹ ṣeun gan. Yeah.
àwa ni ògo ìmọ́lẹ̀ àti adúláwọ̀. Àní rí ètò ìjọba ẹ̀ ọ̀kan tó máa lọ ẹ bá wa ṣí ètò yìí ẹ bá wa like ètò yìí ẹ bá wa subscribe lé lórí. Oorun ayọ̀ la máa sùn àní tójú oorun dójú kú. Share, like and subscribe. Share, like and subscribe. Ó dìgbà o. Ire o. Oorun ayọ̀ la máa sùn àní tójú oorun dójú kú. Ó dàárọ̀. Bye for now.